but ta ni àwọn alágbára tó wà lẹ́yìn ẹ̀ tó fi ń pọ̀ bọ̀ ta ló dúró síbẹ̀ tó sọ pé wọn ò ní interrogate ẹ̀ ṣebí Yomi náà sọ ó nígbà tí wọ́n lù mí tí wọ́n mú ní tọ́pù fún questioning ó náà sọ pé kó má interrogate Wunmi ta ni ẹni tó sọ pé kó má nítorí náà ọmọ 4 months lọ́wọ́ ta ni lọ tó protect ọmọ 4 months tó ní kí ọmọ 4 months má sọ̀rọ̀ tabaru lọ tabaru bọ̀ ẹ̀ rí pé àléébù àlọ́kọ̀ tó pọ̀ mọ́ ẹ̀. ọ̀rọ̀ yẹn ó yọ àwọn náà kàn jáde wá tí wọ́n wá gbé old story gbà ìgbà kan wọ́n Sam Larry ìmánà ìgbà kan Naira Marley ìmánà nígbà tí wọ́n ń bi madam ní kóòtù pé àwọn ló ń búlì ọkọ ẹ̀ ó ní Naira Marley wọ́n ní Sam Larry kan ó ní no Sam Larry ò fọwọ́ kàn wọ́n ní but evidence wà pé Naira Marley fọwọ́ kàn pé Sam Larry nù. Yes sir. Yes sir. Yes sir. láti ìgbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀ tí ẹ̀dẹ̀ ń gbọ́ tẹ̀ ń gbọ́ jù a lè sọ pé bóyá àṣì nínú ilé ẹ̀ tẹ̀ ń gbọ́ jù ṣé ìjà ló pa Mohbad ni àbí wọ́n ṣàládà níta. Èmi ṣe ti rí question yẹn thank God for that question. Èmi àti yín àjọ síbẹ̀ ká máa mọ̀ bóyá wọ́n ṣàládà àbí wọ́n ti lórí mọ́lẹ̀ tó fi kú. Bọ̀tí nígbà ká gbòò sí tí wọ́n máa sọ ọkọ fún bọ̀dá Yomi sí wọ́n ní fídíò ibi tí wọ́n ti tì í tó ti forí nọlẹ̀ tó kú. But ibo ni ẹ̀jẹ̀ ti wá. Ẹnu ẹ̀fẹ̀ jẹ́lẹ̀ that means pé ẹ̀yin náà ti gbọ́ tó dẹ̀ ti kó gbàdà tí everybody dẹ̀ mọ̀ pé ìjà ni wọ́n jà àbí ẹ̀kọ́ ni. Ṣé ẹ agree pẹ̀lú yẹn? Bẹ́ẹ̀ni. Okay now ta ni gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́ ta ni Mohbad àti ta ló ń jà. Ọ̀fọ̀ ní inú ìjà tí wọ́n sọ wọ́n ní Wunmi àti Mohbad Jape. ẹ̀tún fi question bẹ́ẹ̀ tún bí wọ́n tẹ̀lé. Wọ́n ní nínú ọ̀rọ̀ tí wọ́n sọ ẹni sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ nínú nǹkan tí wọ́n sẹ̀ǹdì sí Yomi wọ́n ní Wunmi àti Mohbad ń jà. Wọ́n ní Wunmi àti Mohbad ń jà. Ṣé agbọ́ pé Wunmi àtàlẹ́ ń jà Mohbad àtàlẹ́ ń jà. Tí mi asàtẹ̀. No èdè mi béèrè ní sẹ́ẹ̀ mo ṣe agbọ́ tí mi asàtẹ̀. ilé ògbọ́n mi tó wà lórí yẹn kí ni wọ́n ṣe nígbà tí ìjà bẹ́ẹ̀lẹ̀. Á dá fún yín. Ẹ ṣe lọ bí tèmi sọ̀rọ̀ ní lórí yẹn. Bí tèmi sọ nípa òṣàlè nìyẹn. Wunmi àti Mohbad ló ń jà. Mohbad àtàlẹ́ ò jà. That is the point tèmi fẹ́ mú jà. Tí àlè bá wà bẹ́ẹ̀ tó bá sọ́pọ̀tì ọ̀nà ẹ̀. Tí àlè bá wà ń bẹ̀ tó sọ́pọ̀tì ọ̀nà ẹ̀. Àlè á sọ́pọ̀tì ìdí tí gbogbo àwọn pípù yẹn dẹ̀ wà bẹ́ẹ̀. Àlè àdàrúṣà wà ń bẹ̀. Tí àdàrúṣà wà ń bẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ẹ̀tẹ̀ sí àdúrà wà ń bẹ̀. Dàrúṣà ò sí ní. Dàrúṣà wà kò sí ní. Gbogbo àwọn láìpẹ́ náà bá máa wo Mohbad náà kárí máa kéèyàn kan tó máa na Mohbad gbogbo ìpè àlẹ́ ó kù àlẹ́ ó kù níta ó sì wá sọ́pọ́ọ̀tì òun nínú ilé láti bá bọ̀ nínú ilé. Kò pọ́sibú àwọn méjì tí wọ́n wá sí ilé yẹn kọ kí ni iṣẹ́ tí wọ́n wá ṣe nínú. Àti ìlẹ́bídẹ́ẹ̀tì bóyá èèyàn wà bẹ́ẹ̀. Òun náà sọ pé àdúrà ìdí àfi sọ wípé Dàrúṣà wà nínú ilé yẹn nígbà tí Mohbad kú òun nìyẹn. Wọ́n ní Dàrúṣà ò sí níbẹ̀. Ẹni evidence pé nígbà tí Mohbad jà àbí kí lẹ sọ. No wọ́n ní Dàrúṣà ò sí níbẹ̀. Ó ní òun kúkú bẹ́ẹ̀ látòrò. Wọ́n ní Dàrúṣà ò sí níbẹ̀ ipò ó jí wá láàárọ̀ ọjọ́ kejì. Irọ́ ni gbogbo yẹn. Irọ́ ni
ṣẹ́rí tí wọ́n bá sọ nǹkan fún wa àbí tá a bá gbọ́ nǹkan kan òun làwọn òṣèlú bíbá ẹ̀ àwa máa gbé yẹ̀ wò. Ẹ káàárọ̀ ọ̀gá mi. Ẹ jọ mo kàn fẹ́ chíkù kankan ni. Ẹ bá rántí sometime ago they were saying that ní ìtòsí ilé yẹn mọ́tò àwọn kan wọ́n park ẹnìkan ló ṣáìtì mọ́tò tí mo sọ. Àwọn eléyìí tó wà lẹ́sẹ̀ wọ́n bí léèrè kò rí sọ̀dá. Ṣe rí klọ́ọ̀sì tó wà nínú kinní yìí ó dìbò gan because nígbà tí mo ro kinní yẹn lọ left and right àlè wà lórí yẹn take it or leave it àlè wà lórí yẹn àti ọwọ́ pé ó lè jẹ́ lára àwọn tó wà lórí wọ́n máa wá láti ìkápá wa ní ìwádìí kò bọ́ sí ìwọ́ra àwọn ọmọ tó wà nílé nínú. Àwọn tó wà nílé àǹtí bẹ́ẹ̀ kan ni ó ń do. Ọ̀nkú àtàǹtí mo fẹ́ kẹ́ gbọ́ ṣe ti rí ọ̀rọ̀ pé èèyàn kan ló sọ pé all station settled ẹni tó sọ pé all station settled. Ẹ̀yin tẹ̀ wá lórí kí wọ́n mínísì wà 4 minutes 4 hours ẹ̀yin tẹ̀ wá lórí Facebook yẹn jẹ́ ẹ̀ẹ́dì Facebook yẹn ẹ má bọ̀ wá sórí TikTok fún ìwé tìlú ẹ wá jẹ́ ọ̀rọ̀ lórí tí èèyàn tó sọ pé thank you so much all station settled bá dá fún mi ẹ̀ ní sófò ẹ̀ka rẹ̀ ó dára lọ́dọ̀ yìí bóyá mo gbọ́ yín. èèyàn tó sọ pé all station settled kò ń ṣálẹ̀ ẹjọ́ ẹ̀ ló travel. Kò dé travel before that day. Lẹ́yìn ìgbà tí kìíní yẹn ṣẹlẹ̀ ló ṣe travel. Òun náà ló tún bọ́ síta tó sọ pé ẹ̀yìn òkú náà ti ní inú kámẹ́rà lòkú ti lò sí ìlú. Níbi ń sọ̀rọ̀ ó nínú fíìmù lòkú ti máa ń sọ̀rọ̀ ó lẹ́ẹ̀dọ́ láti kò sí nǹkan kan mọ́. Ọ̀nà ti gbé sí i. Ṣé ti rí kìíní ìdí ìpè má jẹ́ ká máa Ẹlẹ́ kò sí dípẹ́ tí ọlọ́pàá bá ṣiṣẹ́ bí iṣẹ́ ní ikú Mohbad ló easy ló straight. Yes, but at the same time ikú ẹ̀ ló easy ló straight. èmi sọ mo dẹ̀ tó tó sọ for example ẹni tó sọ pé ọkọ ẹni sùn mo fẹ́ asatẹ́nì ọ̀rọ̀ yẹn ni torí pé mo mọ̀kọ́ tó mọ̀ sọ ẹni tó sọ pé all station settled kò kúrò Nàìjíríà after tọmọ yẹn kú lẹ́yìn ìgbà tọmọ yẹn kú kò ṣe wá travel. ló travel náà. ó tún wá dé wá parọ́ pé òfin 2 million naira kó wá ṣe pàtí ń bí òkú Amẹ́ríkà wá ṣètì kí ni ìtìwó ti wọ́jú the problem ta dẹ̀ ní pé ìyá ọmọ yẹn is standing against the justice. ká ní ìyá ọmọ yẹn dúró bí ìyá Timothy ni tí ìyàwó náà dúró bí ti Timothy ni àti mú mi mélòó ni òun. ìyá ọmọ fún ààrẹ màmá yẹn ní lọ́wọ́ there is something in between the lines she is not talking about tó wáyé mọ́ dream ìyá yẹn àjẹwò gbogbo tó fi ń di àdúrà mú yẹn tó ń shield àdúrà there is something very critical in between àdúrà fẹ́ sọ̀rọ̀ because ọmọdé ni kò lè gbé kíní yẹn sínú pọ̀. ní ẹ̀ ti wà láre ó fẹ́ sọ. ó fẹ́ explode bó dẹ̀ ṣe wà yẹn ijó tó bá máa explode ọ̀rọ̀ máa bọ̀ o. ó dẹ̀ ṣe yẹ gan ó máa affect yẹ níbi tí kíní yẹn dé ó lè affect yẹ. ṣé mo pé ìyá ẹ̀ sọ pé láti bí ọdún kan táwọn bá bèrè lọ́wọ́ ẹ̀ ṣe ló ń sunkún. ó máa affect yẹ náà yẹ likely to go down o bí ṣe ń wú yẹ yẹ náà lè go down o. She will because ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀ ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀. ṣẹ́rí the more tí ọtún wá rà kan tó ń gbé mọ́tò lọ fún ìyá yìí tó ń gbé lọ tó ń gbà tó ń ṣe gbogbo ẹ̀ tó tún wá di pé ó tún fẹ́ sá lọ no it's a critical ẹ ti mọ̀ pé yes this woman there is a big deal about it watching Adura well if Adura can be put to a close kìíní bọ́ ìyá sọ̀rọ̀ ó máa sọ̀rọ̀ tó gbé dé báyìí tó máa mú wọn lé wọ́n
wí kó má rí anybody ó lọ àwọn ọmọdé pé kìíní ó máa confessional statement yẹn ó máa kó lọ nǹkan. ó yẹ kí wọ́n sùn King White tó parade. Exactly. Àdúrà. Exactly. Why parading him? Why policing him everywhere? Why being his life? Oh, single in the last 2 years. First lady. Nínú àdúrà àti King White àwọn tó wà ní ẹ̀ tálẹ́ kí wọ́n sùn. Àdúrà ni. Question mo bèrè wọn yóò. Nínú àdúrà. Màá sùn King White. No, I will still sue Adua because that's the information we need. Checking White one. Do you know why? Do you know why? Kí ló ń tó ṣe dídé jẹ́ security fún Àdúrà sí? Tó fi jẹ́ security fún Àdúrà. Ṣé ìgbà tí bàbá ọmọ. Ẹjẹ́ ìṣe bàbá ọmọ ló fẹ́ gbọ́mọ ẹ. Ẹjẹ́ ìṣe gbígbó nǹkan fún yín. Ìgbà kan mi ní dárúkọ wọn tí wọ́n bá sọ̀rọ̀ yẹn. Ẹni yẹn lọ sọ́dọ̀ wọn tàjọ ṣe justice fighter yìí ní Kòròdú ńbẹ̀ náà. Ó ní kí wọ́n lọ ṣe àwọn kankan. Ipe Àdúrà bó ṣe wà yẹn ó ní wọ́n lọ sí first lady ẹjọ ẹ má jẹ́ kí n gbàgbé mo béèrè question kan sí mo nínú kí là ń wá Joseph Mohbad àdó kí ló pa Mohbad là ń wá àdó bẹ́ẹ̀ nínú ẹni ó yẹ kí wọ́n sùn King White wọ́n á bèèrè lọ́wọ́ yín pé nínú King White àtàdúrà àtàwọn tó wà nílé yẹn ta ló yẹ kí rí àwọn bàbá àti ọmọ sùn. Ṣé ti rí number one ní tèmi o èèyàn méjì ni màá sùn. Tani àti tani. Màá sùn Àdúrà and King White. Ẹ sùn Àdúrà and King White. Bẹ́ẹ̀. Kí ló dé sí Àdúrà ṣe ń lọ sí ìsọ̀rọ̀? Ẹ máa gbọ́ tí ó bá jẹ́ pé èmi ni màá sùn Àdúrà àtàwọn tó wà nílé ẹ̀. Nígbà tí èmi tó pé èmi ni o mẹ́bọ̀ even though tí alágbára kan bá wà lórí ọ̀rọ̀ wọn tó ẹgbẹ́ mi mo bí ọmọ mi tó mọ mi kú báyìí tí àbúrò ẹ̀ wà nínú ilé ìgbà tó kú tí gbogbo àwọn èèyàn wà ń bẹ̀ nígbà tó kú tí kọ́tọ̀dọ̀ ò bá ṣiṣẹ́ bóyá pé ẹ bá mi èmi àárẹ̀sì Àdúrà tó jọmọ mi láti lè jẹ́ kí n mọ kó tó pẹ̀ gbọ́n. Tí àwọn tí wọ́n bá rí pé mo wà àwọn àárẹ̀sì Àdúrà àwọn tó wà ní ilé yẹn náà ìwà máa bà pé tó fi lè àárẹ̀sì ọmọ ẹ̀. Ṣé ẹgbẹ́ ti kọ́kọ́ ni? Because kí ni ò bá arrest Àdúrà? Because mo ti fún wọn ní time tó láti sọ̀rọ̀. Wọn ò dẹ̀ sọ̀rọ̀. Wọn ò dẹ̀ sọ̀rọ̀ nítorí pé kí ni ó dẹ̀ láwọn nǹkan tèmi kan ti gbọ́ tí mo jẹ́ tèmi tí mo jẹ́ bàbá ọmọ. Kí ni ò bá arrest Àdúrà? Kí ló báwo mo ṣe fẹ́ ní gọ́ọ̀s láti arrest àwọn tó kù sí? Ẹ má jẹ́ ká gé ejò nírù. Tá a bá gé ejò nírù, ejò lè kú. Orí èèyàn ti máa ń gé ejò. Ṣé rí òtọ́rọ̀ ní ká má sọ̀rọ̀? That's the reason why tó jẹ́ pé èmi máa ń tẹnu mọ́ ibi báyìí àwọn ò sáìdì yàn. What we are after is justice for Mohbad. Ìdí tó bá dẹ̀ lè fún wa ní kọ́lọ́fín tó lè jẹ́ ká tètè débi tá à ń lọ, we will say it out. We don't defend anyone. Listen, tí àwọn ò bá arrest Àdúrà, báwo lẹ ṣe fẹ́ kí wọ́n arrest àwọn tó kù? Kò possible now. Gbọ́dọ̀ tẹ́lẹ̀ kan sọ ni.
ní ẹ̀bẹ̀ lọ́wọ́ àdúrà tí gbogbo wa lè mọ̀ pé jẹ́ gbogbo wa mọ̀. Gbogbo wa mọ̀. A lè sọ pé lóòótọ́ àdúrà fẹ́ sọ̀rọ̀. A lè sọ pé lóòótọ́ ó fẹ́ ṣe báyìí. A lè sọ pé wọ́n ń kó láyà jẹ. A lè sọ pé lóòótọ́. Àdúrà kò lè sọ̀rọ̀ níbẹ̀ yẹn ọ̀tọ̀ wà ní guilty. Ẹ ti rí. Yes, ó wà guilty. The responsibility tí ó yẹ kéèyàn ṣe èèyàn gbọ́dọ̀ ṣe lásìkò tí ó yẹ kéèyàn ṣe nítorí pé kíni nǹkan tí wọn ò fẹ́ kó ṣẹlẹ̀ náà lórí máa ṣẹlẹ̀ nítorí tí ọjọ́ bá ti ń gorí ọjọ́. Àwọn ṣe ti rí ọ̀rọ̀ àrẹ́sì la ṣe sọ. Ṣe ti rí àdúrà wà guilty. At the same time, ní corona issues tó lọ, only if anybody said he saw Mohbad anything after 12, ó ní ọ̀rọ̀ àgbà. Àlejò ẹ̀kọ́ bá mi ti bá. Ẹ lọ wò náà rẹ̀. Yes, bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Ṣé ti ní nǹkan fẹ́ máa sọ̀rọ̀ lọ́mọ́ọ̀chì? Àwọn pípọ̀ yìí. Máa arrest àdúrà ìbá ti gbàdúrà àdúrà di àdúrà di ìjọba tó máa gbé àdúrà jáde ní láì bá tó lè consider pé 50-50 ní ọ̀rọ̀ rẹ̀ ìsídà tó parí ní wọ́n ti ní ọ̀rọ̀ àdúrà First lady ṣe rí ọba láti lè ṣé èmi tí mo jẹ́ bàbá ọmọ tí mo pé nǹkan tó bá fi lè mú mi tí mo fi lè àrẹ́sì ọmọ mi àdúrà àwọn ọlọ́pàá máa mọ̀ pé bàbá yìí ò ṣeré. Ṣẹ́tìrí. Because màá àrẹ́sì àwọn tó kù. Tọ́lá ti gbàdúrà àdúrà Ó má sọ̀rọ̀ àní kò ṣẹ̀fẹ̀ ní àrẹ́sì tó bá fi lè mú mi kí n àrẹ́sì àdúrà. Ṣẹ́rí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Ṣẹ́rí olè ògbójú ọlọ́ṣà olè ṣẹ́rí tẹ́ bá mú olè kó lè tètè jẹ́wọ́ olè ò lè jẹ́wọ́ kó sọ kó lè lò wọ́n ẹ máa tọ́sùn ẹ̀ débẹ̀ ni tó fi jẹ́wọ́ níbo lẹ ti tó lè jẹ́ tí o lè jẹ́wọ́ easily olè ò lè jẹ́wọ́ easily dèkòdèkò apàyàn máa yí yín ni èyí tó fi lè mú lè èyí tí ò fi lè jẹ́wọ́ ọlọ́pàá dẹ̀ mọ bí àwọn ṣe lè jẹ́ kó lè jẹ́wọ́ lọ́wọ́ ìgbà tí ẹ̀yin tí wọ́n kó lé rẹ̀ tí ò ṣẹlẹ̀ tó ń fa wàhálà ẹni tí wọ́n kó lé ẹ̀ tí ò bá ti fa wàhálà ọlọ́pàá ò lè ṣiṣẹ́ ju bẹ́ẹ̀ bá ṣe béèrè lọ. That is what is going on. Àwọn kú ṣe mọ̀ pé wọn ọlọ́pàá gan-an jẹ́ ká ní kéèsì ṣe. Àwọn ọlọ́pàá a lè sọ pé bẹ́ẹ̀ ni ìjẹ́ ẹ̀yin sọ pé kí wọ́n arrest àwọn tó wà lórí ẹ̀ ìjẹ́ ẹ̀yin sọ pé kí wọ́n arrest ọmọ yìí. Number one, ìgbà tí a ti pariwo sí gọ́ọ̀mẹ̀ntì tó ti mú pé kí wọ́n lọ exhume body wọ̀nyí. Ó yẹ kí wọ́n kó gbogbo wọn dà sẹ́wọ̀n ni. Tí wọ́n wá lọ sí ilé yẹn pa. Tí wọ́n bá sí ilé yẹn pa, wọn ò ní lè lọ sínú ibẹ̀ láti lọ kápá pẹ̀lú any evidence. More evidence tó wà bẹ̀ yá. Ṣé o ti yé yín? Kí ló dé tí wọ́n fi ṣe the right thing? Tí ẹ bá rí wípé ìyá Mohbad ó ń fò ó ń ta pọ́npọ́npọ́n ó lé ẹnu ẹ̀mú yẹn legal test tó yẹ kí wọ́n ṣe reaction tó yẹ kí wọ́n take reaction tó yẹ kí bàbá tó yẹ kí bàbá ò take ẹ̀ kò tọrọ là ń sọ fún wa. Okay. Because tí ẹ máa gbọ́ mi tí àdúrà bá wà nínú yẹn kan ní ìdágáhùn ìyá ẹ̀ máa jẹ̀rọ ni. Ṣé ẹ bìlíìfù àbẹ́ bìlíìfù? Tí ó bá wà lóbo. Tí àdúrà bá wà rẹ̀ sẹ́ẹ̀ lẹ́yìn
tí wọn ò rí tọ́jọ́ pé wọ́n ti tàdúrà mọ́ ti ìyá ẹ̀ máa jẹ ọ́ gbogbo ìlànà tó ń ṣe yẹn ó máa jẹ nítorí pé ẹ máa gbọ́ nígbà kó ní sniper àbí kó sá lọ. a ti mọ̀ wípé gbogbo ẹ̀ ti tú síta. bẹ́ẹ̀ ni there's a confessional statement tí ó máa ti ẹnu ọmọ yẹn jáde ṣe ọ̀rọ̀ sàkóso ẹ̀ ilé ìwà rẹ̀. kí ni wọ́n ń dà wá láàmú fún? ẹni sùúrù iṣẹ́ ti rí àwọn máa lọ sókè àwọn máa lọ sósì ni ká fi máa padà gẹ́ẹ̀tì ọ̀rọ̀ yìí à ń sọ pé ẹni pé yẹ kán ti lọ ṣe ìgbésẹ̀ báyìí wọ́n máa gbé ìgbésẹ̀ kan ẹ gbàgbé wípé wọ́n ní kí wọ́n competition against arusha pé kí ló dé tó ṣe ẹ̀báàmù kìnnìkan Kàrímọ́ ló jẹ́ ká mọ̀ pé 120,000 pẹ̀lú wáìn wọ́n fi yí ọ̀rọ̀ dànù tó yẹ kó rí bẹ́ẹ̀ Nàìjíríà. Even Karimo is key factor. I don't want to believe Karimo was not around. She was around when that time. Even me, I don't believe she because I heard something from someone today. Ó fún wọn ṣẹ́rí ẹ̀ma bínú ṣẹ́rí nọ́ọ̀sì Karimo ṣe as a nurse ṣẹ́rí we ó kéde ṣe wà báyìí tí wọ́n gbà I'm in the western world. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wà àwọn òyìnbó yìí ṣẹ́rí tẹ́ bá lọ gba òògùn tó bá yá ọ máa ń da òògùn nù ṣe ti yín even there are a lot of medications tó jẹ́ pé mi ò lò tó jẹ́ pé if I want to send it back home I would sneak it out I would send it home you understand it's possible so àwọn òyìnbó máa ń dògùn nù kò dàbí Africa tẹ́ pé àlẹ́ ọ lè ní òògùn one particular drug láti 2020 tó sì máa ní nínú stock wọn no. They trash some medications. So in as much as she has access to medication, there's a possibility that once they can have it, you can be sneaking some and at the end of the day send it back. So Karimo Mogo, she's a key factor to your home. She dig deep. I would like to you. You know, I want to strongly believe she was around that thing when that incident happened. Even me, I live at home. Trace back. Something is fishy there. She will give mo ní kọ́ dig deep mi ò sọ pé bẹ́ẹ̀ ni kọ́ dig deep lórí movement ẹ̀. Tí ìyá tó lè fi lọ́pàá rí ìdarí àṣeyọrí tí wọ́n náwó ìsókè ìjọ tí wọ́n ṣe candle night. Tẹ́lẹ̀ gbọ́ mi, n tẹ́mi mọ̀ ní pé kẹ́rí ìfíjú àkọ́kọ́ tó kọ́kọ́ sọ tí ìyá ẹ̀ wà mẹ́ níṣẹ́ Nàìjíríà ní fídíò náà. Tẹ̀bá wà lè lò tó fídíò náà wá. Tó wọ́n wá jẹ́ pé Nàìjíríà ní ipò wọn nínú fídíò náà torí ilé ẹ̀ ló kú lòun Amẹ́ríkà dẹ̀ ní ló kú lòun. Fídíò tó kọ́kọ́ ṣe níjọ́ tí mo bá tọ́ lọ sí Mohbad tó kọ́kọ́ sọ̀rọ̀ jáde pa tí ìyá ẹ̀ wà bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Fídíò yóò ṣe Nàìjíríà adẹ̀ ń wo ó jagabu àwọn èsì jagabu jọ̀ ó lè lárí nínú ìròyìn tó wá jẹ́ pé Nàìjíríà nìyẹn ló ti sọ̀rọ̀ àjẹkọ́ wà ní. Tí bá ti ṣe ojú yẹn kò sí ní Nàìjíríà kò lè mọ́ sí pé ó lè sáré padà jọ́ kejì. Sister Tenny, you are right. Then, sir, Uncle to sọ̀rọ̀ last. Sir, it's not true. I work in the medical field. Karimo cannot kò lè jí oògùn. Any kí ni reason? Gbogbo àwọn oògùn nàkó yẹn tẹ́ ẹ̀ bá lò mọ́ èèyàn méjì ò lè èèyàn kan gbọ́ ò lè classificate èèyàn méjì ni wọ́n máa sign ẹ̀ wọ́n dẹ̀ máa classificate ẹ̀ ni. Mi ò wá lè sọ ẹ̀sán kankan nísìnyí ẹni pé individually ní tiyín wẹ́n tẹ́ ẹ̀ bá lóògùn mọ́ yes but pé ibi tó ti ń ṣiṣẹ́ á kó oògùn she will never do that ó máa lose iṣẹ́ kò tiẹ̀ lè ṣe é ni because tòògùn tí patient bá kú
I work with hospice. The patient bá kú, oògùn tó ṣẹ́kù tó ṣe yẹn, ó ní bó ṣe máa ṣe, wọ́n máa concentrate èèyàn méjì, máa witness ẹ̀ ni. Ẹ jẹ́ sọ fún yín, wọ́n máa witness ẹ̀ ni kò lè lọ bẹ́ẹ̀. Exactly what you said is perfectly right. I don't think so. Yeah, it's perfectly right. Woman confiscate him because the woman up here, exactly what she says, will countersign the medication. Yes, I know. But where there is a chance of getting hands on this thing, kill every woman said, okay, what do you tell me something? I have some medication at the point, multi rule out, over me that. But Timbawani, okay, because I have it in some quantity every month in Mumba, if I decide to send it back, I'll kill them up here. To be married. But she's not. She's on drugs in it. On drugs. Which is even wrong. Tí ó jẹ́ pé orúkọ mi ló wà bẹ̀ ọ̀ tó bá jẹ́ iná lẹ́ni tẹ́ bá fẹ́ fi ránṣẹ́ sí kò pé ẹ lọ ń ṣe yẹn á jẹ́ bọ̀ irú àwọn oògùn tẹ́yìn sọ yẹn kò lè mú níbi iṣẹ́. She will not do that. Her license is at stake. I am telling you, her freaking license is a freaking stake if she does that. And moreover, ó sọ ń gbà yẹn, ó sọ gbogbo kíní yẹn ń gbà yẹn pé ẹ ní láti bá òun drag ẹ̀ tó bá yẹ pé wọ́n ní evidence pé òun lòun fún ní ìkọ̀kọ̀ jáde. No, she did not. I don't think so. She didn't do that. Ó lè mọ̀ nípa gbogbo géèmù tí wọ́n jọ plan pé bí kéèsì ní òṣèlú ó lè ọjọ́ plan ẹ̀ ní pé bí kéèsì ní òṣèlú lọ lójú tí wọ́n máa da gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ ó mọ̀ nípa ẹ̀ ó lọ gún Mohbad yẹn ẹgbójú bẹ̀. Because everything is more like a script now. Dẹ́kun ló gún Mohbad kan wá ná nọ́ọ̀sì mi lọ sẹ́wọ̀n. Sẹ́mo ok nínú níwùsì tí wọ́n sọ síta pé DJ Bami spending olómọ nọ́ọ̀sì ṣé Kẹ̀rímọ́ ni nọ́ọ̀sì tí DJ Bami mọ̀ ni ti spending mọ̀ sí. Adèríyà nọ́ọ̀sì tó jáde tó sunkún níta ṣéjà Kẹ̀rímọ́ ni nọ́ọ̀sì ni. Géèmù nọ́ọ̀sì wà tí wọ́n set up kalẹ̀ fún kì í ṣe Kẹ̀rímọ́ ni nọ́ọ̀sì. Adèríyà nọ́ọ̀sì tó sunkún náà. Ẹ̀mẹ́jẹ̀ ká sọ pé géèmù ni ọ̀rọ̀ ti nọ́ọ̀sì yẹn script wọ́n set ilẹ̀ fún nọ́ọ̀sì ni nọ́ọ̀sì kò kọ̀ pé tán ṣe nìyẹn òun náà àdúgbò gangan wà nínú sẹ́ẹ̀tì wọn. Yìí ṣe Kẹ̀rímọ́ lẹ́ni tó ẹ má máa gbé níwùsì pé kínní téèyàn bẹ́ẹ̀ bá láìkì Kẹ̀rímọ́ tàbí tí ẹ bá wò pé bóyá ó ń sùn nǹkan tí ẹ láìkì it doesn't mean pé bóyá kéèyàn ló It's all about likeness. It's all about search. Èèyàn máa ń touch mọ́ every possibility. Ẹ̀bùn kí tóbi bẹ́ẹ̀ pé ká wá ronú pé ìbẹ̀wò wá sí Nàìjíríà pé ó wá sí Nàìjíríà ló wá gùn lábẹ́rẹ́. Pàtó bá jẹ́ ológun lábẹ́ báwo nìyá nọ́ọ̀sì ti ń jẹ́rìí ọ̀rẹ́ nọ́ọ̀sì tó jẹ́rìí tó sọ̀rọ̀ pé ń bá ẹ̀. It's not all about the abẹ́rẹ́ o. Àwọn oògùn tí wọ́n ti claim pé wọ́n ti fún bọ́ọ̀yì over time ni kìíní not the injection not injection. Ẹ bá lò ló ń sẹ̀ kò lè bọ́ sí kòkó sẹ́ẹ̀dì oògùn sí láti fi tó wá èèyàn lè prescribe oògùn fún yàn. Náà sọ ó ti sọ tẹ́lẹ̀ àǹtí ó ní àìmọye oògùn tóun prescribe ń pọ̀ mọ́ yẹn ní mental issue ó ní mental disorder tí màmá ẹ̀ sọ pé ọmọ wọn ìgbàgbọ́ rí o ó ti fẹ́ inú ara ẹ̀ sí. Ó prescribe oògùn fún olóhùn advice. She even repeated it. Excuse me. She said she advised them to go advise or call a doctor. That's what she said. February ló ti sọ̀rọ̀ oríṣiríṣi wọ́n tún sọ débi pé infection. Ẹ má jiyàn mọ́ sẹ́lẹ̀yìn èèyàn tó jẹ́ pé ẹjẹ́ tí mo àwọn kóòtù àwọn ògbèrè tó yàn tó. Ẹ má sọ pé tí àti kí ló ṣẹlẹ̀ gbogbo ẹ má sọ fún mi lórí platform. Mo padà ní ọtí mo ṣe ìta òbí báyìí ó tún rí ìpìtì ẹ̀. Àwọn bílẹ̀rì ìjọ yẹn ó tún rí ìpìtì ẹ̀. Ó tún sọ pé Mohbad wọ́n kọ dókítà rẹ̀ bí nọ́ọ̀sì rẹ̀ ní ó kọ oògùn fún Mohbad. Ó kọ oògùn fún Mohbad ò bá ara oògùn yẹn kò fẹ́ lò ó.
òun ló wá sọ fún pé eléyìí ni pé kó rà nínú oògùn yẹn pé kó lọ ṣe eléyìí nítorí ó ṣe kó lo oògùn fún Mohbad òun advice yẹn ni pé kó lọ ra oògùn yẹn kó máa lò ó àǹdẹ kó tún lọ sí àrò kí sóun ló kọ oògùn fún kò sẹ́ńdì oògùn sí nínú èyí tí dókítà rẹ ti kọ síbẹ̀ ló ń sọ̀rọ̀ nípa rẹ̀. èmi dókítà ti kọ́ ọ̀rẹ́ dì. ó yẹ sátẹ́dì ẹ má bínú ṣé rí ọmọ yẹn àwọn àdúrà tí tó bá ṣẹlẹ̀ ní kẹ̀kẹ́ ká máa sọ. ẹ má bínú mo fẹ́ sọ̀rọ̀ mo fẹ́ ti sọ kọjá ọmọ àdúrà yẹn mo kò fẹ́ sọ kọ́ kí ṣe pé ọmọ yẹn wà autistic. ti wù mí yìí bákan náà. ó dà pé ó wà bit autistic or something. ó dà pé ó wà autistic ṣé wàá mọ nǹkan tí mo rò. It's just my own thinking. It's just me. Mo ń ròyìn pé kó má lọ jẹ́ wípé ọmọ yẹn gangan ló type ló send message sí broda yẹn. Nígbà tó wá rí i pé tó bá mú ọmọ ìwọlé, I was just thinking loud. Mo kàn jókòó mo rò ni. Wọ́n wò pé tó bá lè lọ mú ọmọdé yìí, tó bá mú nígbà tó ti rí pé kinní yẹn ti backfire. Wọ́n wá rò pé tó bá mú ọmọdé yìí, á tètè kà. Because tẹ́ bá really wò àwọn autistic yẹn one way ni wọn ó dà pé wà autistic mo kàn ń ro ni o bóyá ń gbà iná wá fi ní kí ọlọ́gbẹ̀ẹ́ nǹkan kò ṣe nǹkan kò ṣàdúrà àdúrà náà ní slow type and sting ní àbíkílẹ̀. But àwọn symptoms àwọn autistic children náà nìyẹn stateni wọ́n bá ti slow. wọ́n sọ bẹ́ẹ̀. ní ẹ má sọ bẹ́ẹ̀ mo ní ìyá Mohbad gangan ló ní lọ́wọ́. ìyá Mohbad tó bá lọ sí ìyá Mohbad gangan ni. ìyá Mohbad gangan ni ẹ̀rí bó ṣe ń fún mi ẹ̀ bó ṣe máa bá ẹ̀ lórí ẹ̀bí náà kúkú kéde ẹ̀ kó fèsì lásán ṣé kò tó bá wà autistic ẹ máa gbọ́ sà tó bá wà autistic tó wà ẹ kó fèsì ìyá Mohbad ẹ wo inú rẹ̀ bó bá sọ̀rọ̀ ó ti máa ń sa wọn àwọn ọmọ tó bá rí bẹ̀yẹ̀ wò ẹ wo fèsì ẹ̀ lúkù rẹ̀ lásán ẹ wo orí ẹ̀bí náà. ó lè píkẹ̀ lára ìyá ẹ̀ náà ìsìta tẹ́lẹ̀ tó bá píkì díẹ̀ lára ìyá ẹ̀ kọ́. ṣé bàbá go slow. tó bá lọ slow ẹnkú mi tó bá tún wá lọ ń ṣàtì tibítibí ṣe mọ̀ pé ó fry brain. ó fry brain àwọn kìnìún yẹn tẹ́lẹ̀ nìkan àwọn burúkú tó mú yẹn ó lọ fry brain ẹ̀ ni. tó bá ti slow tẹ́lẹ̀ ó tún wá ń ṣàwọn kìnìún yẹn. ó kó bá rẹ̀ sí ni. ẹ wá béèrè yẹn pé ta ló jẹ̀bi. ní ìsinmi ò tí ẹ wá sẹ́ni tó jẹ̀bi mi kò sọ pé tó bá jẹ́ pé ó lọ slow ẹ ṣe sọ ó tún wá ń ṣàkíní tibí ó lè mí kàn sọ. ẹgbẹ́ sọ̀rọ̀ sórí bẹ́ẹ̀ yẹn tó bá wá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni ọ̀dọ̀ bàbá ni àdúrà wà tẹ̀lé a ti gbà pé ìyá òwúrò ẹ̀dẹ́ ká gbà pé ìyá òwúrò ìyá òwúrò ọ̀dọ̀ bàbá ló wà láti Mohbad wá mú àdúrà ó mú lọ bí Naira Marley tí wọ́n ti ń gba ìyẹn wípé bàbá náà accept láti dé ká yí ọmọ ìwọ bàjẹ́ torí wípé ìlú ilé Naira Marley ò gbádùn Mohbad ò tí ì dá nílé nígbà tí Mohbad kò tí ì dá nílé kò tí ì dàgbé ilé Naira lẹ́yìn náà ti ń gbé ìfisílẹ̀ tó bá gbé bẹ̀ yẹn. bàbá dé accept tó tún lọ tó ń bá wọn bẹ̀ ó ń rí bẹ́ẹ̀ bàbá ò dẹ̀ sọ̀rọ̀. kí ló ti bàbá kí ló tó máa kó fi mọ̀ àdúrà sọ́dọ̀ rẹ̀ lórí ibi tó kù lọ yẹn náà. àti tẹ́lẹ̀ ilé Naira Marley kan ló lọ ń gbé ilé Naira Marley àwọn tí Mohbad fi kú yìí onílé Naira Marley ni wọ́n gbà tí ilé Naira Marley kò sọ̀rọ̀ ìjọ sọ̀rọ̀ ẹ má ṣe ìjọ tó wọ́n pápá wá kó wọn gbọ́ pàápàá ẹ̀rọ tó ní Mohbad sáré padà torí àbúrò ẹ̀. bẹ́ẹ̀ ni torí àdúrà ló fi padà sí. ó gbé bẹ́ẹ̀. ọjọ́ gbé bẹ́ẹ̀ ni náà ẹ̀tẹ̀ kírísítẹ́nì yẹn máa ń jiyàn báyìí ẹ̀yin pípú yẹ ìjọra ní àtàwọn ìgbà tí mi gbọ́ straight ni màá sọ èmi ò ní gbọ́ ìkọ́ tí mi gbọ́. orí mo rántí dáadáa wọ́n ní torí ọ̀rọ̀ yẹn kò bá ṣe sáré wọ́n ní nígbà tó lọ́pàá dé àbí EFCC àbí wọ̀rẹ́bà àbí àwọn tó wá kó wọn wọ́n ní bàbá àdòsí ilé wọ́n ní kò tó wá rántí pé àbúrò òun olóko ẹlẹ́kọ̀ọ́ tó fi sá padà tó wà bẹ́ẹ̀. ìkọ́ tèmi gbọ́ ẹ̀jẹ̀ má bínú ìkọ́ tí mo gbọ́ àti tẹ́ni ẹ̀ ní sòrò ìkọ́ tèmi gbọ́ wọ́n nítorí Zino ló ṣe padà
òun náà dẹ̀ sọ pé torí Zino ló ṣe fi orí gbà ẹ̀wọ̀n. kì í ṣe inú ilé ìgbà tí wọ́n mú wọn tán nìyẹn wọn àdẹ̀ má lùgbà tó ń kó wọn tán nìyẹn ló sọ pé òun padà lórí Zino pé wọ́n ná kù sínú ìwòsàn ni. wọ́n láti ilé ọ̀dọ̀ wọn àti òun àti Maisi ó nílé ọ̀dọ̀ àwọn ọ̀nà wọn jọ wà. wọ́n gbọ́ pé nǹkan yẹn ṣẹlẹ̀ làwọn fi wá sí ibẹ̀ yẹn ọ̀pọ̀ níbi tán wà ìgbà tí wọ́n kó wọn tán mú wọn ní ilé ìbátan padà kó wọn tán padà tí mú tán mú sínú gbọ̀ngàn nìyẹn ló sọ pé òun padà lórí ti sínú ló lò fi òun lò níwọ̀n ní mú sínú lòun ní ọdí ìfọwọ́ wọn lọ́wọ́ wọn tó fi wá síbẹ̀ yẹn gangan àdúrà wà léwu ìlú wà bẹ́ẹ̀ ní tó fi wá síbẹ̀ yẹn nìyẹn láti wò ní ìbẹ̀rẹ̀ ó wá bẹ̀ yẹn ò nígbà tí wọ́n kó wọn tán lọ tán mú sínú wọ́n má wọ̀ fẹ́ ní nǹkan tó sọ pé torí sínú lòún fi padà wọ́n fi sílẹ̀ tán ní pé kó máa lọ wọ́n ti fún lómi tí wọ́n fún lómi tán ní kó máa lọ lórí pọ́n lọ́ọ̀tì sínú lòún náà ní pé rárá wọn ní ọdún òkú kó sẹ́kọ̀ọ́ kí lẹ tó fẹ́ sọ. ẹni ẹ̀rí èmi mọ̀ tó tẹ́lẹ̀ ṣáà tẹ́lẹ̀ ó ṣe iṣẹ́ tí wọ́n ṣe wà ní ẹ̀mọ́ nítorí pé mo rí pé nǹkan tèmi bá gbọ́ tèmi iṣẹ́ tí rẹ̀ ní fọ́lò kìíní dé àti tẹ́ni èyí tèmi ẹ sọ pé bóyá àlè wọlé wá pa tó wá jálè kan ló pariwo pé wọn ò ti ní rọlé lórí wọn wá wé àwùjọ àǹtí kò tí tẹ́ni bá wọn àti dárúkọ wọn èmi lè sọ fún mi ṣe wù bí Wùmí ṣe wá Wùmí wọn tó máa rọ ọ̀rọ̀ yẹn lé lórí ni. àwa rọlé àlè lórí. ó dà tó rọlé ẹni tí ò sí ní ilé lórí ní òní ló máa rọlé àlè. kò tẹ́ sọ pé bóyá ìdílé ìṣẹ̀lẹ̀ ló wà nínú ìgbà tí mo rí pé ṣé mo Sam Larry ó ní òun ọmọ Naira Marley. no èyí lẹ sọ tẹ́lẹ̀ torí kí tó gùn kè. èmi sọ gbogbo kan tó ń ṣẹlẹ̀ là ń sọ̀rọ̀ mi. ti sọ tẹ́lẹ̀ kó tó lè kó wà nulẹ̀ wọn tó wá lẹ́nìyẹn ló wà nulẹ̀ wá ti àlè lórí. ẹni sùúrù ẹ má ṣe jẹ o à ń sọ̀rọ̀ à ń bíra wa lọ́rọ̀ ni àní tí a lè bá wà lólé yẹn kọ́ tí a lè bá wà ń bẹ̀ Wùmí ò lè bá sọ pé a lè wà lólé Wùmí ò lè bá sọ. sọ̀rọ̀ tó wà nílé òwà ní sọ̀rọ̀ pálí wà mí. ẹ̀dẹ̀ ń sọ kí kí ló dé tí gbogbo wọn ò ṣe sọ̀rọ̀ láti jọ ẹ̀. àbí ẹ̀yìn tí a ti kílódé tó sọ̀rọ̀. kílódé tó ṣe ti sọ̀rọ̀ láti jọ ẹ̀dẹ̀ sọ̀rọ̀ pé ẹnì kan bẹ́ẹ̀ ni ní máìlì lórí ní pé àwọn kan support bàbá we don't support bàbá not me support bàbá mi support. ọ̀sẹ̀ ìgbéyàwó máa ń tẹ̀sán sọ̀rọ̀ ẹ̀ máa ń kọ́ wáyé. ṣé wọ́n lè bá wà lẹ́ bàbá ẹ wá rò pé bàbá ó ti ní dákọ̀ àlè kí ló sì bàbá ń dárúkọ pálí tó kọ́ ó sọ àlè tó kọ́ ọmọ rẹ̀ fún wa náà ó dẹ̀ ó sàn tẹnu mọ́ ó sọ àlè tó tó bá kọ́ máa ọmọ sọ̀rọ̀ ní sọ́kọ̀ yìí lọ́ọ̀yà ló máa sọ fún kíṣẹ́ yìí. ẹ̀fídẹ́tì wà sọ pé ó lọ́ba àwọn conspiracy sọ ní corona impulse. ṣé bá yẹ ṣé kóòtù nímọ̀ ìdílé kóòtù corona ṣì nìyẹn ẹ ló ń sọ. Corona is quite different from court now. Corona is different. Ó sọ gbogbo tó sọ kẹ́sì yẹn má dìlé ètò báyìí. Corona impulse ó ti fẹ́ lọ sọ orúkọ àlè tó pa. Wọ́n dẹ̀ sọ fún wọn mọ ikú tó pọ̀ wọn wọ́n dẹ̀ náwó wọn sọ pé ilé kan wọ́n dẹ̀ ń kó wọn kówó wọ́n ẹ̀ tí o sọ pé kò mú ọmọ ikú tó pọ̀ wọn wọ̀ mo fẹ́ dé kóòtù lọ ó sọ ó nígbà tó bá déwájú àìkú lọ tó láti nígbà tó fẹ́ tutù èyí tó máa sọ̀rọ̀ ẹ wọ́n mọ tó fẹ́ tutù. ẹ ní sùn tó níwájú àìjì ìṣòro íńtánẹ́ẹ̀tì náà máa ti wá sọ́tà ẹni báyìí ló pọ̀ lọ́wọ́ mú mi náà it's not possible now. Àwọn náà ni mò ń sọ fún ewé ìgbà tí bàbá gbà ní It might become defamation of character. Of course. Ẹ̀ẹ́dì kó lọ sọ̀rọ̀ yẹn díje ẹbí ìfẹ́ káwọn tíìmù bàbá kan wá máa manipulate àwọn èèyàn ní bíbá díje kúkú ẹ̀ sọ̀rọ̀. Ta ni tíìmù bàbá? Ẹni sọ̀rọ̀ àti tí ní tẹ́ni ta ni tíìmù bàbá? Ẹ̀lú àti tẹ́ni nítorí fọ́ọ̀sì Ìjọba ń jà láti sọ ní pé ẹ̀yin ní tíìmù títí ń kẹ́yìn tó ìlẹ̀ sọ. Èmi ò ní tíìmù kankan mo bá yẹ. So ní láti bóyá yọ̀kan ọ̀rọ̀ yọ̀kan no. Èmi wà ní ọ̀rọ̀ sọ́nà. Ọlọ́dún àti sẹ́ni ìlú ìṣòro àti mo ti wá sí nígbà yẹn. Mọ̀gbà tó lè máa ta máa ti ṣe
ṣé omi báyìí. Jẹmádé tẹ̀lé sọ. tí bàbá tí mo rí. ẹ̀lò ìṣẹ̀lẹ̀ àìtẹ́mádé àbí nítorí first lady ìgàn ní ṣe kù. Kí lẹ wí? ó yẹ gòkè rí gbogbo ọ̀tọ̀ ń sọ látàárọ̀. Kí lẹ wí? nítorí pé first lady yìí ó ti wà nínú joint of mobile tipẹ́tipẹ́. ó wá yá wáyà mi lùgbọ̀n ọ̀tọ̀ ìṣọ́ látàárọ̀ ní pé ó yà kí pẹ̀lú ìwọ ẹ̀ sì ní pé àwọn ọ̀tọ̀ ẹ ti wà níbẹ̀ tipẹ́tipẹ́. gbogbo ọ̀tọ̀ ń sọ bọ́sẹ̀ gbogbo kò tí a bẹ̀rẹ̀ ní pé ẹ̀ṣẹ̀ ẹ̀wọ̀n dẹ́kun ẹ̀bẹ̀ ẹ̀ṣẹ̀ wà lọ gbogbo ọ̀tọ̀ ìsọ̀. Gbogbo ọ̀tọ̀ ti mọ̀ láti ilẹ̀ wá. Wọ́n ti kó fún wọn lọ sọ́dọ̀ wọn lọ́tì. àwọn ọ̀rẹ́ ẹgbẹ́ tí sẹ́yìn náà lè sọ̀rọ̀ yìí àbí àbẹ́lómi ló sọ̀rọ̀ àbí fẹ́ kàkàndínlẹ̀ náà. àǹtí tí ó sọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ìsọ̀ kọ́kọ́ fún yín ṣé ti rí mo rí pé àǹtí tẹ́ni mú fàtì kan dání pé ìkọ́ tó ń bá ń sọ òun gangan ní kínní. Èmi ò sọ pé pé ṣé ti èmi kò máa rí ṣé ti bá lọ síwájú tí wọ́n bá lọ sẹ́yìn kò sí pé ìkọ̀kọ́ tó pọ̀ sí. gbogbo ayé gbọ́dọ̀ mo ní fàtì tí àwọn bẹ́yìn ṣe ní títí táwọn tíìmù yín ẹgbẹ́dọ̀ ń táwọn tíìmù yín àwọn tíìmù títí yẹn máa sọ tó lè rí sí. torí mo sọ àwọn tíìmù yín ti ló wà láàrin wọn. sista tẹ́ni ẹ̀yẹ wo argument wọn á jù lórí pé ìjọba ìlú bá dùn. ẹ̀yin wọ̀nyí mú ẹ̀kújọ Tuesday ni wọ́n ànáùsì ẹ̀jẹ̀ á jù pé Monday. ẹ lọ wo ìgbà tí Sonia tó ṣe forensic kìíní yẹn ní ọ̀dọ̀ Paparino kẹwo time ẹni sùúrù ẹ má jìyà èmi ti correct ẹ̀gbọ́n mi mo lémi ti correct ẹni tó wà l'Amẹ́ríkà táìmù tó ń gbé jáde Monday ló máa bọ́ sí lọ́dọ̀ rẹ̀ mo correct ẹ̀ bí Tuesday ni àjọ wà lórí platform kan tí mo ti correct ẹ̀ kì í ṣe Monday ló kú Amẹ́ríkà ló wà ìgbà tó ń rí tán announce yẹn Monday ló bọ́ sí lọ́dọ̀ tí àwọn tó wà ní Canada Monday ló bọ́ sí lọ́dọ̀ tí wọn Monday ló máa bọ́ sí lọ́dọ̀ tí wọn ìgbà táwọn Nàìjíríà bá ti wọ Tuesday táwọn tó dárúkọ pé bí nǹkan bí ẹ máa kó sọ pé bí alẹ́ ọ̀sán nìyẹn ó ti wà ní ọ̀sán ẹni tó wà l'Amẹ́ríkà tó ń lo táìmù tó tún padà tó ń gbúdú tó tún tẹ́lẹ̀ wọ́n lè ló máa gbé wá lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú táìmù rẹ̀. báwo ni ẹni tó wà l'Amẹ́ríkà tó wà táwọn ọ̀sán náà abẹ́rẹ́ tí mo wà ní Áfíríkà ó fẹ́ máa bá mi. ṣèbí Nàìjíríà lè fẹ́ ṣe ìwà Nàìjíríà lọ wà nígbà yẹn sọ̀rọ̀ ó tún wá ń sọ wípé David Ọlámídé ohun tó tẹ̀lé kó ó tún wá ń sọ pé Ọlámídé ọjọ́ Monday ó tún wá ń sọ táìmù yẹn ibẹ̀ mo ti gbà sórí Google èmi náà wá wọ́pọ̀ yẹn fún wọn. Tuesday ni Ọlámídé rà announce Mohbad òun sọ pé táìmù lọ́dọ̀ sí ẹni kò ní sọ̀rọ̀ mọ́. bọ̀sẹ̀ yìí tẹ́ ti gbọ́ fake news yẹn ló ti gbàgbọ́. Monday ni na Monday báwo Tuesday ni gbogbo yẹn ọ̀dà pé táìmù tẹ́mọ̀ tẹ́lẹ̀ tún ẹ̀ wò. gbogbo èèyàn ló mọ̀ Tuesday ni ẹ̀jẹ̀ yẹn náà. Thank God. In testimony àdúrà ó ní anybody that said he saw Mohbad anything after 12 on Monday any sùúrù baba daddy is the first lady ó ní anybody that said he saw Mohbad anything after 12 on Monday it's a lie. When the woman testimony àdúrà I was there ìwà kò ní sọ so. gbọ́ náà sẹ́ni tí ò gbọ́ yẹn. àwọn mi ò gbọ́ ó dẹ̀ bẹ́ẹ̀ ṣe announcement bẹ́ẹ̀ ṣe kíní explanation yẹn ó yẹ rí bẹ́ẹ̀. ó ṣe kó lè rí bẹ́ẹ̀ ó rí bẹ́ẹ̀ ni o. ó rí bẹ́ẹ̀ ni ìyọ́mọ àti àbúrò ọmọ dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé Monday ni ó ṣẹlẹ̀. àwọn wọ́n bí sí ìfara ìyá Mohbad gan ní Monday kì í sọ̀rọ̀ nìkan ìyá Mohbad gan sọ pé Monday. ìyá gan ní Monday. òun náà mo sọ pé ìyá àti àbúrò ẹ̀sùn jẹ́ ká mọ̀ pé Monday ni but ìyàwó jẹ́ ká mọ̀ pé Tuesday lòun ó lè ṣe iṣẹ́ ìbára yóò yẹ tó forí gbálẹ̀ ìdúró tí mo bá ti kọ́ ní dá. ẹgbẹ́ kí n tún lè ọkọ̀ sí jẹ́ ṣe mọ̀ pé wọ́n fi jẹ́ kó yé wa wípé mọ́tò tí wọ́n fi gbé Mohbad mọ́tò neighbor ni. bẹ́ẹ̀ni. sista tẹ́lẹ̀ yìí kan náà òun ló tú àṣírí mọ́tò yẹn pátápátá Mohbad kankan ló ní mọ́tò ṣé ẹ rí bí wọ́n ṣe ń deceive wa
ṣèbí òun láti wá sọ fún yín pé géèmù yìí àwọn pípọ̀ yìí ti mọ bó ṣe ń gbá géèmù wọn. láti wà ńlẹ̀. ṣẹ́rí nǹkan tó ń dùn yàn ni wípé àwọn tó súnmọ́ wa àwọn mọ̀ bí géèmù yìí ṣe lọ wọ́n mọ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ rẹ̀ wọn ò fẹ́ sòtítọ́ fún wa that is what is paining us. ètò fún àwọn àgbàgbọ́ ní ẹ̀sìn lọ. ṣe rí ọlọ́run ọba yóò jẹ́ kí a rí ìdájọ́ rẹ̀. a nígbàgbọ́ nítorí kí ni. a máa rí ìdájọ́ gbogbo ẹ̀dá kẹ́ẹ̀dá tó bá ṣèkàlà yẹn á jẹ́ ọmọ á jẹ́ ẹbí ẹ̀ náà àti ọdún ẹ̀dá jẹ́. hiding place for the wicked ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe rí ìdájọ́ wọ́n fẹ́ o wọ́n kọ̀ o a máa rí ẹ tó máa lọ sí ló máa lọ sí. gbogbo wọn fáfẹ́yìn ìka kan ni. ẹ tó bá fẹ́ lọ sí ló máa lọ sí nítorí ẹ tó yẹ kí wọ́n call arrest fún kí wọ́n tètè yà call arrest fún tó bá ti late òun náà lọ sí ni. nítorí tọ́jà kọ́kọ́ wọ́n ń dì sí public nínú. ṣé ti rí ẹyẹ sọ kọ́kọ́ fún yín àwọn alákan ṣé ti rí mo like spirit ọmọ yìí o òun náà ṣe ìbàjẹ́ tẹ bá lọ wo ọjọ́ àkọ́kọ́ tí gbogbo èèyàn pariwo Mohbad who knows Mohbad before débi pé Amẹ́ríkà gan tó wá ń showcase ọmọ yìí kíbẹ̀rẹ̀ tí máa mọ̀ pé yes kò sí àwọn pípé ìfọ̀n ọ̀rẹ́ ló láì jẹ yẹn ṣe wọn. ẹ wo bó ṣe ń ṣe ìpín tó bá ti rí pé kínní títí ń dàrú atúnúgbè atúbáwá ìfọdójú pẹrẹpẹrẹ àtúnrí ibi tá tó tún máa rojọ́ láti bí ọdún méjì going to 2 years àdàrú tí wọn bá sọ̀rọ̀ Mohbad bí kan kọ́ máa ṣe ṣóhun kò lè dùn. ọmọ yẹn áńgẹ́lì kan ni. ọmọ yẹn tẹ́lí ó ń fura sọ̀rọ̀ ọmọ yẹn wípé kò ṣe ordinary person. is not. ìgbà tó tẹ̀tí sọ ìgbà yẹn pé káàkó pé shadow ẹ̀ wà cast sílẹ̀ nílẹ̀ nígbà tó ló wà ṣó yẹn pé wọ́n rí shadow ẹ̀ ibẹ̀ ni mo ti ń fura pé no is not an ordinary human being. mo dẹ̀ mọ̀ pé nígbà tán ti pọ̀ ọmọ ìtàn ti pẹ̀ wọ́n babaláwo wọn kan tó gbé àdó wá wọ́n ti jẹ́ kán mọ̀ pé ọmọ yìí máa ṣubú. But at the end of the day, nǹkan tí ò yẹ kó rí. wọ́n jẹ́ kó mọ̀ ṣètìlẹ̀ wọ́n jẹ́ kó wọ́n mọ̀ pé òkú ẹ̀ máa jà wọ́n jẹ́ kán mọ̀ òun náà ṣe ṣe àdó àti gbogbo kan ló wáyé wa at the end of the day áńgẹ́lì tó jẹ́ ó ti sọ ó ní stainless lòun stainless kì í gbàdọ̀ ti sára number 1 ó ní èèyàn mẹ́rin ni mí màláìkà ni mí don't fuck with me òun náà ló sọ bẹ́ẹ̀ ó ní beast ni mí ó ní peace ni mí òun náà ló sọ bẹ́ẹ̀ òun rí ó ní beast ẹ̀bùra ni mí àlàáfíà dẹ̀ ni mí wọ́n ní tó ṣe kinní kan àjàrà òun ní jọmọ àbùṣán ẹni tó pa ẹni tí ò yẹ kó pa òun ló máa jìyẹ. and it was the lady tó bá pa mí kò lè gbádùn ayé ẹ mọ́ ẹ jọ níjọ́ tí bàbá yìí ti kú sẹ́mọ̀ ìgbádùn ayé. kò lè gbádùn. That's what people you don't fuck with. ẹ má fuck with me jù ẹ má ṣe gbàlagbàlà lọ́dọ̀ tèmi náà o bí bẹ́ẹ̀ kọ́. And then oníkọ́sì kan obìnrin ni ó sọ pé ẹni tó bá pa òun kẹ́ni ẹ̀ kó má bò fara òun pátá. ìgbà tí lédi yìí wọ́n wá ṣàwá wọ́n fẹ́ àwọn ẹbí ọkọ ẹ̀ wọ́n fẹ́ yàwó fún torí kó má bàa wọlé yẹn wọ́n dẹ̀ pa torítorí nígbà tó fẹ́ bímọ. wọ́n pa
ìgbà tó ń ṣe kínní ṣé ti rí gbogbo wọn ní wọn báyìí ní ọ̀kọ̀ọ̀kan ló ń lọ wọ́n dẹ̀ máa rí wọ́n máa pariwo ẹ̀ èmi kọ́ mo pẹ́ ẹ̀ tí tó máa lọ fi kọlu tírélà tó máa lọ fi kó sínú kòtò tó máa kọ́ lẹ́sẹ̀ tó máa fi kú. táwọn èèyàn bá fọmọ sáyé sọ́fọmọ sí ayé. tí àwọn yẹn wọ́n fọmọ sáyé òun náà fọmọ sáyé but gbogbo èyí tí ò wá ní ọwọ́ náà kú ẹ̀ tó jẹ́ pé òun ló lọ wáyàwó fún ọkọ ẹ̀ ìgbò àdá ìjìnà ìyẹn kàn délé da epo gbóná sẹ́sẹ̀ ìyàwó tó jọ ṣiṣẹ́ ibi ìyẹn náà fẹ́ gbé omi gbóná kó ru àmàlà ló kígbe ìyá yẹn èmi kọ́ lè dán mi yẹn sáré báyìí tí yẹn náà fi ju wọn. So there are some people you can't fuck with. Má pa àwọn tó bá ti sọ pé má nìyẹn ni má pa wọn bọ́tọ̀ àwọn èèyàn ló máa jẹ́. Ẹni yìí she's my cousin bàbá ẹ̀ màmá ẹ̀ àbúrò bàbá mi the same mother the same father ni wọ́n sì ń lò tó ó lè máa ń sọ láti kékeré pé bẹ́ẹ̀ kọ́ bá pa òun ló máa pa ó máa ń lè fún rẹ̀ wàhálà ó pa gbogbo wọn màmá yìí gbogbo wọn àbúrò ọkọ ẹ̀ tẹ̀gbọ́n ọkọ ìyá ọkọ tó kú. Kábíyèsí. Gbogbo wọn lọ bá mọ́mí ayọ̀ mi kọ́ mọ́mí ayọ̀ jọ̀ọ́ ṣàánú mi ìkọ́ ń gba ike lọ́wọ́ ìbá òun fọmọ lórí orí fífọ́ yẹn ló wà. ó kì í mọ̀ yàn lórí ọ̀gbọ́n mi ní púrọ́ pàpọ̀ ní kíní yẹn ti ṣẹlẹ̀ ẹni ẹ orí fífọ́ orí túlù ìkọ́ orúkọ ẹ̀ tó dá tó ṣe. ẹ bá sọ fún bàbá rẹ bí kò fọkì mọ́ wọn lórí o. àti kẹ́ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọgbọ́n máa sọ pé ẹni tó bá ti kú ìdájọ́ tó kù ẹ wò spirit wọn. ìṣèlú remain ó sì wà láàrin wa gbàgbé. kí ló dé tí Mohbad tó ti ń dàrú láti jẹ tó bá fẹ́ dákẹ́. ọ̀hún tọ́jú ń bò ó ló ṣe ń bò ó ló ṣe ń ru ẹyin tí mo bàbá mo bá lẹ̀ ń dà gbọ́ àádé sọ fún gbogbo báyìí ó láti rán gbogbo yín lágbáyé. ẹ sọ fún wa sí pé ẹ̀yin náà ní tíìmù nìyẹn o. ẹ̀ǹkan tó ń sọ nìyẹn. tíìmù pọ̀. àti tíìmù ti lẹ́yìn ní It is not all about team. ẹni bá lọ mọ. àmì tẹnu yín o ẹ dá mi láàmú ẹ̀yin méjì yìí ẹ mú mọ́ ọ̀la yín wájú. ọdún ọba jẹ. tíìmù mo bá ẹ má dá ti tẹ́ni lóhùn. tíìmù mo bá di wa tíìmù mi wà tíìmù bàbá wà ẹ̀yin ní ti bàbá tí Mohbad ẹgbẹ́ bá sọ̀rọ̀ sọ̀rọ̀ láti. tábà pẹ̀lú tí mo bá sọ̀rọ̀ ìkọlù wà jájọ́ òdodo fọmọ yẹn. ẹni máa ń wà dájọ́ òdodo kí òye fi emotional sí fún. àwọn òfin emotional sí. emotional sí náà máa sọ̀rọ̀ bàbá pé bàbá náà ṣe mistake bẹ́ẹ̀ lè máa fly ọ̀. ṣáàtì rí àǹtí tẹ́ni ẹjẹ́ sọ kọ́kọ́ fún yín. kí èèyàn kọ́ sọ. ìwádìí àti rí yín àrí yín. ẹ lè rí mi torí ìsìn. ẹni pé ìgbésọ ẹni pé ìtàsí wọn ti kọ́ ẹni pé ìlú. irọ́ ni irọ́ ni torí sẹ́bàánì mo ti wá sí ìgbà ìgbà àti tẹ́ni ẹ̀ bá jà ẹ̀ dàbí ló ń gbà bẹ́ẹ̀ ń jà ń lọ ẹ̀. àtàwọn oníkọ́lẹ́ ni mo ní tẹ́ ẹ sí ni àrí yín. kí ni mo ṣe kí ni mo ṣe. ọlọ́run ọ̀bọ̀ lẹ́jọ́ àmọ́ wọ̀rí. kí ni mo ṣe. àwọn àti èyí ò sí ibi bẹ́ẹ̀ ní ọ̀gá kìíní èmi ò láì ìjà. ṣèwádà sí ní bẹ́ẹ̀ páàrí tí ọ̀dọ́ wá bí sí ní gbogbo yín ti lọ bẹ̀. ẹ mọ̀ wọ́n ibi ìlú gbogbo yín ti lọ. àti kẹ́ni orí ẹja lukọ̀ gbogbo yín tán ní tán láwọn ní fáǹsì lẹ́yìn gbogbo àwọn èrò tẹ́lẹ̀ ló lọ bẹ̀. kì í ṣe rí níbi tó ti ń jà láìláì. ìdàkọ́ ẹ̀yà à ń gbọ́ yín ẹ̀yin ọkọ àti ẹ̀yin ọkọ àkúrà yín wá bí. ẹ rí níbi tó ti ń jà kí n dúró yàtọ̀ nínú àjẹ bí àríkú bí. bẹ́ẹ̀ àjẹ. kí ni mo ń jẹ́ nítorí ọlọ́run. so ìgbé tó bá ti ń jà bí òun dúró ń bẹ̀ o ẹ̀ ti sọ fún wa pé ẹni tí mo ti rí àwọn tí. mo bá dà wá wà bàbá lẹ́yìn wà ẹ̀yin lè máa ń dìbò ìgbà yẹn. bàbá kẹ mi ò lè because bàbá negligence bàbá ti òun ló tú adébùkà dé yìí ṣe understand so I cannot be on the side of a father who did not do his own
part when that boy was alive. So let's take it that way. Ẹ wo èmi ò sí tíìmù kankan bọ̀ tí ẹ bá sí ń tà láti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò ẹ ní mọ bí ìta ṣe rí. Èmi wà ń ta o ẹ bá gbọ́ ẹlẹ́wọ̀n kìíní kàmpéènì ìyá àwọn boys ló máa pè mí ìyá àwọn boys ìgboro gidi mo wà mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò so èmi mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò ọlọ́run ní jẹ́ kí abímọ ti wá fún àwọn ará gbòòrò ọlọ́run ló ń jẹ́ ká sọ mọ́ wọn. Àwọn ò ní àní èmi ò blame anybody. Àbísà àbúrò bàbá sí. Èmi ò blame anybody. Àmì ò blame anybody. Ìjà ìkọ́tọ́ ìta ṣe at that moment. Èmi ni mi máa fi ṣe kíní. Ok, ẹ wo orú ìyá tí wọ́n ní kó wá sí kíní. Mo gbọ́ ní statement yẹn tó ń gbé síta tí ẹ lásán pa. Mo like bẹ́ẹ̀ ṣe dàbẹ̀ yẹn. Kí ara àta máa sọ fún ìyá ẹni tí wọ́n pọ̀ mọ́ ẹ̀. Pé mo like bó ṣe ló dàbẹ̀ yẹn wípé kò má bẹ̀rẹ̀ sí. Ẹ máa wòran ìjọ kan àdúrà máa gbọ́ Ọlọ́run ẹ̀ bá sí ẹni tí ọmọ ẹ lọ fẹ́ ẹni tó ti tẹ́ obìnrin méjì ló ti pè bẹ́ẹ̀ obìnrin méjì ló ti lẹ́kọ̀ọ́ kí ọmọ rẹ̀ dorí di adìyẹ jù bẹ́ẹ̀ lọ ìyàwó àgbẹ̀. àǹtí ibi tó yẹ kẹ́tì mọ̀ pé wéèrè ni ìyàbọ̀ yẹn Wùmí òpónà ayérádà torí pé wọ́n ti jẹ Mohbad rùn ó rí bọ́n ṣe jẹ Mohbad rùn òun náà ní kọ́mọ ohun tòun náà lọ fi bébé lọ fẹ́ lórí kó kúrò Nàìjíríà nígbà táwọn náà lè jẹ yẹn náà wọn á lè máa ṣẹlẹ̀ wò. ọlọ́wọ́ mi gbà ọmọ tiẹ̀. Gbogbo kọ́ńtẹ́ǹtì tó ń ṣe yẹn wàláì ọkùnrin lè balẹ̀. Ẹgbọ́n tí tó sọ pé nígbà tó kọ́kọ́ sọ ó ní pẹ̀lú wọn ṣe bẹ bàbá yẹn tó kókó gbọdọ̀ sọ̀rọ̀ nígbà fìgbà tó sọ̀rọ̀ that's why I hate that. Gbàdúrà ọmọ ìṣẹ́ tí ayédá àgbàdúrà bá àgbàdúrà ọmọ ìwà rí justice because wọn ò bá mú kan mọ́ nínú wọn tó gbọ́ mọ́lẹ̀ àwọn tó kú àmà bẹ̀rù wọn sáré bọ́tà ìjọ kan làdúrà máa bọ́tà tó máa lọ tọ́lọ́ sí ring light tó máa dẹ̀ sọ gbogbo dẹ́nu ẹ̀ ẹ̀ẹ́dì. Ṣé 3 seconds video rẹ̀ ti bẹ̀rẹ̀ fẹ́? Wọ́n tún bèrè ó ní fún fídíò yẹn wà o. Kẹ́mi mọ̀ pé tó lọ́pọ̀ artistic lọ́mọ kò parọ́. Ìyá àlùjọ abirùn náà nìyẹn. Nípa ṣé abirùn nìyẹn. Nípa bó ṣe ń ṣe ṣèpinnu bí ẹ gbà mí. Omi kan ìjábọ̀ lójú ẹ̀. Ó ní jẹ́ kí ọmọ mi pé ọmọ òun ti fòun ṣe content. Ṣé ẹ máa imagine ọmọ òun fi òun ṣe content tó ṣàfihàn pàrọ̀? Ẹyẹ ìsàlù sí mọ́ mi kò tí kí káyọ̀ gan tí ó yọ̀ tí kí rárá. Tètè gan. Èmi lásùn bọ́lá ti dọ̀la ká bẹ̀rẹ̀ ní. Aago méjì ti kọjá níbẹ̀ ní aago mẹ́ta gan-an. Wọ́n bẹ̀rẹ̀ ní kẹ́kọ̀ọ́ wá fún ṣúùtù ní èyí tí bàbá Mohbad. Ìjọ ọ̀lẹ́ ti rí mi last. Aago méjì tí wọ́n ti fẹ́ lù tán bí o. Aago méjì tẹ̀ ti lù ú lé èèyàn kan ló kàn án yẹn. Aago mẹ́rin ti lù lọ́dọ̀ mi. Ẹyẹ wà lọ sùn torí àmọ̀ bóyá ẹ ti ń jẹ sàárì. Èmi ò lè darí ẹni nígbà tí bí parí ìjẹ níjọ. Mo ní ìbọn ọmọ ìgbà òkú la sọ sẹ́nu. Àǹtí Tẹ́ni, a mọ̀ sí sọ̀ lọ́la o. Ẹ tó ṣe ọ́fíìsà, ẹ̀sẹ̀ Tẹ́ni. Ẹ fún wa ní gift mi lẹ́nu gift mi dáadáa. Olóògbé bá ń dá fún mi ẹ̀rọ ní Wọ́n ti máa ń ṣe wọ́n ti máa ń ṣe tap tap tap.
All right, can you want us tonight too? I'll put tea. No problem. I see. No, everybody. Yeah, I see. Can you wonderful actress? As you know, I'm telling save Thank you so much, my gifters. And thank me gift to us. Ọwọ́ yóò ní kásálẹ̀ àgbẹ̀ yìí nítorí ọdún kìíní ayé yóò ní tìmí. Ìdájọ́ Mohbad gbogbo ọ̀la máa rí. Ẹ jẹ́ ká lọ sùn torí àsìkò wa àti wà láago mẹ́rin kù ṣẹ́jú márùn-ún kágo mẹ́rin rú lọ́dọ̀ mi. 3:55 làwọn wà báyìí. Thank you so much. Mo fẹ́ change láti next week bẹ̀rẹ̀ mo gbọ́dọ̀ change time tí mo máa ṣe program àti oorun mi. Wọ́n máa tètè jáde. Màdé máa tètè sùn. Ó pẹ́ jù aago mẹ́wàá lé mo gbọ́dọ̀ ti bọ́ sórí bẹ́ẹ̀dì kí n lọ sùn. So that brain mi á lè padà set, orí mi á lè set. Thank you, Lola Glenn. Thank you so much. God bless you. Gans, everybody. Thank you. I love you all. Mwah. Kiss me. Kiss me. Olórí. Tí sùn wí. Olórí. Ṣé wà pa? Ẹ dákun mo need massage. Mo fẹ́ kéèyàn kan bá mi massage. I need a man that can massage me very well. But èmi ò fẹ́ rú ọkùnrin bọ̀bọ̀ German tí kò fi ń dún yẹn o. Torí bọ̀bọ̀ tó ń dún yẹn. Èmi ni wọ́n sọ fún pé tó ń dákọ̀ tèmi pé this is your guy. Ìwọ fẹ́ German. Tí ìṣòro bí ọmọ tó fẹ́ tó bí ọmọ yẹn. O tó lẹ́ni tó náàkì ẹ̀ ọmọ àlè ìwọ ọmọ ẹ̀ tó ń gé iṣẹ́ tí náàkì ẹ̀ back to back. Ọ̀tún lọ rí fẹ́ German àbí German. Torí etí rẹ̀ tí mo rí yẹn ó nà rú. Só lè tó ń gbẹ ẹ kanlẹ̀ báyìí. Ṣé kìí ṣe pé torí epo kan sáàfẹ́ kan sáà máa gún ẹ? Because bọ̀bọ̀ tí mo rí un tí mo rí etí ẹ̀rí bí etí ehoro tó gbà mo gbé sẹ́wà mo rí pé white ni bọ̀bọ̀ yẹn. Torí ẹ̀rí bí eré fólo o ti fẹ́ dò pa ọ̀fọ̀ o ti fẹ́ jẹ bọ̀bọ̀ yẹn pa
ṣé gbogbo ọkùnrin náà ló ń gbélé lórí ṣé kí sàṣẹnu yàrá tí wà táwọn ọmọ ẹ̀ ń sùn lẹ́sẹ̀ àti ránra yín ṣá àbí wọ́n ló lọ bá nílé ló máa sọ̀rọ̀ rí ẹni tó ń dowó sí ká sọ̀rọ̀ sórí ilẹ̀ kan ká sọ̀rọ̀ ló fẹ́ jẹ̀rẹ̀ rìn ká sọ̀rọ̀ lórúkọ bí òun bó ti ká sọ̀rọ̀ sórí ilẹ̀ kan òun á ṣe jókòó sórí àga kẹfẹ̀ síbẹ̀ lórí normal chair ọwọ́ náà ró ọwọ́ ní kó kẹ́yìn arìndé grammar school dìdìrín déròbó ọwọ́ ká sọ̀rọ̀ sórí ilẹ̀ kan àwọn olóró náà lè ń dó àwọn olórin lórí yín ọwọ́ ní yànga èmi ni wọ́n kọ́ kàn mí ọ̀rọ̀ pé tó ń kọ̀rọ̀ pé èrè ni ẹ̀kọ́ kan lọ́wọ́ jẹgba lọ́wọ́ mi ẹ̀kọ́ kan ní ìráyè máa ṣe ṣù fún ẹ̀kọ́ kan lọ́kàn wọn jìyà ẹ̀kọ́ kan lọ́kàn wọn jìyà ṣé tí yóò bá tó dóyàn kò yẹ kó wẹ́ bí ìsìnkú bímọ fẹ́ nìkí ní agbọ́pẹ́lẹ́ yóò ti kú kádàrá nù èkejì tó dúró tó kápẹ́ ẹ̀ kásọ ẹ̀ sókè tó fi sí ẹ fún ẹ lẹ́yìn ó sọ ẹdẹrò lé adúró pẹ̀lú ọmọ ẹyọ kan adúró ló mọ ẹgbẹ́ bùkátà ọmọ ọtún ti ń tẹ̀dí lẹ́fẹ̀ẹ́ lómi sọ ṣé pé òkò fún ọ ó ní ṣekúṣe ni wọ́n mọ kékeré yìí o bébì orí ẹ̀ ò pé onínàbì ni ó nàbì olóṣó òòtún rí ọkùnrin gidi kó o dẹ̀ lọ bá bàbá ọmọ tó dún ọ sóyún gan sóò tiẹ̀ dídá abẹ́ ẹ̀mọ̀ gan kó o dẹ̀ bẹ́ẹ̀ pé kó máa fún ọ ìjẹgun ó sì bẹ́ta ẹni tó tún ń lọ irú eléyìí kò bó ṣe kò lè jẹ́ gámà tó bá jẹ́ pé gámà ni wàá níwèé wàá ní ìwé o ò ní ṣẹ̀ṣẹ̀ máa wáwèé kiri nílé adúró o ò ní ṣẹ̀ṣẹ̀ máa wáwèé kiri nílé adúró kò pọ́síbù o tún lọ rí tó lọ rí wá gámà kan bóyá olóhùn kan tó náà wà ní adúró tẹ́jọ́ wà ní adúró bóyá tẹ́jọ́ ń gbé bẹ́ẹ̀ ayé ẹ̀ lábàṣkẹ́ṣì ẹni tẹ́jọ́ ń gbé ní adúró tó náà ń gòkè bóyá yàrá yín wà lẹ́gbẹ̀ẹ́ ara yín ayé ẹ̀ ta sọ pé pàwọ̀ ayé ẹ̀ ló ta ọ́ kankan mọ́ sọ fún mi pé mo ṣe wá fún fọ́jọ́ òun ló ń ta sí mi o òun ló gbé fọ́tò mi o ó gbé fọ́tò ó gbé fídíò bọ̀bọ̀ yẹn ó dẹ̀ kọ́kọ́ mi síbẹ̀ pé tẹ́lí orin ó kọ́kọ́ mi sí gàdàgbà torí èyí tí bá fẹ́ ṣépè fún tó bá bú mi ní màá tẹ́ ìpè fún fúnra rẹ̀ ló kọ́kọ́ mi sí pé where is my own títọ́ lélẹ́yìí okò kò boyfriend ní boyfriend tẹ́jọ́ ń gbénu ilé adúró gbogbo yàrá tó wà kó mọ́ aṣọ kó sórí ilẹ̀kùn olóòrò bíi tiẹ̀ náà ni oníwà akẹ́yìn sórí bí orí ẹ̀ fóòlù bọ̀bọ̀ tẹ́jọ́ ń gbénu ilé kankan náà tẹ́jọ́ ń gbénu ilé kan níbọ̀ rẹ nìbọ̀ tẹ́jọ́ ń gbélé adúró tí yàrá yín ti ra yín ẹ̀tún ti ń jẹ sí ara yín lé adúró ọjọ́ bọ̀jọ̀ fún ọ lóyún bọ́ bá lọ bí kíláàsì kò ní pé kó wọ́n lóyún bọ̀bọ̀ yóò lè náà kì í dára tó yẹ kó náà kì í ló yẹ kíkún ẹ̀ ti fà ó yẹ kíkún ẹ̀ ti jò kò náà kò jẹsẹ̀ dáadáa kò fà ọ torí tó bá yẹ kó fà ọ ni gbogbo gbẹgbẹgbẹ bí torí ó mọ̀ pé náàkì gan jíjẹ sẹ́yìn gan máa jẹ́ kíkún ojú because tó bá kàkàkà báyìí tó takàkà tó fi sí ikùn yóò mọ̀ lòkè yóò mọ̀ bọ̀ chikui kókó rí o lè kan òwú ẹ kó lè kan lẹ̀ nìbọn ló tó ń ká pátá ẹ sókè nìbọn ẹ lọ wo bọ̀bọ̀ yẹn ẹ rí i pé nìbọn ilé adúró ẹ rí i pé ilé adúró ni ilé adúró náà nìyẹn náà wá torí ẹ tó bá nílé gidi àti ìṣẹ́ máa jókòó sórí àga àárí ibi rúùmù ẹ bó o bá tiẹ̀ sóòjú ẹ àríbi tẹ wà nù yàrá kan iná lẹ máa ń sọ gbogbo yàrá kan iná ló máa ń wọ ká sórí ẹkùn ilé adúró náà ni tiẹ̀ ta gbà ó sọ pé pa ó ayé ẹ ló ta níbọ̀ tẹjọ́ ń gbénu bíúdì kan náà níbọ̀ tẹjọ́ ń gbénu bíúdì kan náà ọ̀rọ̀ báwo mo bó ṣe lọ ayé ẹ ta èmi ni wọ́n wá sọ pé this is my tẹ́ni ọdún kọ̀ọ̀kan mi ayé ẹ ta ni ọlọ́mọ burúkú ni ọmọ pé mi tèmi ọmọ àjẹgbálẹ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ mi ní ìráyè jẹ ṣùgbọ́n ọmọ àjẹgbálẹ̀ kọ̀ọ̀kan ilé àbẹ̀rẹ̀wò bí ilé èkúté ilé àbẹ̀rẹ̀wò bí ilé èkúté wọ́n máa ń sẹ́ndì fídíò rẹ̀ sí mi torí mo ti sá ọ sí blọ́ọ̀kì mo ẹ̀sẹ̀ ronú bóyá kí n yọ ẹ̀kọ́ ní odò ògùn pa ni pé torí wàá ti mú mi yó mo kò pé máa mú mi bẹ́ẹ̀ ọdún ló lákàntì wèrè mi tó fi máa ń wù mí ọmọ burúkú náà ni ẹ o gbádùn rárá kò sí gbádùn kan ní gbèsè ayé ẹ̀ta wà á máa bú èmi àti ẹ̀ o máa gbà lẹ́gbọ̀n o tí ẹ̀ mọ ìyá rẹ̀ o mọ wọn rẹ̀ rárá o mọ wọn rẹ̀ o máa gbà lẹ́gbọ̀n ọmọ kékeré rẹ̀
ọmọ kékeré ó sẹ́nu bí ẹni olórí burúkú a máa bú èmi àǹtí ẹ̀ tó gbádùn sẹ̀ dìdìrì náà tó máa sọ̀rọ̀ á máa nílò di èjì ọjọ́ mélòó ló wà lórí ẹ̀ tó ń pè ẹ́ lárúgbó tó lè fẹ́ kú ni ìwọ náà sọ̀rọ̀ ẹ̀ dèèyàn. Ó ga fáyé ẹ o ó ga fún ọ o ó ga fáyé ẹ gan ni ayé èrè òwú mi èmi ni wọ́n bá rí pé ríìsì ọ̀gá tẹ́ni ó tún kọ́kọ́ mi síbẹ̀ èmi gbọ́dọ̀ wojú lẹ̀ kémi tó lọ bọ́ sọ́wọ́ ọlọ́mọdé bọ́ sọ́wọ́ bí wọ́n ṣe bọ́ sọ́wọ́ ọkọ ẹ̀kú ọkọ tèmi náà kú ọkọ ẹ̀kú ọkọ tèmi náà kú tí bá wá fẹ́ lọ́kọ mi ti ń bímọ fún yàn mi gbọ́dọ̀ fáwọn òpùrọ́ cheaters liars mi ì sì fáwọn tó yẹ pé màá lówó lọ́wọ́ jùlọ àwọn tó máa lówó jù mí lọ ni mo fẹ́ torí àwọn tí bá lówó lọ́wọ́ jùlọ wọ́n máa ń treat mi fọkàn wọ́n máa rí mi bíi pé mo lówó lọ́wọ́ jà wọ́n lọ́wọ́ sì máa ń ṣèkà fún mi wọ́n máa fẹ́ kúkú mi dáhùn so kí kúkú fẹ́ni tó lówó lọ́wọ́ jù mí lọ so tí ó lè máa gbé bùkátà gbogbo mi lé kò ní lè rí mi as pressure pé mo ní gbéraga wọn ní lè máa ní mo gbéraga débi tí wọ́n fún mi ní frustration so ọkùnrin tí ó lè máa gbé bùkátà lé kì í ṣe mi ní gbọ́dọ̀ máa gbé bùkátà lé ni mo fẹ́ fẹ́ àdè fáwọn òpòrò tí wọ́n ní different girlfriend lọ́nà ẹ oríṣiríṣi obìnrin ni wọ́n máa bá sọ̀rọ̀ lójoojúmọ́ ọ̀tọ̀ làwọn tí wọ́n bá sọ̀rọ̀ láàárọ̀ ọ̀tọ̀ ń tọ̀sán ọ̀tọ̀ ń talẹ́ so you don't want people like that I don't want people like that so we should journey. Thank you so much. Thank you so much, everybody. Thank you so much. Talele. Ìjọ tí máa bẹ sí wedding mi máa invite ẹ kún fún ta ló wà bẹ góòdì ta ni góòdì yẹn hello góòdì. Ẹ káàárọ̀. Yes, Ọlọ́run iṣẹ́ ọ̀pẹ ẹ káàárọ̀ mà. Àgbọ̀nú ta ló wà ní ìgbà náà? Ilé fẹ́ sọ. Ṣé ẹni sọ̀rọ̀ rí? Tí máa wá fún yín ní ìsìn ẹ̀dẹ̀ ni mo ń ṣe nǹkan tí ò dáa. Create frustration me. I really like to frustrate human being like me. Everyone try me down. Who's your guy? Now leave me while I will never leave your girl. I will never ever. I dedicate my time for you, my girl. Ó dàárọ̀, bye bye for now. Ẹ jẹ́ ká lọ sùn. Yòókù. Ojú yẹn bá lè sàn. Ẹ kọ́kọ́ mọ problem ojú yẹn ẹ tó máa kọ́ nǹkan sí. Ẹyẹ jẹ́ ká máa ṣe édín àdàgbẹ̀fì. It's not good, it's not right. Nǹkan tó ń ba Nàìjíríà jẹ́ nìyí. Ẹ jẹ́ torí ọlọ́run. Ẹ jẹ́ gbogbo ẹni tí ọ̀rọ̀ ìbá kú tó lọ ṣe àtúnṣe ni. Àtúnṣe ni Ọlọ́run dẹ̀ máa ń wà. Pẹ̀lú nǹkan tí mọ̀mí wa ti sọ ní àárọ̀ yìí. Ẹni tó bá tabá ó lọ ṣe àtúnṣe. Kò sẹ́ni tó mọ ilẹ̀ tó máa mú bọ̀ wọ́n ní ọ̀la. Mo dẹ̀ fẹ́ jẹ́ ká máa ronú bí ẹni tí ò ní di ọ̀la. Kò ń ṣe tí kò ń ṣe tààrùn. But every step we take on this planet Earth ká máa rò wípé ṣé mo máa rí ọ̀la? Ṣé mo máa di ọ̀la? Ṣé mo máa kọjá ọ̀la? Àbí èyí ni òpin ìrìn àjò yẹn? That is I want everyone to be living their life. Ẹ jọ̀ọ́. Ọlọ́run àtúbọ̀ máa fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye. Gbogbo nǹkan tá a bá ti ṣe ní secret, ẹ̀yin jẹ́ ká máa fẹ̀dí wa síta. Gbogbo àwa tá a dẹ̀ ti fi owó. Ọlọ́run fún ẹ ní ipò, agbára. Ọlọ́run fi ẹ́ sí position ló fi fún ẹ ní owó yẹn.
kò ní bóun ṣe fún ẹ ní owó yẹn you must account for it no owó tẹ́lẹ̀ ẹ dá sínú Mohbad GoFundMe tó bá jábọ́ lọ́wọ́ ẹ̀ ń kọ́ àìmọye gbogbo wa tó owó ti ń jábọ́ lọ́wọ́ wa kú náà wọ́n ẹ̀tọ́ wá ṣe fẹ́ jẹ oyè òkè mo fún ẹ dandan mo gbọ́dọ̀ mọ bó ṣe lò no let's waka pass you have done what you want to do then you move forward ẹyẹ máa jẹ tábà ti ṣe nǹkan ẹyẹ máa jẹ ká máa ní yẹs èmi ni mo ṣe tí ò bá séyàn bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè ṣe èmi ni mo náà fún ẹ ní agbára o lè fi ṣe ni wọ́n ètò ṣe wá fi hàn fún gbogbo ayé must you let people know that yes èmi ni mo wà bẹ́ẹ̀ like me I don't do it tí má ti ṣe nǹkan tí mo ti ṣe mo ti wà ká pass I don't even want anybody to come and say sister ẹ ṣe ọjọ́ I don't like it wọ́n ní tálíkà gangan dẹ̀ ló dùn láti gba owó lọ́wọ́ ẹ̀ because tálíkà yẹn máa sọ fún ẹ pé má jẹ́ kẹ́ni yẹn mọ̀ pé mo fún ẹ ní owó nígbà tó bá ti jẹ́ kó nítọ̀hún mọ̀ wípé tálíkà fún ẹ ní owó ó sì máa rí owó gbà ní ọwọ́ ẹ̀ bọ́ ẹjọ́ tó bá ti sọ fún wípé òun ò ní rí gbà mọ́ so ẹjọ́ anybody kò ń ṣe dandan kó jáde GoFundMe anybody tá a bá ti ṣe orí owó wa fún ẹ jẹ́ ká gbójú ìwà gbéraga lè mímọ̀ I must know what you've used that money for fuck you ìgbà tí mo wá fún ẹ lówó kọ́ nǹkan tó béèrè ni mo ti fún ẹ must I know what you want to use it for no ọlọ́run fi mí sípò yẹn ni so ẹjọ́ anybody tó bá ti fi owó sí or anything ẹ gbójú kúrò let sleeping dog lies nǹkan tẹ́mi kò fẹ́ sọ nìyẹn o general vengeance ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú you and everybody on this platform at this minute I think I will step back because I'm at work and I can't talk more than this. Thank you so much. And once again, Mommy, thank you. We really appreciate it. Thank you. Thank you. Ẹ ṣé ọpọlọ yìí ò ní dàrú ẹni dààmú ẹni jẹ̀bi àdúrà gbogbo wa gbà gbogbo ò ní jèrè tìjú irú tó kan Mohbad yìí ò ní kọ́ mẹ́ni kọ̀ọ̀kan o Ọlọ́run ó jẹ́ kéyìí ó dópin fún gbogbo àwa táwọn wá dàbí òdodo fún Mohbad o àní rírú ẹ̀ mọ́ o ẹ ṣé gan ma ẹ kú iṣẹ́ ọpọlọ. You're welcome. Thank you very much, Gladiator Princess. We need people like you to be coming on platform too, to come and speak concerning Mohbad case. We need more voices. So, excuse me. The government of the day, they are claiming to be dumb. They are also claiming to be deaf. So they are both dumb and deaf. We need voices that could go into their ear. That could go deeply into their marginals, incos and stapes and open them up so that they can hear us. Yes, the editor, the Swift. The government of the day, they are playing dumb and deaf. So we need strong voices to open their malice, incos and stapes. The three osicles, to open them up so that they can hear us. That Wunmi killed Mohbad. Wunmi should be enjoying herself in prison. Without that, the battle continues new. The battle continues new. Wunmi cannot enjoy her life. Kò lè gbé ayé ní rọrùn sẹ́, kò possible. Not after Topa Mohbad tán. If Wunmi is enjoying her life, so what precedents are we serving? What precedents are we setting rather? So you are telling people to buy people is okay. So you are trying to legalize killing. That's what you are doing, Abi. You are trying to legalize killing. It's what you are telling us. So your wife can kill her husband anyhow. Husband can kill her wife anyhow. As long as you more bad, or you more politician. What you learn here, Abi, it will not work. It will not happen. It will not happen. I'm about Fatuma Lin. Thank you very much. God bless you. Yo, you can go. Yo, I'm going to do lost for me. Wọ́n ní ìdúró òsì ìbẹ̀rù òsì fún ẹni ògbódòrú
wọ́n ní ohun tí a bá ń ṣe lọ́wọ́ àbá tí ì ṣe bí ò tí ì dé ibi tá a fẹ́ kó dé tá a tí ì rí èsì tá a fẹ́ gbà kè sísinmi kò sóorun lójú ẹni tó fẹ́ jàre ẹjọ́ bẹ́ẹ̀ ni kò sí oorun fún àwọn tó fẹ́ jẹ̀bi ẹjọ́ torí pé àwọn ọ̀tá gangan ò nísinmi àwa náà á sinmi ṣùgbọ́n ayọ̀ wa ń kún a ní àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ tó ń ta ìsún wa a sì ní ìfọ̀kànbalẹ̀ pé ẹlẹ́mìí ni ó last àwa la máa jàre so èyí ò jẹ́ kó owó mọ̀ tó wá púpọ̀ gbogbo ibi tẹ́ ẹ sọ dé ó yé wa lọ́pọ̀lọpọ̀ a gbọ́ díẹ̀ bá àbá gbọ́ tán because gbogbo wa náà kọ́ la mọ̀ lọ ibìkan náà ọ̀nà tí kálukú ọmọ ẹ̀gbọ́n ọmọ sọ̀tọ̀ọ̀tọ̀ lábẹ́ bó ti lè wù kó rí ń fi àsìkò náà túbọ̀ mọ ṣàdúrà náà ni mo rí i pé àdúrà yẹn ń wá lónìí fún gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ àti ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ wà lórí justice òdodo fún Mohbad pé ní gbogbo tẹ́yin ó lò láyé lórí àrọ́mọdọ́mọ yín ẹ̀ ní jẹ̀bi ẹ̀ ní kábàámọ̀ ẹjọ́ wá wú sí ẹ kí n sọ pé tó kan bàbá Mohbad tóbi Ọlọ́run ó fún ẹ níṣẹ́gun lórí rẹ̀ bó ti wá léwu kó rí irú rẹ̀ òní kẹ́nìkọ̀ọ̀kan wa gbogbo àwa tá a fẹ́ dájọ́ òdodo ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìjọba olódodo ká sì tó dúpẹ́ lọ́wọ́ ìjọba tó bá lóun jẹ́ atúniláṣìírí tí wọn ò gbọ́rọ̀ ní ẹ̀ẹ̀kan ṣoṣo torí pé tán bá kọ̀ tán láwọn ò dá ẹjọ́ ìbọ̀rọ̀ àwọn kan dá lẹ́yìn wọn bíjọba wọn ò bá sí ń bẹ̀ mọ́ kán mọ̀ mọ̀yún àwọn ọ̀rọ̀ kékèké kan tẹ́mi ó sọ lálẹ́ yìí ni pé àwọn tí wọ́n ń jà àbí àwọn tó tiẹ̀ ń bọ́ ìdí ara wọn sí òhù bóyá lórí àjọsọ ọ̀rọ̀ ìpìlẹ̀ wọ́n ní sọ̀rẹ́sọ̀rẹ́ ọba sọ̀rí òtítọ́ ọba wa ń sọ̀rí òtítọ́ ó tún gbọ́dọ̀ sí ọ̀rẹ́ níwọ̀n àkọ́kọ́ ni pé tẹ́mi rí bẹ́ẹ̀ ni pé gbogbo wa pátápátápátá apàdé láwùjọ yìí ni iṣẹ́ tí kálukú gbé dání níbi tán ti bí ni ó mọ ròyìn iṣẹ́ tí ó padà máa jẹ́ ní àwùjọ yìí tí gbogbo ayé ó sì máa mú láti lò ń bẹ̀ èyí tí àwọn kan ń ṣe bóyá wọ́n ń tánìṣe ara wọn wọ́n ń hùwà kan tí kò tọ́ síra wọn èyí tọ́lọ́run rán àwọn wá jẹ́ nìyẹn gbogbo wa yìí náà la gbọ́dọ̀ ṣọ́ra àwa tí àwa gbọ́dọ̀ ṣọ́ra yìí onírú àwa yìí pé àlẹ́ nìkan náà tẹ́lẹ̀ àní ìjọba àwọn ò ní àlálágbára kankan tó ju ọba mi òkè Elédùmarè lọ tó ju gbogbo ayé lọ òun nìkan làwa kẹ́mílé la mọ̀ pé kèé sí ọba tí í dáàyàn èèyàn lè yípo láàrin ìṣẹ́jú méjì ó sì yí dàkọ́ ó kúrò ní ipò tẹ́ ẹ fi sí níwọ̀nba tó jẹ́ pé à ń ní aya Aríwùmí bó ṣe ṣe Mohbad nígbà tí èṣù gbọ́kàn rẹ̀ kò lè jẹ́ pé Mohbad mọ̀ pé dandan ni ọmọ yìí máa gbẹ ẹ̀mí òun ó sì dúró lábẹ́ Wùmí bí ọ̀rọ̀ ènìyàn ṣe rí nìyẹn tí máa ń padà yí ìyẹn fi ní máa ṣoore máa sọ oore ṣe ṣoore ṣoore máa fi oore níwọ̀n oore ni Mohbad ṣe tó dẹ̀bi ọ̀rọ̀ ọmọ yìí jẹ́ àríkọ́ṣe àti àríkọ́tàn fún wọn tó o bá fẹ́ lẹ́yìn gbogbo ìgbé ayé tọmọ yìí gbé gbogbo inú ẹbí tí ọmọ yìí ti jáde gbogbo ọ̀rẹ́ tí ọmọ yìí ní láyé ó jẹ́ ká mọ̀ pé sáàmù rìn mọ́ wẹ̀yìn mọ́ fura mọ́ sọ pé ẹnìkan ni ò lè sí ọ láburú Ọlọ́run ó bu òróró ìtura sí àwọn èèyàn kan tí wọ́n ní ẹnìkan wọ́n gbé ọmọ wọn ṣépè Ọlọ́run ó bu òróró ìtura sí bẹ́ẹ̀ kankan ò ní sọ ọmọ ẹnìyẹn o
aròní ni wọ́n lórí ìdájọ́ òdodo tí wọ́n dúró lé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọkùnrin tẹ́ ẹ dáńtọ́ tẹ́ ẹ ń dúró ti àwọn ìyá yìí lórí justice òdodo, torí ibi tí obìnrin bá wà náà tí ò bá sí ọkùnrin àti ìpè, ibi tí ọkùnrin bá sì wà náà tí ẹ ti rí àwọn obìnrin àwọn abiyamọ yìí, àwùjọ wọn ò tí ì pé. Ọlọ́run wá fi wá kẹ́ra wa, ìwọ̀nba tá a bá wá ń bá pàdé lára ara wa, ẹ jẹ́ ká máa ronú pé inú ìyá kan ká ti jáde, ilé kan náà ká ti jáde. Ṣé bọ́ba tó dá ẹ̀yin yìí iná ló dá ìyá tó bí Wùmí, ọba tó dá yín orí Abọ́sẹ̀dé lẹ́rànnà kó tó dá kó tó jẹ́ kí Mohbad gbanú ẹ̀ jáde. Ẹ bọ́ba tó dá wà yìí náà iná dá irú Kàrímọ́ sáyé tí ò wúlò fáwùjọ tí ń ba nǹkan jẹ́. So gbogbo nǹkan yìí náà láàmú ìdílé sí ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni ọba tó dá àwọn tá à ń sọ yìí náà ló dá àwọn tó tiẹ̀ jẹ́ ìrọ̀sí Wùmí díẹ̀ tí wọ́n ń bẹ ní Libya tí wọ́n ń bẹ ní tí wọ́n mi mọ̀ bóyá kẹnu òun èkó wọn lọ ní bóyá orí Sangusa ní ẹgbà bí àwọn ọmọ tí èpè ń bẹ ní ara wọn láti ìdílé wọn. Ẹgbẹ́ ọba tó dárú àwọn yẹn náà ló dárú Wùmí kà yìí. Ẹ jẹ́ kí kálukú ká gbára wa bá a bá ṣe mọ́. Wọ́n sì ní mọ̀ fi sókè kíní bàdí jẹ́ ìwọ̀n tí o bá mọ̀ pé tó o bá ṣe fún yàn tó bá ṣe fún ọ ó ní àmúmọ́ra rẹ̀. Ìwọ̀n bẹ́ẹ̀ ni kẹ́ ẹ hùwà mọ́ láwùjọ, ìwọ̀n bẹ́ẹ̀ ni kẹ́ ẹ fi ẹ̀gbin rẹ́ẹ̀yàn lára mọ́. Ohun tí ò lè jẹ́ ọ̀bá mọ̀ kí bọ́mọlàkejì lẹ́nu, torí téèyàn jẹ tó jẹ́ èèwọ̀ ó ní Wùmí àti àwọn ìdílé rẹ̀ jẹ lónìí ló kó wọn sí ìyọnu, torí pé tí àwọn gangan ò lè jẹ tí Jùmọ̀kẹ́ ò lè gbà. Tó bá jẹ́ pé Wùmí ni mistake wáyé lọ́wọ́ ẹ̀ látọ̀dọ̀ Mohbad, ó ṣeéṣe kí n tá à ń wí yìí gan ká tó máa wí jù báyìí lọ. Pé akílódé tọpọ ọmọ ọlọ́mọ ohun téèyàn wà jẹ yẹn tó jẹ́ èèwọ̀ tí ẹ̀yin kan ń gbé bẹnu láti jẹ, òun ni pé èèwọ̀ ni pé láti bà tọmọ ọlọ́mọ jẹ́. Èèwọ̀ ni gbogbo ẹ̀dá tó bá ṣe tó bà tọmọ ọlọ́mọ jẹ́. Tí ẹnu ò bàjẹ́ lónìí yóò sì tún bàjẹ́ lọ́la, gbogbo ọjọ́ ayé yóò mọ̀ bàjẹ́ fún mi, torí pé kò lè dùn fún wọn mọ́. Ẹ̀yin náà rí ìgbésí ayé tí wọ́n ń gbé, àtọba inú wọn àti Samilari inú wọn àti ẹni ọmọ sí díẹ̀ àtẹni ọmọ ní gẹ́gẹ́ àtẹni ọmọ púpọ̀, ọkàn gbogbo wọn ò balẹ̀, inú wọn ò sì lè dùn mọ́ láyé. Tòun ti ní wọn bá ń rẹ́rìn ọkàn nìdùnnú wà. Tí èèyàn bá ń fi ẹnu sọ̀rọ̀ bí ojú ti rí bẹ́ẹ̀ kọ́ lọkàn rí, bọ́kàn ṣe rí bẹ́ẹ̀ kínú rí. Ní wọn bá ń fi eyín rẹ́rìn ìbànújẹ́ tírílíọ̀nsì yóò mọ wọnú ìgbésí ayé wọn nínú ọkàn wọn, torí ogun à ń pàdé à ń sọ̀rọ̀, ìsọ̀rọ̀ ẹnìkan yóò dunnú fẹ́nìkan, ìsọ̀rọ̀ ẹnìkan yóò lòdì sí ẹnìkan. Ìtẹ́mi fẹ́ yín lè mọ̀ fẹ́, ohun tí àwa wá fẹ́ dáadáa làwa fẹ́, ìdájọ́ òdodo la láfẹ́. Ó yàtọ̀ sí táwọn ọ̀tá ń rò àbí àwọn oníjẹkújẹ àbí àwọn tó jẹ́ pé orí àbòsí ni wọ́n jókòó lé, wọ́n jókòó sórí àbòsí orí àti bà nǹkan jẹ́. Gbogbo wọn náà ni ó sì ní ìpín àti èrè tí wọ́n jẹbọ̀ lórí ìdájọ́ tá a láwọn wá fún Mohbad. Èmi wá ń bẹ Elédùmarè ni mọ́mọ̀ jẹ́ ọpẹ́ mọ̀. Bẹ́ẹ̀ ni bí bá tó kù bẹ́ẹ̀ láwùjọ ìdájọ́ tá à ń wá fún Mohbad, bí àwọn amòòkùnṣìkà, bí àwọn tí fowó pa ẹnu ẹni mọ́ àbáwọn tí gba ọ̀nà kà fi pa ẹ̀mí ẹni àti ẹnu ẹni mọ́, tí wọ́n bá kù ní àwùjọ lórí justice yìí, ọba tó láyé àtìkúnlẹ̀ ẹ̀yin obìnrin àti agbára tọ́ba tó dá wa fi jù wá lọ, tó ní àsìkò yìí tá a wà yìí tílẹ̀ yìí ti sú yìí, tí ò lè wu ẹnìkan ká. Agbára tó ní kọ́nà. Àjọ òdodo gbà, ọkàn gbogbo yín ní ò balẹ̀ o. Ẹ ṣe lásán o, ẹ sì ní ṣe lásán o. Ẹ̀yin ò ní jẹ̀bi o, ẹ̀yin ò sì ní wọṣọ àbùkù. Èèwọ̀ téèyàn jẹ tí diwọ́
tí ẹ wúlò mọ́ tí ẹ fi jẹ́ ó gbádùn mọ́ tọkàn rẹ̀ fi tú mọ́ èmi àti yín àní bá wọn jẹ́ lórí justice òdodo tá a láwọn wáyà àní jẹ́wò àní àgbàkò tó rọ̀ kan fi wulẹ̀ gbé wọ̀ àti ètò lọ́lé fún ìdílé wọn torí mọ̀ọ́sẹ̀ ni wọ́n máa ń wí wọ́n ti ṣe ó ti dojú ẹ̀san ó sì gbọ́dọ̀ ọ̀rọ̀ lé wọn lórí ní wàràwàràwàrà gbogbo wọn ni wọ́n gbẹ̀san tí wọ́n ṣe látòrí Wùmí lórí bí ó ti bẹ̀rẹ̀ àtàwọn tó tún kù ní àrọ́wọ́tó rẹ̀ tí wọ́n ń bá ṣiṣẹ́ pọ̀ gbogbo wọn ni wọ́n gbẹ̀san sí ọwọ́ wọn lójú ẹlẹ́mìí Ọlọ́run ní pe nìkọ̀ọ̀kan wa títí tí ìdájọ́ òdodo tọ́lọ́run fi ní kó wáyé àní dúró àní sinmi àní yé wí ìwọ̀nba tá a bá lè wí ìwọ̀nba tá a bá lè sọ láwọn àyè tá a ti lè sọ á mọ̀ sọ yóò sì padà ṣàǹfààní bẹ́ẹ̀ ni ó padà wúlò ṣùgbọ́n kí kálukú wa ẹ jẹ́ ká kíyèsára nígbà gbogbo ká mọ́ fọ̀tá ṣọ̀rẹ́ ọ̀tá tó bá jọ̀rẹ́ tá a mọ̀ kẹ́dùmọ̀rí ó lè jìnnà kẹ́ni ibi kọ́ mọ́ borí wa orí wa kọ́ mọ́ kó wa yọ kọ́ mọ́ fà wá sínú bìlísì àtẹwu àwọn àdúrà tí èmi ní láti ṣe nìyẹn so ẹ̀yin olórí burúkú kan tọrọ yín ọ̀jẹ̀ má dúrà tó jẹ mí pé bọ́yá o ní títí láyọ̀ mi tí ẹ̀ máa ń tó olóúnjẹ ṣùgbọ́n ọmọra rẹ àtẹ̀yìn òpònú àgbàlagbà ọkùnrin kan tẹ́ ẹ̀ ń di ẹ̀mú mi tẹ́ ẹ bú mi tẹ́ ẹ ṣépè bọ́yá ọkùnrin ni ọ́ bóyá obìnrin ni ọ́ ṣùgbọ́n èmi mọ̀ pé ẹsẹ̀ni tó láyọ̀ mo gbà pé ìbànújẹ́ ni omi rẹ tọ́ọ̀mù bùnmu torí mo mọ̀ pé ntẹ́lẹ́dùmarè ṣe fún bàbá Mohbad yóò bá mi ṣe fún ọ lọ́lá yóò bá ń fi dán ọ wò yóò bá ń jogún orú rẹ̀ fún ọ nínú ọmọ lọ́kùnrin nínú ọmọ lóbìnrin gbogbo bí ọmọ rẹ bá lọ pátápátá láyé irú Wùmí ni wọ́n mọ̀ bá pàdé lọ́kùnrin àtòfin àwọn tí ó gbà wọ́n lẹ́mìí ọba tó wá jẹ́ kí Mohbad ṣiṣẹ́ tí Wùmí òdì ó jẹ́ àti Jùmọ̀kẹ́ àti Kàrímọ́ àti bàbá tó bí Wùmí àti àwọn ọ̀rẹ́ tí Wùmí ní lórí àwọn tó bí Liam fún lórí àwọn tí wọ́n ń na Mohbad kí ọba tó wá jẹ́ kí ọmọ yẹn ṣiṣẹ́ tí Wùmí òdì ó jẹ́ gbogbo wọn pátápátá ni wọn ò ní jẹ sí ọwọ́ wọn dáadáa tí wọ́n èkó tọ́lọ̀ wọn fi jí sí agbára rẹ̀ lórí ìdájọ́ òdodo bẹ̀tì ẹ̀yin ìjọba ẹgbọ́ wa o ẹ ṣe bó ṣe tọ́ ẹ ṣe bó ṣe yẹ ẹ ṣe ní ìgbà tí ó níyì tí ó sì ní àpọ́nlé ẹ ṣe fún ẹjẹ́ àrídájọ́ òdodo fún Mohbad o torí pé ẹ fi sírò ara yín wò gbogbo yín lẹ bímọ o torí gbogbo wa pátápátá látòkèdélẹ̀ látòrí Sanwó-Olú lórí báàmì Tinubu gbogbo wa lágbẹ̀san déédéé iṣẹ́ tá a bá ṣe lórí ọmọ ọlọ́mọ ìní wọn gbà lẹ́san lórí àwọn ọmọ táwa náà bá bí torí pé ẹ̀yin náà àgbàlagbà ẹ̀yin lẹ ní òjò ẹ̀san kan ẹni kéèrò kan dátàn torí lọ́dọọdún lójú ẹ̀san ọmọ rọ̀ sórí ìdílé oníkálukú àmọ̀ràn mi sí yín ni pé ẹ sọ pé ẹ ṣe tán láti gbọ́ wa ẹ ràn wá lọ́wọ́ ẹ jẹ́ àgbọ́dájọ́ òdodo èyí tá a lè ṣe là ń ṣe àwọn òkè ń ṣèjọba àsìlágbára bẹ́ẹ̀ bá lè fẹ́ wádìí wẹ́ẹ̀mù wa ní ìsìn lọ́wọ́ kan ni kò sí tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ̀ lórí pé bó bá ṣe ọmọ tiyín náà bá ti dìde nù ú pé kò yẹ kó jẹ́ bẹ̀rù rẹ̀ jẹ̀wò nù ẹ̀ sì á pọ̀ mọ́ wọn ẹ wo ti bàbá Mohbad náà ṣe láàánú o ẹ dìde sí bàbá yìí kẹ́ ẹ ṣe tán kẹ́ ẹ lẹ́fẹ́ gbẹ́jọ́ òdodo ọba mi tó ní ọ̀run kó dìde kó sì tọ́ ọkàn yín wò báyìí ó jẹ́ kẹ́ ẹ lè rántí àwọn eléṣù tó bá tó wá kù ní kọ́nà tó jẹ́ pọ́n ni à ń bẹ̀ yín ni à ń fún yín lọ́rọ̀ pé ẹ̀kọ́ mọ̀ gbọ́dọ̀ jẹ́ ṣíṣe àṣírí àwọn òtù ọba tó láyé tó ní ohun ọ̀run àtijọ́ tí wọ́n bí Mohbad àtijọ́ tí Wùmí ta ẹ̀jẹ̀ Mohbad sílẹ̀ kọ́ dàrin yín rú káàrin yín ó dàrú kíbinú Ọlọ́run kó sí yín láàrin káàrin yín ó dàrú kẹ́ ẹ lè tẹ́tí pé ẹ fẹ́ gbé ìgbẹ́jọ́ yìí ẹ fẹ́ gbé dìde ẹ sì fẹ́ gbọ́ torí àti kékèké ẹ mọ́ báyé jẹ́ mọ́ torí ìwà àbàjẹ́ lèyí tẹ́mi ń rí yìí níwọ̀nba ọmọdé ọjọ́ orí mi ìwà àbàjẹ́ ni ó ìwà àbàjẹ́ gbáà ni tí wọ́n wá ń wí lójoojúmọ́ wọ́n wí ní Nàìjíríà yìí wọ́n ń ké gbẹ̀ ní kó tiẹ̀ wí ó ní Nàìjíríà yìí kò sẹ́ni tó ń sọ̀rọ̀ Mohbad
àmọ́ yé sọ àwọn èèyàn ń sọ ẹni ẹ̀rù ń bà pọ̀ ibẹ̀ ráwọn alágbára kan jò ní ìta lọ kọ́rọ̀ Mohbad bá nígbà tí wọ́n wò pé bóyá wọ́n lè gbé àwọn ṣubú wọ́n sáré yọwọ́ kúrò níbẹ̀ wọ́n ní àwọn ní ẹsẹ̀ ti Timothy àwọn ni wọn ò wá lè ṣe ti Mohbad kí ló fà kí ló dé ṣe nítorí pàǹbẹ̀rù agbára ayé ni kò sì sí ikú tí ó pa àgbà tí wọn ò ní bá po lórí rẹ̀ ń bẹ̀ ẹ̀ bá dìde kẹ́ ẹ lẹ́gbọ́ yìí náà o ẹ̀yin ìjọba ẹ̀yin amòfin ẹ̀yin adájọ́ ẹ̀yin lọ́ọ̀yà wa ẹ̀yin IPO Mohbad ẹ̀yin tí ẹ jẹ́ pé ẹ lólódodo nìyí ẹ̀yin ọ̀gbà wáìnì ẹ̀yin ọ̀gbọ́tí etí wọn fún yín ó sì máa rí ìjìnú orí yín ẹ dìde ká ẹ gbẹ́jọ́ yìí dìde ẹ gbọ́ ẹjọ́ yìí ẹ rí bó ti tó ẹ mọ tẹ́ ẹ lè ṣe sí bó bá jọmọ yín ẹ dákun atúfẹ̀ yìí bẹ̀yìn náà ni àmọ́ bẹ̀yìn ni abẹ̀yìn ni o abẹ̀yìn ni o bọ́rọ̀ rere bá tán bá a bá bẹ̀yìn lójú tá a bá lè bẹ̀yìn lẹ́yìn àmọ́ tá à ń ṣe lẹ́yìn yín ẹ jẹ́ ká ṣe eré o òjò ẹ̀sọ́ ọ̀rọ̀ lé kálukú lórí kálukú ní ọgbà déédéé bó bá ṣe ṣe mọ fún Mohbad bí ìwáyé ọmọ yìí ọba tiẹ̀ jọ yín lójú ẹ jẹ́ kí iṣẹ́ ìwọ̀nba tó gbé ayé ṣe ẹ jẹ́ kó jọ yín lójú pé gbogbo wa la bímọ báwo lọmọ wa ṣe ń rorí ìwọ̀nba ọjọ́ orí tó lò bẹ́ẹ̀mi ni bó bá bí ni ìbásàn mo mọ̀ pé ń bẹ lọ́kàn ẹ̀yin tẹ́ ẹjọ́ lórí wa náà ìyún gan ni ẹ̀bá wò kẹ́ ẹ fi ṣe ìdájọ́ rere fún Mohbad kẹ́ ẹ jẹ́ kọ́mọ yẹn náà fọwọ́ rọgì ìsinmi torí àdánwò ń bọ̀ o ṣùgbọ́n ẹni tí ó kàn lọ́mọ àwọn tí ó wà kàn ní àwọn tí wọ́n fẹ́ dájọ́ òdodo fún Mohbad ẹnu ọtẹ́ ti gbọ́ kálukú ni ó jèrè sí ọwọ́ rẹ o ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Mr. Fenjinius ẹ ti sùn oorun kẹ irú àkókò ikọ́ ẹ má sùn o. There's something me I want to say. Mi fẹ́ sọ nǹkan kan. Bó ṣe wá yẹn. Thank you very much. Mo ti ń gbọ́. I share your God bless you for you do. General Mosquito, go on, please. There is one thing about this life, ọmọ máa kú ọmọ máa yè àgọ́ máa kú irú ọmọ mi. So Lagos State government doesn't have a choice. Wọn ní choice. Though mi fi ọkàn sí gbogbo nǹkan tó ń sọ, wọn láwọn kan ń gbéra wọn ṣépè, àwọn kan ń ṣe kíní kan. Mi ì mọ nǹkan tó ń sọ, mi ì mọ àwọn tó ń sọ, mo kàn mọ̀ pé wọ́n dárúkọ Làkàtà àti Daddy York nígbà tí Mọ́mí Tẹ́tẹ́lá kẹ́ ń sọ̀rọ̀. So I really don't know what is going on. But all I know is gbogbo èèyàn tí ó wà lórí platform yìí, we are over 200. Let's just put our mind at rest. Wọn ò ní choice. Ẹni tó ń pè é ò dákẹ́ olóhùn gbàgbọ́ ya. I don't know if what I'm seeing on Facebook is true. Pé Donald Trump sọ pé reason tó wọ́n ṣe invite any African leaders wá sí inauguration ọ̀hún. Tó wá jẹ́ òótọ́ ni kinní yẹn, ayé wọn ti bàjẹ́. Àwọn náà mọ̀. Wọ́n mọ̀ pé ayé àwọn ti bàjẹ́. So ẹ kàn jẹ́ ká cross leg wa. Ẹ jẹ́ káwọn bá nǹkan lé àṣì ti ṣorí burúkú tí wọ́n tán kọ́ kúrò ńbẹ̀. Wọn ò ní choice. Wùnmí báwo wọn ò tí bí grandmother ìyàgbọ́ nínú kòtò wọn ò tí bí re. Kọ́ má ràn lẹ́wọ̀n wọn ò tí bí re. Ọmọ tèmi kàn fẹ́ sọ nìyẹn. Èmi ò gbàdúrà fún yín ní advice yín bí Ọ̀yọ́ ṣe advice yín pé kẹ́ ṣe dáadáa o. Ẹ má ṣe dáadáa káyé àwọn ọmọ yín lè bàjẹ́ ni. Èmi ò gbàdúrà kẹ́ ṣe dáadáa. Mo gbàdúrà kẹ́ má ṣe dáadáa kí anarchy wà. Kí Nàìjíríà dàrú ká kúkú jó gbogbo ẹ̀. Kí Wùnmí wà ní ṣọ́ọ̀bù kọ́ lọ jó mọ́nú ṣọ́ọ̀bù ẹ̀. I just it. Èmi ò gbé ìyá Ọ̀yọ́ ló ń pàrọwà fún yín. Èmi ò gbé lẹ́nu tó máa pàrọwà fún yín. Èmi ò kí ń pàfin ládùú bí àrùn. Àfihàn tòyìnbó ń ṣe kankan náà.
tẹ bá dá nǹkan ayé yìí máa padà bàjẹ́ ni èèyàn lórí burúkú dédé yìí ẹ ló ṣe láwùjẹ tó ń kàtíkè iná yẹ ẹ wo yọ̀yọ̀ ló ń wàásù mi pẹ̀lú àwọn tó ń wàásù wọn fún mi lẹ́mìí kí n wàásù fún yín káwọn ọmọ títì bẹ́ẹ̀ bá bígba ọmọ kò ní kú kan gbogbo yín pátápátá tẹ̀ ń fọwọ́ ń bò dájọ́ òdòdó mọ́lẹ̀ tẹ́ bá bígba ọmọ nípa ọ̀yọ̀ kan. àṣẹ òǹgbò wá. káwọn ọmọ yín oyè ọdún tó bá wù kán lò láyé ẹran ògún ní gbogbo wọn orúkú tó pa Mohbad ló máa pa gbogbo wọn kídà ẹ ṣe dáadáa àbí ẹ ṣe dáadáa for the fact that pé ẹ jẹ́ kó ju èyí àlọ ní nǹkan tó yẹ pé ojú ọ̀rọ̀ yẹn ò ta kókó rárá tẹ sọ́ọ̀dì ìsìn kẹ repent lọ́la ọlọ́run gbogbo àdúrà tẹ bá gba ọ̀run á sọ́ọ̀dẹ̀ ṣẹ̀ mọ́ yín lọ́wọ́ èyí olórí burúkú jàtìjàtì yìí èmi ò ní nǹkan tó fẹ́ sọ jù yẹn lọ ẹ ṣé o. gbogbo àwọn ọmọ yín ẹ̀yin ìjọba ẹ̀yin alágbára wa ni èmi náà ń bá wí báyìí o tẹ́ ẹ lẹ́rìnró lágbára gbogbo èèyàn tẹ́ ẹ ti ró lágbára láyé pátápátá látìgbà tẹ́ ẹ ti ró wọn lágbára mo fẹ́ kẹ́ ẹ rántí pé lórí ọmọ tẹ́ ẹ bí tẹ́ ẹ lẹ́rìnró ní agbára gbogbo yín lẹ máa kú òǹbẹ̀ ńjọ́ kan àwọn kan ní á ró àwọn ọmọ wọn lágbára lánàá tí wọn ò sì wúlò mọ́ lónìí nínú nàìjíríà tá a wà yìí tí wọn ò lè pàṣẹ tí wọn ò lè dá ọ̀rọ̀ sọ ẹ rántí pé ẹ̀yin náà máa kúrò níbẹ̀ tí ọmọ yín yìí àti àwọn tẹ́ ẹ kó jọ tí wọn ò ní agbára mọ́ torí kò sí alágbára kan tó ju ọbẹ̀ Èdùmàrè lọ kò sẹ́ni tí ò lè gba agbára lọ́wọ́ rẹ̀ gbogbo yín pátá ní ọgbà lọ́wọ́ yín jọ kan tí ó gbà tán tẹ́yìn náà bíúdì tẹ́ ẹ ní kò sọ̀rọ̀ ẹnìkan kan ò gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn kàn náà wá ní lè sọ̀rọ̀ tí wọn ò sì ní rí ẹni tí ó dìde sí wọn ní ìwọ̀ngbà tí àdánwò tí owó èka tó bá dé bó ti dé mọ̀ kán yóò ní ìtẹ́yìn náà fúnra tẹ́ ẹ mọ̀ tí nǹkan yìí ṣe wá sí fún kálukú pé àwọn àdánwò kan wà tí pọ̀ owó èka tí ó wàá mọ̀ kan ọmọ yín tí ó sì ní ságbára mọ́ torí pé ẹ lo agbára yìí níwọ̀n torí pé ẹ ń lò ó tán lọ ẹ sì fi hàn sí wa pé ẹ ń lo agbára yẹn ṣùgbọ́n yóò tàn jọ kan mo kàn tó rán yín létí èèyàn ni. Of course, they will not do that. That is how wicked these people are. For the past 7 months, there's no respect for human lives in that state. No respect for human lives. And one fee on she sacrifice in bed. What is really going on in Lagos State? What is really going on in Lagos State? Can I say some few things? Avengers. Thank you so much. Once again, I salute everyone on this platform.
Again, I remembered something. One to the government. Kò yẹ kẹ́ máa fi owó ọlá kẹ́ máa fi gbá àwọn mẹ̀kúnnù. Kò yẹ kẹ́ máa sọ wípé because èmi ni mo wà níbẹ̀, àṣẹ tí n bá pa ní final. Who has the final say? Ọlọ́run nìkan ló ní final say. Ẹni tó lè pani, tó lè lani, tó lè jí ni, kò sí nǹkan tí ó lè ṣe. Ó lè fi ẹ́ sípò lé kó mú onítọ̀hún lọ ní ẹsẹ̀kẹsẹ̀. Who are we to question God? Who are we? Who are we? You can intimidate people. I'm talking to the government now. You think you can ride on less privileged people? You think whatever you do or whatever your action is final? Why don't you sit back, get a logo, be 13 book? And I'm very, very, very sure government lane. It's not all of you who will be with a silver spoon or diamond spoon or gold spoon. Let me put it that way. Àtàpàtà dìde ni most of you tẹ́ jókòó sórí síìtì yẹn kò sẹ́ni tó gbé owó wá láti ọ̀run. Kò wáyé kẹ́ lọ rò ó, kẹ́ lọ jókòó kẹ́ mú ẹ̀dọ̀fóró yín kẹ́ tún rò níbi tí ó ti máa gbọ́. Ẹ ṣe ń fi òní yín tẹ́ ṣe fi ń ba ọ̀la yín jẹ́. The government, mo kó gbogbo yín pọ̀ ẹ̀, Nigerian government. Wọ́n tẹ́ ṣe ń fi èmi yín tẹ́ ṣe fi ń ba ọ̀la yín jẹ́. Why are you not thinking of tomorrow? Even if you're thinking that any diola, why are you not thinking of your children's tomorrow? Ẹ ṣe fẹ́ jẹ gbogbo ayé àwọn ọmọ yín, ẹ ṣe fẹ́ jẹ mọ́ ayé. Kò kọ́ yín lọ́gbọ́n ni wípé ẹ lè má di ọ̀la. Kò kọ́ yín lọ́gbọ́n ni wípé ẹ lè sùn kẹ́ má jí mọ́. Àìmọye tó ń gbójú oorun dójú kú. Kọ́lọ̀ má ṣe tiwa bẹ́ẹ̀. Ẹ̀rọ gbogbo yẹn ẹ máa tẹ̀lé gàùgàù. Bámbám ni mo yó kò kàn yín. Ẹ mú nǹkan tí àwọn èèyàn fèsì. Ẹ wá wo bàbá Mohbad ẹ wo ṣoṣoṣoṣo common capital. Ẹ jọ ṣé carpentry work is it not a work? Is it not a work? Àbí wọ́n sọ fún yín pé ẹni tó ní ọpọlọ ó lè lọ yà sí di carpentry work. Tí ò bá ní ọpọlọ ò lè ṣe because it involves mathematics. Tí ò bá mọ subtraction, tí ò mọ ìṣirò, it's just like tailoring. Both of them work hand in hand. Carpentry work and tailoring. If you're not constructive, if you cannot think, if you cannot add and subtract, you can't do that job. So for this, I won't call Baba Mohbad a poor man. Is there a poor man? Circumstances ló jẹ́ kó find ara wọn níbi tó belonging. Ẹ wá wò ṣùṣù. Ẹ dẹ̀ fi ọwọ́ ọlá, ẹ dẹ̀ fi ń gbá màmí lójú. In fact, sometimes, ó máa ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi. Adébí, I have the power. Kí ọkàn ni bàbá, please forget about the whole thing. Èlò lẹ need ẹgbà. But who are we to question God? Even if you don't have the capacity to do it. Ìjọba, the government of Nigeria, I will implore you, sit back and think of where you're coming from. Sit back and think of whatever you're doing while you are on that seat. Is it right? Is that what you were voted for? Think about your promises to the Nigerians. Think about gbogbo dudu that is on in campaign. You're going to do this, you're going to do that.
for your citizens? Is that what you've been doing since you've been elected in that post? Ṣé nǹkan tí wọ́n rán yín kẹ́ ọ lọ ṣe ṣé ò lè ń ṣe? Agbára ti dé ọwọ́ yín. Ó kù bàbá ńlá kú ẹ tó lè yọ kúrò. Have you forgotten? The only person that can kill or to destroy or to wake up is only God. Ó fi ń síbẹ̀. It's just a temporary seat. Kò ń ṣe oyè bàbá ńlá kú bàbá yín. Ó fi ń síbẹ̀ for you to go and make corrections. Are you making correction or you keep destroying that so-called Nigeria? Are you not ashamed of yourself, the government of Nigeria? Look at what Trump is trying to do to your citizens. Do you think that if the so-called Nigeria is a good place, most of us, we are all graduates. But Debbie, without qualifications from Nigeria, you go nowhere. Until when you do so many courses, it even takes the grace of God. They would prefer to take Omowummi láti jẹ́ orí fún wa. Knowing fully well pé àtúnkàwé jù wọn lọ. Ẹ ṣe jókòó kẹrù orí ara yín. Kò kàn yín rárá. Ẹ dẹ̀ ń ṣe é dínà lábẹ́tì. Lórí ọ̀rọ̀ bàbá yìí, you knew what went wrong. You knew the genesis of this story. You knew the people that are involved in this matter. Boy, Koitiku, see our Nigeria. If you're going to be our Nigerians concerning this thing, that means you have given them the liberty to be killing. That's why we people in abroad, so many of us are afraid to come home because of the injustice we are seeing in that country. Because the country is unsafe. For we in abroad, not only for we in abroad, what about the other people in Nigeria? It's still not safe for them. Why are you treating your citizen like this? Why? I don't know it alone. I'm begging you, say you. Kó má jẹ́ pé ẹ̀yin lè máa padà máa bẹ àwọn ọmọ Nigerians. Wọ́n ní láti ilé Ọlọ́run ní ìdájọ́ ti máa bẹ̀rẹ̀. Kò kí ń ṣe ilé Ọlọ́run nìkan. Lórí position tó bá ti bá ara ẹ̀ ní ìdájọ́ yẹn ti máa bẹ̀rẹ̀. Ìdájọ́ yẹn tó máa bẹ̀rẹ̀ láti inú ilé ẹ̀. Láti ìran kìíní, kò ń ṣe dé ìran kẹrin mọ́. Dé ìran kẹwàá ní báyìí. Ẹ wá ń kó bá àwọn ọmọ yín. Tó bá yá tẹ bá dàgbà tẹ lọ, àwọn ọmọ yín they will fall back into that problem. Tó máa rán. Kódà o. Ẹ lọ yí ìwà yín padà. Kẹ má jẹ́ kí Ọlọ́run kó bẹ̀yìn wò. Tí Ọlọ́run bá dẹ̀ máa bẹ̀yìn wò lórí ọ̀rọ̀ Mohbad, àtàbálẹ̀, àtàbọ̀kù. Ẹ jẹ ìyà yẹn láti ayé dé ọ̀run. Ṣé mo fẹ́ ṣe máa jẹ ìyà yẹn? Ọlọ́run àkọ́kọ́ fi àgọ́ ara yín. Á fi ṣe àgbàrún fún yín. Ẹ̀yin gan ẹ̀ ní gbádùn ayé yín. Ṣé ní Babangida nìyẹn? Ẹ jọ pẹ̀lú gbogbo owó tó ní. I don't know why you the government, you are not even thinking of the past president or whoever that has sat on that seat. I don't know why you're not thinking of their past behavior and use it to correct your own future or your own present. Babangida nìyẹn. Is he enjoying himself? Is he enjoying the wealth he has acquired while he was on that seat? Kokoyi. So many people like that, but you're less bothered. But I strongly believe that things is going to work out fine for this man, Bagamo. And to Wumi, I pity you. I pity you. I pity your presence.
I pity your future. I pity everything that surrounds you and everything that is still going to surround you in the future. Let me make it clear to people today. With every curses they have rained upon these idiots, I call you idiots. Anybody that associates themselves with you, I don't just talk, but anytime I want to talk, I like to pour out my mind and say it as it is. Go around anybody. I'm a limamo, but henceforth, anyone that surrounds themselves with this stupid, idiot, non-entity girl, gbogbo tó bá ní o máa máa dàrú fún ni láṣẹ Èdùmàrè. Ikú ò ní ké fún wọn mọ́. Ó máa máa gbégbé, ó máa máa gbé sílẹ̀. Because you made someone to cry, you will know no peace again in your life. You are doomed forever. Àti tó ní, àti tí ò ní, gbogbo ẹ̀ máa wọ̀ ọkùnrin. Ìlérí bá ti ṣe mọ́, o lè rí ọ̀nà ìgbà. Ó dẹ̀ ṣe máa rí fún ẹni. Gbogbo nǹkan tó bá ti ń tọwọ́ síbà, ó máa máa bàjẹ́ fún ẹni. Ilé ayé máa sú ẹ, òun ò ní gbà ẹ́. Ó ṣe máa jẹ́ fún ẹni. Until when you come out and say what you know about the death of mom. If not, kò sí ìsinmi fún ẹ mọ́. O máa máa sáré ìlà-ìlò kákàkiri. Ẹ̀yin tẹ̀lé ṣí aṣọ sí ìtara yín mọ́. I pity you. I pity you. Ṣẹ́rí ààyè, ó ti lọ fáfá. I pity all of you that are still covering evil. Màmá mú mi tẹ̀ ní pé ní màmá mú. Ìyá àdúrà ni màá pè é. Abọ́sẹ̀dì ni màá pè é. Ọdún kan péré ló fi jù mí lọ. I don't behave stupidly like you doing. I don't. You look like someone that is 60 years. Àjẹ́, kò dìgbà téèyàn bá kọ́ síwájú orí kó tó mọ̀. Your character, your attitude, the way you talk, the way you move, said it all. I'm not surprised. It's just a pity that more came out from you. It would have been in another person's body. Afọ́jú tó dìjú, ó lóun kò ríran. Ìgbà tó lájú tá lórí, àṣẹ níṣẹ́ra rẹ̀, ó ń ṣe rẹ̀ ni. Wàláì, ó ń ṣe rẹ̀. Ìrọ̀lẹ́ ọjà ló wà yìí, ọjà máa tó ṣú, ọjà máa tó túká. Justice for more máa tó lọ. Ìwọ ló fẹ́ fojú sí. Ṣé o rí pé o ò ní sinmi? Wá gbé tán. Àwọn ẹ̀bà ló ṣe. O gbé tán. Mi ti rí nǹkan tí mo fẹ́ mú, tí mo fẹ́ fi yan ọgàn. Ọlọ́run ní jẹ́ kó pẹ́ kó tó yí ẹ̀. Àdúrà, Ọlọ́run á tú ẹ sílẹ̀ o. Tó bá jẹ́ pé o wà nínú ìgbèkùn, Ọlọ́run á tú ẹ sílẹ̀. Mohbad fúnra rẹ̀ ló máa kó sí ẹnu lọ kọ sílẹ̀ tó máa fi split out gbogbo nǹkan tó yẹ kó sọ. Ìjọ yẹn dì kan lẹ́nu. Mú ló máa kó sí ẹnu àti Omowummi àti gbogbo yín tẹ̀ mọ́ nípa ẹ̀. Because àwa gan ti lọ pé mú kò gbọdọ̀ sinmi níbi tó wà yìí. Ọ̀ǹtì tó bá jà ìjà tó fẹ́ gbà, ó máa kó sí gbogbo yín nínú ní ẹyọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ó máa dààmú yín, ó máa fi yín lákàlàkà. Bí àṣà Adédìméjì, ó ní pìtìpìtì máa bá wọn,
pìtìpìtì ló máa kọlu gbogbo yín will speak out lẹ́yọ kọ̀ọ̀kan tí ẹ bá sọ̀rọ̀ bí ṣe máa kú nìyẹn bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn tí bá tún ní nǹkan míì tí mo fẹ́ sọ màá tún gòkè wá ẹnu iṣẹ́ mi náà thank you so much. Thank you very much, Princess. God bless you. Ade, are you there? Okay, let's Ade. Money 70. Money Jape. Ẹ kálẹ́ o gbogbo ilé o. Ẹ wò akọ ọ̀rọ̀. Àríkẹ́ Adé. Ẹ ní jẹ̀bi. Ẹ ní jẹ̀kọ̀rọ̀. Àbúrò ní kàn yín. Àìsùn yín àdárun mójú yín ní gbogbo ìgbà yóò jẹ́ àrídájọ́ òdodo. Àmín o Jésù. Àrídájọ́ òdodo gbà. Torí oògùn ẹ̀mí ni fún gbogbo wa tá a bá rí gbà. Yóò jẹ́ mi ògbó yóò jọ kàn wá ó balẹ̀ lórí àwọn ọmọ. Gbogbo wa lárídájọ́ òdodo gbà. Ọ̀tá yín ò ní yọ̀ yín o. Ogun kí ni ń bá ti tá a tiẹ̀ wá ṣọ́ọ̀bù fún ojoojúmọ́ láàmú ara dátà fún. Èsì táwọn obìnrin fẹ́ ń gbà lórí ọ̀rọ̀ àwọn ọkọ wa nù. Ojoojúmọ́ lẹ́ẹ̀mọ́ ara dátà fún kí ló fi ń ṣe kí ni gbogbo eléyìí gan. Torí pé n tá à ń ṣe ó ti sú ẹlòmíì kò yí ẹlòmíì mọ́ ṣùgbọ́n yí àwa wàá gba ìdájọ́ òdodo torí pé a gba ìrìnpín rere lórí àwọn ọmọ wa. Àmín Jésù. Ọlọ́run kì yóò sún yín ṣe àìníwámọ̀ ní dé báyìí o. Àmín Jésù. Ìmọ̀ràn ò ní fi san ara ẹ̀jẹ̀ ara kò ní fi de fẹ́ńjáàsì fún wa. Àmín. Èèyàn sùn tí èjì mọ́ kò ní bá wọn sùn láéláé kò ní kábàámọ̀ lórí ọmọ ńgbà kọ̀ọ̀kan. Ìmọ̀ràn ò tún wá ní fífún ayé mú. Gbogbo ọ̀tá tó bá gbé tàkúté kalẹ̀ tí à ń wá ẹni tí ó kò sí fúnra Wùmí ni wọ́n tì í bẹ́ẹ̀ fúnra àwọn ọba wọn ni wọ́n kò sínú tàkúté ọ̀rọ̀ ní ẹ̀dẹ́lẹ̀ fúnra Samilari ni wọ́n kò bẹ́ẹ̀ ẹ̀yin ò ní bá wọn jẹ̀bi lórí tẹ́ ẹ kó jọ. Àmín o. Ẹ mọ̀ sówó fún yín. Ẹ ṣé o. Ọgọ́jọ́ òrùtò tírì làwa wà ní UK. Àyọ̀yọ̀ ẹ bá gbowó àdúrà yìí o. Àdúrà òru yìí ó lágbára o. Ẹ bá gbowó àdúrà yìí gbọ́dọ̀ má sanwó àdúrà fún yín o. Ẹ ṣe kó wá o. Òun làwọn atáàdì wọ́n ní you cannot cry and believe. Kí la fẹ́ pàwọn gbogbo aláàsùn mọ́jú báyìí fún ẹ̀ máa lọ bí iṣẹ́ láago 5. Àwọn kan dẹ̀ kẹrẹrẹ àwọn kan ń tò láti wọ́n kíkiri ní ìmá dàrú àwọn kan ń ṣe pópó bàjẹ́ ní ìmọ̀ bó ṣe ń sùn. Mí ni wọ́n gbogbo ara àwọn ọmọ yìí rí ọ̀rọ̀ ọmọ là ń ṣe ọkọ ẹ̀jọ́ yìí wa àwọn ọmọ wa gan ẹ̀jọ́ yìí wa lórí ọ̀rọ̀ Mohbad àwọn bìrìfù sùn ní ilé wọn àwọn tá bìrìfù àsùn àwo àwọn ìjọba kí ló kà àwọn ìjọba ìka ní gbogbo wọn. Tèmi Nàìjíríà náà máa ti ń tẹ̀ bá fẹ́ jẹ oyè ájé èèyàn nǹkan tó ń ṣe ń bẹ̀ náà nìyẹn Ọlọ́run dẹ̀ máa mú gbogbo wọn. Mohbad ọ̀rọ̀ kan tí Mohbad sọ pé ẹ ti ń ṣe ti pé ilé ìlú máa fi ṣàṣemọ àwa náà ò ní í sùn àwọn àgbàjọ tó òtòdó lágbára lọ́wọ́ Ọlọ́run lágbára àwọn tó fẹ́ tilẹ̀kùn ọjọ́ ìní lágbára àwọn tó tún máa ṣe fáwọn ọkọ̀ lọ́la tó tún máa ṣe fáwọn. Ọba tó ní ẹ̀mí èèyàn lọ́wọ́ ṣe bí gbogbo àṣì ń sọ̀rọ̀ èèyàn ọmọ kan tó lè ṣẹlẹ̀ kí ló dé tí wọn kì í rò ó pé dáadáa ló máa ṣẹlẹ̀ sí gbogbo wa tẹ́ ẹ̀ wùwà dáadáa. Ọmọ yẹn kú ekíkà àwọn tó mú gbogbo àwọn tó ń sọpọ́ọ̀tì ọmọ ìyàwó yẹn wọ́n mọ̀ pé nǹkan tó ṣe ò dáa o wọ́n mọ̀ pé òun ló jẹ̀bi o wọ́n lè ṣe ń sọpọ́ọ̀tì ẹ̀ owó tó máa tán owó tá a lè mú lọ sọ́run ṣùgbọ́n àwọn kírísítẹ́nì ti ẹ̀dá wọ́n á yìí fi pósí wọ́n á yìí fi gba adé inú sàárè àwọn kan máa jẹ àwọn mùsùlùmí kan máa jù wọ́n síbẹ̀ kí ló dé tá a ṣòdodo àwọn tó tún wà láàbùrọ̀dù tó lọ́run kẹ́ wa àwọn tó máa gbèkà lẹ́yìn àwọn tó wà láàbùrọ̀dù tó lọ́run tún kẹ́ wa kí ló dé tá a tún gbèkà lẹ́yìn tá a ṣòdodo Ọlọ́run abẹ́ wa dọ́gísì àmà ṣé wọ́n ní bẹ́ẹ̀ wà kò ní súwà kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run máa fún gbogbo wa lókun àtagbára a máa gbàdé ní 2025 yìí Ọlọ́run máa gbà fún wa ó tún máa ti gbogbo wọn lórúkọ Jésù a máa gbé tò lọ General Avengers ẹ̀mí yágùn bàbá mi o gbogbo wa lọ́lọ́ máa ṣe tó dáa ìyá ayọ̀ ẹ wá gbọ́ wà àdúrà yìí ẹgbẹ̀rún wá gbàgbọ́ mẹ́ta olóró
ẹ máa gbẹ́tọ̀ lọ sà. Ẹ pẹ́ fún wa sá o. Engineer, ṣé ẹ fẹ́ sùn ni? Thank you very much, yeah. Thank you very much, Princess. Thank you very much, Arikade. Thank you, Coach. Thank you to everybody. We are still on justice for Mohbad, and they will not give up. They want us all to keep quiet. They are intentionally frustrating us. Frustrating me. Ìwé tẹ bá ṣe tó bá sùn yín ẹ máa kó gbá wọlé but wọ́n ti ṣe mistake lórí jọ́sọ̀ Mohbad yìí mo lè sọ lẹ́ẹ̀kan ìsinmi kò sí fẹ́ tó gbódó mi òun sí jáde bá ń jọ ọkàn òní balẹ̀ Gómìnà Sanwó-Olú ọkàn tiẹ̀ náà ní balẹ̀ àti àjì àti commissioner of police all those that are aiding àti baba Liam ọba tó wà gbádá sórí canvas ọkàn ogun wọn ní balẹ̀ papọ̀ lórí justice of Mohbad ọkàn wọn ní balẹ̀ láyé àbí táwọn náà bá tó sọmọ nù tó wá di sọmọ tó tóbi Mohbad nù tinú wọn náà ń dùn tí wọ́n ti mọ bó ṣe rí lára wọn lọ́kàn wọn tó máa balẹ̀ bòtí ìbá ti jẹ́ bẹ́ẹ̀ ọkàn wọn ní balẹ̀ Mohbad must get justice Mohbad must do what Mohbad must get justice Ọlọ́run àgbà justice yẹn fún ọ mímọ is there anybody here that want to talk ṣé tí ní ẹ tó lọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ kù ní kún àgbà ń ṣẹ́kù ni gbogbo ètò ìwí la rọ̀ mọ́. Àkọ́kọ́ nǹkan kan máa ń calm down mi. Àkọ́kọ́ ọbẹ̀ ní education tí ò tó. Àwọn òbí mi ò sì jẹ̀bi. Mo nífẹ̀ẹ́ wọn gan. Torí pé àwọn ibi tí Ọlọ́run lò wọ́n sí, òun ni wọ́n lò wá sí. Wọn ò sì lò wá síjọ apààyàn. Wọn lò wá sí ìjọ tí báyàn nínú jẹ́ wọ́n fi wá ṣe àkóso ọmọ tí ọmọ ẹgbẹ́ rẹ̀ máa ń rí láláàánú pé ẹni yìí máa ń gbé èèyàn dìde ni kì í gbé èèyàn ṣubú kì í ṣe ẹ̀ṣẹ̀ mo lọ́ọ̀fù wọn gan mo láìkí wọn gan mo nífẹ̀ẹ́ wọn gan mo sì nífẹ̀ẹ́ education gan mo dẹ̀ ń fún ọmọ mi gan bóyá torí pé mi ò ní rárá kì í ṣe ẹ̀bi ọ̀rọ̀ ò lè tán láíláí lórí Mohbad ó ṣe fẹ́ tán Mohbad ọgbẹ́ ìdájọ́ ọkàn àwọn abiyamọ òsínmi ọkàn àwọn olódodo òsínmi kò sí ìṣẹ́jú kankan tọrọ mọ́ ń tán ètí mo rọra ń ṣe yìí ó mọ̀ fẹ́ ti àwọn àlejò mi tó ti ń bi mí pé mọ́mí ẹ̀ ráyè gbé fóònù mọ́mí ẹ máa ń wà lọ́nláìn a máa ń rí yín àwa ò kí ń lè wá bẹ́ẹ̀ ni mọ́mí ẹ̀ tiẹ̀ ní ẹ̀ tó máa sọ pé ẹ tètè sọ ń tẹ́sọ̀ bá a bá wádọ̀ yín ṣóyé yín torí pé ọkàn ọmọ yìí kò fi mí ní ọkàn balẹ̀ láì rí ìdájọ́ fún un tó bá wá jẹ́ pé bí ṣe ń ṣe mí ní ṣe ń ṣe àwọn ìjọba yìí wọ́n gbọ́dọ̀ wádàájọ́ fọmọ yìí o àfi tí a bá fẹ́ mọ̀ ti lérùkú wọlé tí a fẹ́ mọ̀ ti ta rùkú wọnú ilé tí wọ́n mọ̀ ti inú lérùkú jáde lókù lórí ọmọ wọn tó jẹ́ wípé tó jẹ́ alára tó fẹ́ wúlò tó jí ògo àgbáyé tó jẹ́ ògo ìràwọ̀ nínú ọmọ wọn tí wọ́n bá ní mọ̀ gbé wọn bò lókù ìlà ìfún ìwádìí nídàájọ́ òdodo. Kò súnwa kò rẹwà òkú òlọ́kàn ó rí bí iná àti egbò tá a dá sí ọkàn ọmọnìyàn ni pé ẹ̀ ń rẹwà jẹ ẹ sì fi ń hàn wá lójú ohun tẹ́ ẹ bá lè ṣe ní ìkápá àtagbára
ìyá Ọ̀yọ́ rédíò mi kúrò lọ́yọ̀ọ́ o tó o bá tiẹ̀ tí a fẹ́ rí mi tó mú mi yányán lọ ààfin Ọ̀yọ́ kó sọ pé ìyá Ọ̀yọ́ ló ń béèrè Ifábùnmi eégún Tóyìn kò kí ń ṣe aburú torí mò ń sọ kinní kan fáwọn èèyàn pé kò sí tí mi fi lè ta tán àfikọ́mọ ìgbàdájọ́ tó bá sì jẹ́ pé tán bàbá mi fi lé mi lọ lóòótọ́ mò ń tẹ̀lé nílànà òtítọ́ àti àìsùn àti àìwo lórí rẹ̀ Mohbad ó gbàdájọ́ òdodo ẹni ó bá láàní ìgbà kò ní sojú rẹ̀ ni mò ń tẹnu mọ́ kódà bó bá ṣe pé nìkan ni ẹjọ́ yẹn ń kọ́ lẹ́nu láti lè sọ Èdùmàrè yóò mú kúrò yóò gbóhùn lẹ́nu rẹ̀ yóò fún ẹni tí ó gba ìdájọ́ òdodo ní ohun òtítọ́ àti òdodo láti sọ fún wa. Kí ni jó oorun egbò ọkàn ìbànújẹ́ kìí ṣe é gbé sùn àwọn tó lè sọ ẹni tí mò ń sọ yìí bí àwọn tí ọkùnrin bá dìfọ́ọ̀sì rí tọkùnrin kan fún wọn lẹ̀ tí ò fẹ́ wọn mọ́ nílànà kan tí ò tiẹ̀ wúlò tí ó kàn máa rò pé hàn án ṣé ìgbẹ́ni mí ni àbí mo jẹ́ ìbànújẹ́ tọ́nà wọn bá tí ì sọ ẹkún èèyàn dẹ̀rín ayọ̀ èèyàn ékún ìta sì mọ̀ pé ó lè má yọ̀ wá kún ó lè ran Sanwó-Olú lọ́wọ́ tí a sì ní gbàgbé rẹ̀ láéláé òun ni pé kó fún wa nídàájọ́ òdodo lórí Mohbad tá a mọ rántí rẹ̀ ní ìrántí olódodo tá a ní ka àwọn nítorí ní àwọn tó gángọ̀ láti họ ọmọ ilé mọ̀ tí ẹ sì mọ̀ ní àwọn tó ń filẹ̀ wọn sọ ní Lẹ́kí tọ́jẹ́ pọ̀ ní alákòóso wọn tí wọ́n mọra wọn. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní ṣiṣẹ́ eléyìí ṣiṣẹ́ ọ̀la kankan lẹ̀ fún ọmọ yín ni o I'm telling you o. Ṣiṣẹ́ ọ̀la kankan lẹ̀ gbogbo ìgbà tá a bá rántí kàn ọmọ yín ètò bá jẹ mádùúà àáfù yín ètò bá jẹ mépè kó tẹ́ ẹ ṣe gbà. Bẹ́ẹ̀ bá wá fi gbogbo ìjọba tẹ́ ẹ ṣe yìí bàbá mi Tinubu ẹ̀yin ni mò ń bá wí Ọlọ́run ẹ wá sáàfin Ọ̀yọ́ tí mo jókòó nígbà tẹ́ ẹ̀ ń dopò àti ṣe pírẹ́sídẹ́ǹtì tí mo sì ń fọkàn sí àdúrà tí mo sì ń da obì tí Aláàfin wúre fún yín tá a sì ń pé bẹ́ẹ̀ ni ó rí yóò wọ ọlá àjọ náà yóò ṣe ìdájọ́ tó yẹ àtẹ́ tó tọ́ yóò fi tọ́ yín sọ́nà lórí ìdájọ́ fún Mohbad. Torí pé àmọ́ ń wò yín pé bàbá tó láàánú ni yín pé ó fi hàn pé àwọn aláàánú lẹ́ẹ̀mọ yàn sí Lagos State bíi bàbá mi Sanwó-Olú mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pọ́n wọn lé bó tiẹ̀ jẹ́ pé wọn ò tí ì yẹ lẹ́ni àpọ́nlé jùjùjù láì tí ì fún mi nídàájọ́ lórí Mohbad. Wọn á ní bó bá sojú ẹ̀yin náà ń wá nǹkan gbogbo ìgbà tí mò ń sọ yìí ó ní tẹ́ ẹ wá fídíò yẹn ń bẹ lọ́wọ́ mi tẹ́ ẹ wá sọ́sùndọ̀ bàbá mi Aláàfin Àtàndá ikú bàbá yèyí Aláṣẹ Èkejì Òrìṣà tó sì wúre níjọ́ náà pé bẹ́ẹ̀ ni ó rí bàbá tí ń sì fi tàṣà ṣe ni tí ń ṣẹ̀ṣẹ̀ ṣe tẹ́yìn náà mọ̀ tẹ́ ẹ sá wá bá ó ní bó tilẹ̀ wù kẹ́ ẹ pé gba tó ẹ̀yin lẹ kọ́ dé ẹ sì débẹ̀ gbogbo wa sì sọ pé ẹ débẹ̀ bẹ́ẹ̀ sí á débẹ̀ yìí oore kan tẹ́mi retí lọ́wọ́ yín nìyẹn o tẹ́ ẹ lè ṣe fún mi láyé tí àtìrandínà mi ti ń sì kọ́ sínú ìwé ìtàn mo ní láti sọ fún yín pé mi ìkàwé ṣùgbọ́n gbogbo tí mò ń ṣe yìí náà mọ̀ mi máa ń kọ́ ọ́lẹ̀ torí mo rán wọn bẹ́yìn náà ṣe ń rán àwọn ọmọ yín ni. Nǹkan tí màá wá kọ́ ọ́lẹ̀ nínú ìtàn pé tí bàbá mi Tinubu ṣe fún mi tí mi lè gbàgbé ni pé ó fún mi ní ìdájọ́ òdodo ní Lagos State lórí Mohbad ó ṣègbésẹ̀ lórí rẹ̀ ó jẹ́ kí kinní yẹn họ irun ara òun bí ikú òun lọ́kàn. Bẹ́ẹ̀ bá ṣe ayé òyìn yìí o àfàìṣe yín ẹ mọ̀ gbà èyí tó kù abiyamọ kè é ṣépè ìgbé tó bá yẹ yóò mọ bá ẹ̀yin náà lórí iṣẹ́ tẹ̀ ń ṣe
ẹ̀yin náà ṣèrántí tẹ́yìn náà ń wá gbára kí ń gbà tẹ́ ẹ̀ ní o orí páàní náà la ṣe ń pè yín o tá a bá ní tírú wa yìí ní a lè gbẹ́jọ́ ikú Nàìjíríà ká ní wọn bá wa tẹ́tí gbọ́ lókè òkun a lè ní kí Donald Trump bàbá alálùbáríkà bàbá téèyàn fi tọrọ bàbá a lè ní kí bàbá yẹn bá wa tẹ́tí gbọ́ ṣùgbọ́n torí pẹ̀yìn lẹ́ ń bẹ́ẹ̀ lónìí bá a bá fi lọ yín ojú tẹ́ ẹ lè ṣe lọ fún Lagos State pé ẹjọ́ ẹ lọ kó gbogbo àwọn tó wà ní ilé yẹn látijọ́ yìí ẹ mú ìyá tó bí ọmọ ẹ mú ìyá tó bí ìyàwó ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn ẹ mọ irú èèyàn tí wọ́n jẹ́ ẹ bá rí bẹ́ẹ̀ ṣe ń dájọ́ àwọn ẹlòmíì bá a ṣe ń sọ yìí náà kò sí tẹ́ ẹ lè ṣe kò sí tó ju agbára yín lọ láti ṣe ẹ̀yin lẹ́yìn sì ń ṣe àkóso ayé kan tí Elédùmarè sọ pé Nàìjíríà ẹ̀yin lẹ́ ń ṣe lọ́wọ́ kí lọ́wọ́ á dé ẹ wá fi Sanwó-Olú sí Lagos State pé tí bá ń ṣẹlẹ̀ ń bẹ̀ ọ kápá rí oṣù kí lọ́wọ́ á dé ebódò ẹ̀yin náà bẹ́yìn náà ti ẹ̀jọ̀ jóńjó ní àní ìpè níjó burúkú tẹ́ ẹ pé Mohbad tẹ́yìn náà ṣe rálì bíi pé ẹ fẹ́ ràn wá lọ́wọ́ bọ́wọ́ bá kọwọ́ ọ yẹ kí ọwọ́ tọ́ mọ́ kọ́tọ́ ni kọ́ nà báyìí ọwọ́ tó bá tọ́tọ́ mọ́ kéèyàn nà báyìí pé ọwọ́ tèmi mọ́ tọ́ èmi ò rí bó ti tọ́ àti bó ti yẹ ká tiẹ̀ lọ́wọ́ kọwọ́ wọn wá ń bẹ̀ yẹn pé ẹ mọ́ jẹ́ ìdájọ́ wáyé ẹjọ́ wáyé ní kíákíá ẹ ronú ìjọ́ tí wọ́n bí ọmọ yìí ẹ ronú sẹ́tọ̀mọ yìí ṣe ẹ ronú wípé gbogbo èmi àti yín la bímọ àwọn ọmọ wa ti ń soríire wọ́n ti ń lògo ṣùgbọ́n èyí tó ti gbé iṣẹ́ tí Mohbad ṣe sílẹ̀ kèésì èrò kan tí ròyìn ọmọ yín kan bẹ́ẹ̀ ẹ wo tìyẹn náà bàbá yìí èyí tẹ́ ẹ bá sì ṣe làárọ̀ yìí àwọn tó ṣe ń yò ní bàbá mi Ọbásanjọ́ àròyìn wọn ìwọ̀nba tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni àròyìn bàbá mi tó náà tó ṣe dáadáa bóyá ká ní Babangida tó ṣe níwọ̀nba àwọn ẹ̀yìn lẹ́mọ̀ àti ẹ̀kọ́ sí yín bẹ́ẹ̀ náà sì ni à ń ro àwọn tó tún ti ṣe tó ti ṣe àwọn Abubakar bẹ́ẹ̀ ni ìtàn tí wọ́n ṣe ilé wọn kọ́lẹ̀ lónìí làwọn ọmọ kéékèèké yìí ń rí ká tó wá pé bàbá Àbáṣà tí wọn náà ṣe ayé báṣabàṣà wọn kọ tiwọn náà lé ayé ń ka ìtàn wọn èwo lẹ́yìn fẹ́ kọ́lẹ̀ báyìí lórí ikú tó pa Mohbad lásìkò tiyín ẹ tẹ́tí ẹ gbọ́ ẹ dìde o ọ̀rọ̀ kan baálé ọ̀rọ̀ kan yálé ó bá kàn wọ́n títí yóò kan jẹ́jẹ́ mo jókòó mi o àwọn tí wọ́n hàn mọ̀ yìí lẹ́mọ̀ báyé bá gbà wọ́n wọnú ayé ọmọ tiyín náà o tẹ́ ẹ̀ bá tètè dìde láti gbé ìdájọ́ òdodo sọ̀kalẹ̀ ẹni ọ̀rọ̀ kèmí kan jù oníbà mi Tinubu tọrọ wọn jẹ́ nìkan tí mo nífẹ̀ẹ́ sí torí ẹni ọba ti bá mi nífẹ̀ẹ́ Aláàfin Àtàndá Lámídì mo máa nífẹ̀ẹ́ gan tó sì jẹ́ pé ẹ̀yin náà rí ìyàn wá bá níjọ́sí torí pé ẹ̀ lè dá sí ẹ̀yin náà ń béèrè fún ni níjọ́ òní ẹ ti wá béèrè ó ti tó yín lọ́wọ́ ẹ jẹ́ ká mọ̀ wípé ẹ fẹ́ lò lọ́nà pé ẹ nífẹ̀ẹ́ wa lóòótọ́ ẹ fẹ́ fi òdodo àti òtítọ́ darí wa ẹnì kan gbọ́ ìgbẹ́jọ́ Mohbad tẹ́ bá rí pé wọ́n ń ṣe bí ìgbà tí wọ́n mú laborega ní Lagos ẹgbẹ́ sàbújá lọ́dọ̀ yín á tẹ̀lé yín bá mi pé kán wá ṣẹjọ́ Mohbad l'Àbújá kán wá gbé ẹjọ́ rẹ̀ dìde ó máa mú ẹ̀mí àwọn obìnrin gùn torí ẹ̀ ń jẹ́ kẹ́rù ọ̀bà wá wípé ẹ ti di iṣẹ́ ìfìyínwé lẹ́dùnmọ̀rẹ́ mo fẹ́ fìyínwé tẹ́lẹ̀ pé torí wípé ẹ fẹ́ dẹ́rù bà wá wípé tẹ́ ẹ bá ṣe kò sẹ́ni tí yẹ̀yìn lọ́wọ́ ẹ̀ wò ẹ wá ṣèyí náà fún wa kò sẹ́ni tí ó yẹ̀yìn lọ́wọ́ ẹ̀ wò pé ẹ fẹ́ gbọ́dájú òdodo àtọba ni àtìjòyè tí bẹ́ẹ̀ ni àtẹni òbúlì rẹ̀ ni àtọ̀gá alájẹ ẹ̀san ni àti ọ̀rẹ́ ní ọ̀tá àti ìyàwó gangan tí ń ránṣẹ́ tó jíṣẹ́ àtàwọn tó ti wà nù léwu tí ìyàwó sì lè dá akọ wọn pé tí wọ́n sì.
exactly. èèwọ̀ lèyí o ẹnì kejì ẹ̀gún o kò sì ní í dá ibi ẹ lágbára òfin ìjọba dé ibẹ̀ làwọn ọmọ tẹ́ ẹ bí lánàá tá àfọjú ayé kàwé wọ́n jẹ́ pé táwa nínú àṣà a ní àṣà àti ìṣe a ní àṣà àti gbọ́dọ̀ máa fàṣà yìí máa ṣépè máa fi wúre fún èèyàn lọ́dà ẹ ṣe dáadáa pẹ̀lú wa ẹ fún anídàájọ́ òdodo lórí Mohbad ẹ ń gbọ́ tó bó bá wá jẹ́ pé ẹ̀gbọ́n agbe tí gbóhùn lọ akọ ìdáró àlùkò tí gbóhùn èèyàn lọ ìlú ìkósùn kó gbé tá a wí lálẹ́ yìí kó fi kàn yín lára ẹ ṣàánú fún wa o látijọ́ ọmọ yìí ti kú èmi kí mo bí Mohbad o ìyẹn èrò òun sùn dáadáa bí mo bá tó wà lọ́sàn-án gan mo tún máa ń kanra gbogbo nǹkan dàbí pé ń bọ́ sódì pé tí n bá ti ń rò especially tí n bá ti ń gbórin ọmọ yẹn ẹ̀ẹ̀kejì ni pé kí nǹkan ti rọra rí fídíò rẹ̀ kí n stroll fóònù kankan gbé ọmọ yẹn wá inú mi ó sì máa bàjẹ́ pé nínú àwọn àwùjọ tí ó máa produce nǹkan sí Nàìjíríà tí ó máa mú nǹkan wọlé fún wa láti gbogbo ìlú tó bá lọ òun ni Mohbad wà torí pé a rí àwọn ọmọ tẹ̀yìn alágbára ti ẹ̀bí àmọ́ tí wọ́n mú bọ̀ bí wọ́n bá kó ti létà nù tẹ́ ẹ nílọ bí wọ́n bá lọ lókù ṣùgbọ́n bọ́mọ ìbá lọ ṣiṣẹ́ yóò kéré òkú wálé ni yóò fi ṣàǹfààní ìfi ń gbé àwọn kan dìde èmi lọ́wọ́ adé tẹ́ ẹ ṣe bí ipẹ́ ẹ̀gbọ́ èmi ní ìwọ́ bí ẹ máa fi ọ̀rọ̀ yìí ẹ máa fi rora yín wò ẹ fi rora yín wò ẹ mọ̀ pé èso òkú mọ́ ẹ̀sìn gbé tìkà láwò èyí tẹ́ ẹ bá ṣe lónìí láwò gọ́fúnà Sanwó-Olú ẹ̀yin náà dìde bíi pẹ́yìn náà bímọ ẹ jẹ́ kí mọ́nì mi náà tó jẹ́yàwó yín káwọn náà kàn wo gbogbo ọjọ́ tí ẹ ń lébọ̀ tí ẹ ń bí àwọn ọmọ fún yín àwọn ọmọ tí àwọn èèyàn ń pèsè lónìí bí bó ti jẹ́ pé ẹni àpèsè ni Mohbad náà ẹ fi yẹn dìde ìrànlọ́wọ́ èyí gómù ẹ̀mí gígùn kún ìṣẹ̀mí tẹ́yìn náà lò yàtọ̀ fowó àlàáfíà ó dé bá yín àdúrà àwọn abiyamọ ó tì yín lẹ́yìn tẹ́ẹ̀sì ṣàṣeyọrí táyọ̀ tó fi máa pariwo pé ìwọ la fẹ́ ẹni ọba yẹn la fẹ́ torí pé lódodo ni ẹ mọ wùwà bámúbámú ni mo yó èmi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan ẹ ṣe eré kó mọ bàjẹ́ lọ́la ẹ ṣe eré kó mọ bàjẹ́ jù báyìí lọ àmọ̀ràn wa fún yín nìyẹn ọ̀rọ̀ tán o à ń dín in kù ni torí àwọn ọkọ tá a ní àtàwọn ọmọ tá a bí a fẹ́ wọn fún ìyọnu a sì ní ìtẹ́ ẹ bá ní lágbára láti fi fún wàwà yìí kẹ́ ẹ mọ́ ṣe tọrẹ́ nìkan ń bẹ náà tójú èmi àti yín náà lọ ilẹ̀ òkè ọba tọ́láyé tó ní àsìkò ń wò yín níran ọ̀rọ̀ mi nu ẹgbẹ́ yẹ̀wò. ẹ ṣe ìyá ọyẹ ẹ ṣe eré kó lè dá ẹ ṣe eré kó lè dá o ẹni ayé kàn ẹ ṣe eré ìyá ọyẹ. This is a beautiful submission. Ọ̀rọ̀ ìṣítí ńlá lẹ sọ ìwé kíkà kò kan ọgbọ́n ẹlòmíì máa kàwé kò ní ọgbọ́n ẹlòmíì ò ní kàwé ó dẹ̀ máa ní ọgbọ́n ẹ wà lára wọn so ẹ má ní torí pé lọ́wọ́ the submission ó ju gbogbo àwọn tó láwọn kàwé yẹn lọ ẹ̀yìn náà lọ́wọ́ fi ń lọ sí school ẹ̀yin náà lẹ kàwé yìí tó bá jẹ́ àwọn ọmọ yín ló ń lọ sí school ẹ̀yin lẹ kà ṣe ti gbọ́ ẹ ṣe gan ni. My own last submission is I just want to implore whoever that needs to listen, the government, please do something
ẹ lọ kó gbogbo wọn kẹ fi wọn sínú gathering lọ́tọ̀ọ̀tọ̀ ẹ máa rí òótọ́ ṣùgbọ́n ìyá ọ̀yọ́ sọ ẹ̀ ìgbà tẹ̀ ń lé ipò ó níbi tẹ́ ẹ sáde ó níbi tẹ́ ẹ lọ ó ní bá ṣe tẹ́wọ́ gbà yín ẹ̀yin ṣe wá tẹ́wọ́ gba bàbá mú ẹ ṣe tẹ́wọ́ gbà nígbà tó ní ìdí help yín ẹ jọ nítorí ìtọ́ lóhùn bàbá ẹ bá wọn wá nǹkan ṣe sí i ẹ dá sí ọ̀rọ̀ yìí o ẹ má kọ etí ikún sí o ẹ má ní kó kàn yín o àdàmọ́ kó kàn yín o ṣùgbọ́n tí mo kọ́ tó ṣẹlẹ̀ you just don't want to talk but we are still imploring you to talk kẹ kó gbogbo kẹ tì wọ́n mọ́lé ẹ ló kó tuntun àjáde and to everybody that has been supporting this cause God will continue to give us strength ṣe rí pé báwọn ẹlòmíín ṣe ń lọ làwọn ẹlòmíín ṣe ń láìjẹ báwọn ẹlòmíín ṣe ní oh I'm tired I'm fed up tó ń kúrò làwọn míín tún ń gòkè sí i bá ṣe máa ṣe ọ̀rọ̀ móòlù yẹn títí tá máa fi rí ìdájọ́ kò lè tán hell no kò lè kúrò until tá bá get the true justice against them. Ìkíníṣẹ́ pé bóyá we are tired we are not tired we are reinforcing another generals to continue this course and I pray lágbára Ọlọ́run a máa débẹ̀ a máa rí a máa kọjá pẹ̀lú agbára Ọlọ́run a ní kú sọ́nà bí èéfín láṣẹ Èdùmàrè èmi wa tó bẹ̀rẹ̀ rẹ̀ náà tí mo fi dé parí ìparí lórúkọ Jésù it is well with everybody general vengeance I covered you bó tẹ̀lé pé nǹkan tẹ̀lé máa ń gbọ́ nìyẹn I covered you with the blood of Jesus and everybody on the platform and all the commentators I covered everybody with the blood of Jesus ibi ò ní bá wa kò ní bá ilé wa and if you really gbà fara wa láṣẹ Èdùmàrè thank you and God bless you. Thank you so much, Gladiator Princess. Gladiator Yayo, General Jape, General Maskino, Gladiator Richard D. Àti gbogbo àwọn Gladiator General. Ṣé bí àwọn ìjọba tó bá ń tọrọ àmàlà tó bá ń tọrọ ọbẹ̀ tó bá ń wọ ẹni tó máa dìbò fún wọn wọn ni wọn máa ṣojú àánú ìgbà iná máa mọ̀ pé àwọn kan wà níbì kan tó yẹ kí wọ́n lọ fún ní 5,000 naira 2,000 naira kó lè bá dìbò fún wọn tó bá ti wọlé tán wọn á sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ mọ́ àwọn aráàlú lọ́wọ́. They will now start looking at themselves as the demigods. Bẹ́ẹ̀ bọ́ lọ́ndún kọ́ ló ṣẹ̀dá àwọn aráàlú. Àwọn aráàlú yẹn lẹ́lọ́gbẹ̀gbà yẹn kọ́ lè dìbò fún yín o. Àwọn èèyàn burúkú àwọn èèyàn ìkà ẹ̀kọ́ ọmọ tí yín sábẹ́.
àbí pẹ́ẹ̀gì ni àbí kílẹ̀ pé. dẹ́rù ẹ̀rọ ni kejì. ṣé báwo bọ́ọ̀lù ni pẹ́ẹ́kì. mi ì tiẹ̀ mọ ẹni tẹ́ ẹ̀ sọ rárá àtọ̀. kò tiẹ̀ kò make sense at all ẹ̀wọ̀n àwọn ìyá yẹn gbogbo wọn náà lọ lọ́mọ wọn nílé kí ló fi sá fún gbogbo wọn ṣé ti rí fún gbogbo èyí tẹ máa ń bá àwọn èèyàn jà torí pé nìkan sọ nǹkan kan ṣé ti rí tó drag everybody in sùn ṣé ti rí báyìí ẹ wo mọ́mí lighton ó ti lọ kérò sọ̀kọ̀ can you imagine kí ló fi sá fún ìyá yẹn sùn. Wọ́n fún mi ò tẹ̀ ẹ́ dín láì fún lórí justice for Mohbad. wọ́n bá máa padà wá táì padà wá sí àwọn ọlọ́dún àwọn ọlọ́dún alúwà. ẹlẹ́dàá wa máa fi wọn iṣan ara wọn ẹ̀jẹ̀ ara wọn ó máa lòdì sí wọn ni. wọ́n lọ sí ilé alúwà ní ọlọ́gbàdúrà. àwọn ọlọ́gbàdúrà ní owó bó ṣe ń lọ ó ga ọlọ́run wà. wọ́n la etílẹ̀ wọ́n la ojúlẹ̀ wọ́n la gbogbo thinking faculty wọn lẹ̀ wọ́n rí gbogbo kíní tó ń lọ bàbá yóò jáde tó sọ̀rọ̀ tó bá máa di monday ṣàbọ̀jọ́ kan tí bàbá yẹn bá bọ́ta àwọn náà lọ́ máa leak ass bàbá yẹn wọ́n dẹ̀ rí pé gbogbo ìwà burúkú tó ń wù yìí pé kò dáa. ṣé wọn ò ríran ni. ojú wọn ló fọ́. àbọ̀ ọpọlọ wọn ti dojú délẹ̀ ni. ọpọlọ wọn bàjẹ́. ọpọlọ wọn ti gbé. ẹ̀yìn mínú wọn mọ̀ ẹ mọ̀ pé there are people àtẹ̀ǹtẹ̀ pé wọ́n mọ̀ pé ń tá nìyí ṣe ò dáa but wọ́n help ẹ̀ káyé ẹ̀ bá lè bàjẹ́ sí ni o. they will continue supporting that person knowing fully well that n tó ń ṣe ò dáa but because wọn fẹ́ káyé ẹ̀ dá náà ni so wọ́n máa support ẹ̀ pé àwọn làwọn láìpẹ́ ẹ̀ jù. àwọn ló dáa jù. ọmọ 26 years ó ṣe wá dológun gúrùpù ó ṣe dológun gúrùpù wíwá náà sọ̀rọ̀ ẹ̀ di mi ìmọ̀ kan tó sọ̀rọ̀ ẹ̀ di tó ń gbàṣẹ lẹ́nu ẹ̀ no I don't want this no we have to deserve it kí ni gbogbo yẹn ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣe gan tó yẹn tó obstruct justice fọmọ yẹn owó wà kó ṣe kówó sí. owó wà tí màdà Mohbad ló yọ kúrò ní. àwọn kan tún rẹ́dì àwọn asset kan tún rẹ́dì pé ó yá lórí justice yìí sẹ́ ló ṣe dì. èyí náà wò ọkàn waste gbogbo time everybody energy everybody sweat everybody. wọ́n náà ní èèyàn wá kí busy ni. olórí ètò lọ látàárọ̀ ni wíwá ìṣẹ̀lẹ̀. àwọn máa lo ètà ẹ̀wò time tí wọ́n jókè ń dé online this bóyá passport nìyẹn lọ́dọ̀ wọn bẹ̀. analyze ẹ máa drag àwọn náà máa gbé picture àwọn èèyàn tó ní family up because they are fighting for justice. kí ni gbogbo yẹn. wọ́n ti fracas bọ̀ náà lóògùn. ìyá tún máa pè wọ́n lórúkọ tí wọ́n sọ yẹn á máa porúkọ yẹn dà ìyẹn blọ́gà àwọn náà lọ́ máa fún blọ́gà àwọn lórúkọ ẹni báyìí ni kò drag ẹni báyìí ni kò bú. mọ́mí láìtọ̀ ṣé tí ọjọ́ tí mo ti bẹ̀rù ọjọ́ tí mo ti mọ̀ pé ọ̀rọ̀ burúkú ni mú ìwá yẹn there was a day ọ̀rọ̀ Yínká yẹn ibi ni kí lorúkọ ẹ wà mo dé adé ń bẹ máa yẹn lọ́jọ́ yẹn pé kí kó bá a sọ fún BJ kó bring picture máa yẹn down because he doesn't speak well pé kò ní right láti ó sá kúrò ní lórí burúkú betí ewúro ni. tí yóò bá fi èmi fúnra mi náà mọ̀ pé kò ṣeé change mọ̀ pé mo bá lórí ọ̀rọ̀ yẹn o ó lóun ti gbọ́dọ̀ sọ fún mi o mo ní kó gbogbo orúkọ yes ìgbà tó gbé àyàm yìí ká ọkọ ẹ̀ àti chairman mo pe Mr. Muiwa pé nǹkan tí Bukky ń ṣe ò dáná pé kán sọ fún Bukky pé kó yọ kúrò ó lóun ti gbọ́ ni ó ti gbọ́ ló sọ kò bá Bukky sọ. ewu wàhálà tó mú yẹn ṣe ewu wàhálà náà ní ìta ṣe mọ́mí tó gbàgbọ́ ń bẹ̀. mọ́mí ẹ̀jọ̀ ẹ má bínú question tèmi ni pé ṣé ẹ mọ̀ pé àwọn disabled people yìí náà tó máa pé èèyàn kan ló máa jẹ́ tó máa jẹ́ pé èèyàn reference wọn téèyàn máa ṣe kinní fún
tó bá yá wọn máa ń change wọn bàbá Mohbad ò rọ lápá kò rọ lẹ́sẹ̀ kò di létí ojú wọn ò fọ́ ìgbà fún ìwà tí ò ṣe tí gbogbo public fẹ́ ṣé etí bàbá Mohbad ò ṣé wọn kí má tẹ̀ mí I don't even know how to go about it ṣé wọn gbọ́ràn ni kì í ṣe pọ́n sáìnì kankan pé ọjọ́ tẹ ẹ bá káńsù lẹ̀ o eye báyìí lẹ máa sọ fún mi bàbá kínní ni kínní àbúrò mi represent mi kì í ṣe pọ́n sáìnì kankan so why is it too difficult for baba Mohbad to listen to the public cry ṣe bá wà listen sí títí wọn he's not listening to us. èmi máa gbọ́ pọ́n níwọ̀n tán o wọ́n ní bàbá wọn gbọ́ pọ́n níwọ̀n tán. tí àṣírí tó wà láàrin wọn ó sì máa jáde ọlọ́run máa expose gbogbo wọn ọlọ́run máa expose wọn pẹ̀lú ẹni tó lúkàlùkù wa lùzì nínú justice for Mohbad ó máa bí wọn tọmọtọmọ ó máa bí wọn torí mo mẹ́rin tí mo tún kọ́lẹ̀ fẹ́ exam nísìn ó máa bí wọn o. ẹ lọ bá kọjú sí ìdánwò ẹjọ́. ẹ lọ bá kọjú sí ìdánwò àṣìńbẹ́ o. ayé mi ṣé wàá olè 419 akérògbó kan mi jẹ́ olè 419 nínú àlè 419 wà ní jìbìtì wà ní jìbìtì. Ṣé àwọn pé wíwá ò níṣẹ́ lọ́wọ́? Mi ò mọ̀ pé kò níṣẹ́. Lẹ́tà ni bọ́sùmá ẹ̀ṣẹ̀ sọ pé kò níṣẹ́. Mo ní ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ ta lọ kọ́ adigunowó ilé lọ́wọ́. Alọ́lọ́run bá wọn ṣe fi tó ń jókòó. Kó ló ti fẹ́ máa rí bíìlì ẹ̀san. Mr. Uncle Bossman, ṣe máa wá sókè. Bossman. Ṣe máa wá sókè sà. Bossman wà ń bí ni. Ọ̀nà kan mẹ́sàlẹ̀. Bossman. Wọ́n mi. Ok, Bossman nìyí. Mi ò rí Bossman. Ìdáhùn yá. Bossman ẹ̀yin náà sọ pé secret kan ń bọ̀ very soon. Ẹ jọ jẹ́ kí secret yẹn má kó máa tú dàbẹ̀ pé wọ́n ti dá Bossman ṣe máa wá sókè. Ṣé ti gbọ́ Ọlọ́run á fún yín ṣe. Bossman. Lọ́tọ́ pé Bossman rí. Bossman máa bọ̀ lókè. Ọmọ Báyọ̀ every time ló ń dárúkọ Bossman gbogbo wọn gang up lé Bossman lórí. Èyí ò máa jẹ. Gbogbo wọn báyìí. Ọwọ́ bọ́dà wa náà ká àwọn tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú wọn báyìí. Mo máa lọ sórí pé jọ. Orúkọ náà pé fún àti Bukky Jesse kò sí nǹkan tí ò pa Bossman tó. Bukky gbèsè. Mọ́mí láìtàn ká lé mọ̀. Àjọ gbọ́múlé tébù. Bukky gbèsè. Mọ́mí láìtàn ká lé mọ̀. Ẹ kálẹ́ o. Ẹjọ́ máa mú kàn fẹ́ béèrè nǹkan ni ṣé owó tí wíwá máa ń gbà nínú GoFundMe ni ṣé bàbá ò mọ̀ sí ni mo kàn fẹ́ wà. Mi ò mọ ẹ bá wa béèrè lọ́wọ́ Bossman. Bossman gbọ́ ṣé mo ìwà ń gbowó? Bí bàbá ò mọ bó ṣe owó yẹn ṣe ń jáde tó ṣe jẹ́ pé ó kàn máa. I don't think Bossman is going around destroying anybody o. Celery àbí kí lorúkọ yín. Ọkọ̀ nǹkan tó bá wọ̀ ló máa ń kọ ló mẹ́kọ̀ọ́ máa ń kọ́ kókó ni. Because owó yẹn bẹ́ẹ̀ sọ pé bàbá máà ní ìgbà owó jáde ẹ̀yìn òde mọ kọ́kọ́ ń pa ẹ̀ ńgbà tó ń gbà á. Ìbò ní owó yẹn bó ti kọ́kọ́ fi ń transfer owó yẹn wọ́n máa wà transparent ó yẹ kẹ́ mọ̀ bó ṣe ń gbàgbá òní. Mi ò kò sí bí mo ṣe fẹ́ mọ̀. Bossman ló máa mọ̀. Ẹ̀ka kò fẹ́ ìgbà ìlú ìgbà every penny tó ń gbà. Bossman ẹ máa bọ̀ lókè náà. Bàbá la máa mú. Bàbá náà ni kó wá dá wa lóhùn akásí. Bossman ògbọ́dọ̀ àwọn kò dá ẹ máa bọ̀. Ẹ mọ̀ pé àwọn máa ń respect ọkùnrin lọ́dọ̀ tàwa. Except ọkùnrin tó gbókó jáde nìkan ó sọ̀rọ̀ ẹ̀ ní ọ̀gá o. Bèbèrè ṣó tẹ̀ fún bàbá Mohbad nìkan ṣó tẹ̀ fún bàbá Mohbad $1 ní owó náà. Báwo la ṣe fẹ́ mọ̀ nígbà tí bàbá ò bá sọ̀rọ̀? bàbá ti ní àwọn làwọn máa bàbá làwọn. Ẹni kí mú ìwà mú statement of account jáde ibi tẹ́ ti máa bá a dúró wọ̀ ni.
bàbá náà máa ṣe àkáǹtì fún wa ní bàbá ẹgbẹ́ olójú. Ó ti fẹ́ tó 1 month náà tó ti náà máa ṣe àkáǹtì. Ṣé kò sí statement of accounts ni? Ẹ̀mí bàbá. Ìwọ̀n àti bàbá kan wà ní báyọ̀. Bàbá ti dá kárí. Because Baba is not mentally retarded. He doesn't need any power of attorney. He was doing fine at the interview. He was articulate. He was able to express himself at the interview. So why does he need Muiwa? Why now? This Baba can do things for himself. He doesn't need any babysitters. Why? Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n kó bá àwọn ilé ni àwọn abẹ́rẹ́ sí máa dọ̀tí èèyàn lórí social media wọ́n á bọ́ sórí platform máa ṣépè fún gbogbo everybody tó wà lórí platform àti audience which is not fair. It's not. Wọ́n máa ṣépè bàbá wa ṣàmì. Ìpè ti pọ̀ jù ní o láìkè pé o. Wọ́n máa ṣàmì. Bẹ́ẹ̀ni àwọn kan ń sọ̀rọ̀ fún ọ ibi iṣẹ́ wo ló ń lọ tó máa ń ṣépè very effortlessly nítorí màmá wọn mọ wọn flow ni mi ò mọ ẹ ṣe máa jókòó sí ilé yìí tí àwọn ọmọ wọn máa gbọ́ voice note bọ́ bí àwọn ṣe ń ṣépè lórí platform which is really bad. Wọ́n dẹ̀ náà Christian làwọn dẹ̀ máa ṣépè. Ibi tó jọkùnrin kan tó máa ṣépè tọmọdé máa wà lákàtẹ̀ á máa gbóhùn ọmọ ìyẹn vengeance. Jesus Christ. That ìbáyìí ló máa ṣépè. That guy is too loud for my liking. Wàá máa ṣépè tọmọ wà lọ́ńdà ẹ̀. Ṣé ọmọ báńgẹ́lì èwe gan tó ń gbé pè yẹn gan ó ń re sórí àwọn ọmọ tiẹ̀ wàá máa gbá àwọn ọlọ́mọ ṣépè. That's really unfair, honestly. It's really sad. Gbogbo ẹ̀ máa sùn lọ́rùn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ inú òun rí o. Kó máa bá àbẹ̀rẹ̀ sí máa fún wọn pẹ́jọ kó ọ̀rọ̀ kó máa jáde ní kọ̀ọ̀kan yàmàyàmà kó máa ṣiṣẹ́ lẹ́yà káàkiri ká máa rí wọn báyìí. Àwọn lọ́lọ́wọ́ nínú ikú ẹ̀ o. Kó wá jà fúnra ẹ̀ o. Kọ́lọ́hún fún ẹ níṣẹ́ kó wá jà. Mo láìkàn. Wọ́n ti wá. Ṣẹ̀gbọ́n pàwọn ìyá wa kan. Camera down. Pressure wà lórí black app yìí máa wò. Tomato Itunani. Tomato Kodani. Àti fọ́nrán. Ọ̀gbọ́ yìí o. Ẹgbọ́n máa ń gbọ́ àbá. Gbogbo ẹni mo gbọ́ ṣé yẹn nìkan ni ti JK náà gbogbo ẹ̀ náà mo kúkú gbọ́. Wọ́n ní kọ́kọ́ ń bẹ̀rù dékè tí gbogbo ẹ̀kún. Gbọ́ ti JK náà o. Irọ́ ara bú nìyẹn máa jẹ kò jẹ́ pọ́sibú. Mi ò sí èyí. JK báwo owó máa yẹn ṣe kinní jù yẹn lọ náà. Ara bú for real ni o. Ara bú ló jáde. Wọ́n ní dékè àti wọ́n gbé proof jáde. ẹ máa wò ó lárí fáni. Ṣé ẹ mọ̀ pé wọ́n lè gbé orí ẹlòmíì sórí ẹlòmíì jà. Photoshop kọ́ ni gbogbo àwọn kinní yìí. Eléyìí ló wá jẹ́ Photoshop. Nígbà tó ń sọ tẹ̀kọ́ yẹn kò ń ṣe Photoshop. Náà mo wẹ́ pé JK yẹn wúmà yẹn mi ò fi ìkó lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Ìyàwó ẹ má máa trust ẹ. Mommy trust nobody o. Ẹ má jẹ́ kí ẹ̀kọ́ lọ pèsè sí ilé tí ẹ̀kọ́ máa jẹ́ kí ẹ̀kẹ́ ṣe mọ̀ mi ò mọ inú ẹnì kejì mi. Àbí kì í ṣe JK olóyìnbó lẹ̀ ń sọ. Mi ò máa mọ inú ẹnì kankan. JK international. Òun náà ni mò ń sọ tàjọ́ wà lọ́dọ̀ láti sinmi. Àlẹ́ mi náà ò bẹ́ẹ̀ bìlíìfù ẹ̀ kò. Kí lorúkọ ṣòwò ọmọkùnrin yẹn? Ibẹ̀ ni màá ti lọ wá ṣòwò yẹn jáde. I can't believe this o. JK àti Westo, I don't think kò tiẹ̀ possible. Mo sọ. Àwọn èèyàn kọ sísàlẹ̀ wọ́n ní no. Àwọn tẹ́lẹ̀ gan mu sọ́wọ́ gbogbo ẹ̀ làwọn tẹ́lẹ̀ tún sọ ọmọ ní yépa. Gbogbo ẹ̀ ní àwọn tẹ́lẹ̀ sọ pé JK àṣẹ nǹkan tó ṣe. Kí ni gbogbo rádaràda yìí? Àwọn wá ya Mi ìṣú ọjọ́ kò wá sọ̀dọ̀ láti sinmi. àwọn obìnrin ti fòkò ṣẹ̀ sí káàkiri lórí online. Ẹ̀yin àwọn àgbàlagbà. Àwọn máa confam ǹjọ́gọ́ bá ń gorí kìíní Ẹ̀yin àgbàlagbà. Tomato Wọ́n lọ sí rẹ́ tòmátò fọmọ kékeré ọmọ tó tó wù. nani. Tomato Àbà. tomato nani.
pé kò dẹ̀ lè jára bùṣá. èmi ò rò bẹ́ẹ̀ o mi ò rò pé mi ò fẹ́ kó jẹ́ tòótọ́ because I think that woman is too classy for that. Yes, nǹkan tí mò ń wò nìyẹn o. But nígbà tá a dẹ̀ bá ti Madam Phoenix àti the music ṣe yẹn yà yí lẹ́nu báyìí. Ṣé tòótọ́ ni tàwọn yẹn ni? Mo rí live and direct ẹ̀ tètè wá lórí show látàárọ̀ ni. Tó gbé pọ́n jáde tí ìyá náà show tomato punani. Kí náà sọ? Ìjọba ti lọ. Live lórí papọ̀lẹ́rìn ni ọ̀kan gbé ló ṣe wà mú lánú lẹ̀ pé kí ni ilé chairman gan ló gbé kéèsì yẹn wá sílẹ̀. Ṣé lóòótọ́? I saw it with my two naked eyes. Wàláì. Lọ́wọ́ bá o. Ó gbé jáde lórí ẹ̀. Kò ṣe ó ní life woman tẹ́ ìsọ yẹn ni ọmọ yìí máa ń wà ní. Bẹ́ẹ̀ protection. Bẹ́ẹ̀ ni mà. Woman tó sì lẹ tí mò ń gbọ́ tó lẹ bẹ̀rẹ̀ yóò lù wá. Ìgbà yẹn ti wà for weeks but nígbà tí ìyá yẹn kọ́kọ́ lọ post pọ́nrún the music which no come gbé tiẹ̀ náà jáde ni. Kẹ́tẹ̀ rí the music yẹn. Red tomato. Ọ̀rọ̀ yẹn gbà very saucy guy. Bẹ̀rẹ̀ ní good day náà kì í ṣẹ́jú àwọn ọmọ yẹn nígbà tí àgbàlagbà bá ti lọ kárẹ̀. Owó rẹ̀ ńlẹ̀ tó disgrace rẹ̀. All these elderly women felt sorry for him because he's a stammerer and they thought okay káwọn kan lọ elevate káwọn boost ẹ lọ fi support ẹ but one crave lórí vulnerability wọn pé kọ́ àdọ́tò òun màmá òun ṣe gbá àṣà wọ story tẹ́mi gbọ́ lórí line ni o so àwọn náà wá take liking to him wọ́n ṣe náà máa adopt ọmọ àfúlówó. Ẹgbẹ́ eléyìí wọ́n ní JK also sent Toto to Westo as well. Mo ti ẹni kan sì tẹ́nìkan sọ pé bọ̀bọ̀ ilé ṣàkàṣàkà tó wà London tó dọ̀tí yẹn kí ló lóun Ẹ̀rù tún nìyẹn. Fuck daddy wọ́n lóun náà sẹ́ni núùdù ẹ̀ tí ò tẹ̀ ló kóńdì tí wọ́n tó wà ní ìlú. Are you sure? Yà lọ sọ ìtò kọjá lórí kiri mi pé ó sẹ́ni núùdù ìfẹ́ nìkan. Ìyẹn náà ṣe fi ẹ̀yẹ gbà. Gbogbo tó máa wà ní òní yàtọ̀ sí ti piggy. Àmì ò mọ̀ pa ẹ̀yẹ o. Ṣẹ́rí ti gbogbo owó yẹn rí pẹ̀lú mi. JK International yẹn I'm not sure. Ọ̀la báyìí máa bẹ̀rẹ̀ lọ́wọ́ Kó ti ní ṣe ẹ̀gbọ́n o. Ikú wa pa. Báyìí o kí ló wá kú. Olùkọ́ ṣe kele. Onírú eléyìí Ọlọ́run máa ṣàánú wọn. Ẹ máa dẹ̀gbà wá kẹ̀. Iṣẹ́ mi ó ní ọ̀rọ̀ tó ti sún òun. Èmi ò tẹ̀ sí ìlú ẹ̀dùn ó ní tí wọ́n ṣe justice for Mohbad lọ náà ló ń ta ìdí ló ń ta ọyàn. Ẹ̀sìmà ìtàláwà wọ́n ní bọ́dà nǹkan tó wà ní díẹ̀ tó kó mi ṣe kọ́ ọmọkùnrin kò ló fi yọ nǹkan tó wà wà dé òní ju ṣẹ́ mọ́ mú ẹlẹ́dẹ̀ àbí kiri wèrè títí ní ọmọ ẹlẹ́dẹ̀ bó ṣe rí mi nìyá dára ó tún wá sẹ́yìn. Mi ìṣe mẹ́ńtẹ́ sọ mi ìdòkó mo gbọ́ rí. Máa ní àbà mọ kí ni bọ́dà yẹn jẹ́ oh my God. Ṣé yọ fọ́ọ̀sì dáa? Ṣé yọ dàdí? Náà pọ́kì dáàdì. Mo yọ dàdí lóbi ìṣẹ́gun. Kò sẹ́ńtì mo mọ̀ ní gbogbo. Yóò di ẹjọ́ platform tó ń bọ̀ wáyé àti pépéré ń pè àti oyè tí 70 tó máa jọ wà nínú platform. Níjọ́ kan tí mo ti lọ́bẹ̀ títọ́ Ó lọ sọ ní àwọn platform yẹn mi ń lọ Wọ́n síbẹ̀. lè máa ń discuss náà, wọ́n máa analyse náà. tí mo lọ sọ́dọ̀ Tóyìn tó ní kílè mi ó tẹ̀ kọ́ ni mo lọ bá mi nílẹ̀ mi mo lọ tó ní à kí lẹ fẹ́ o mo ní kí ló dé tí mo ti wá padà bó ti Èèyàn tún lè lọ sórí platform, wọ́n kàn máa block. Kí ló dé? Ogun yín tẹ́lẹ̀. ẹni kẹ̀ wà ní bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn ó fún mi lọ́wọ́ ọtẹ́mi náà fún jẹ lọ́dọ̀ kí ló kọ brọ́dà yẹn gọ̀mọ̀dá tó ṣe oògùn mi jẹ rọ́kùn tó ní wúwo gbọ̀ bẹ́ẹ̀ rí Àkànní àbí kí ni brọ́dà yẹn jẹ́ Ṣé ìjọsìn máa ń ṣe bábà? Ṣé ètò máa ń ṣe each talk àbí? yà ìṣtọ́ọ̀kì Moderator mo ti yẹ kó lọ tó ó yẹ kí ìṣìkọ́ ó yẹ kí lọ fún ní special àwọn tó bá ṣe gbọ́n ẹ̀ dáadáa. Grooming, okay. Oríṣiríṣi sí ẹ lọ́rọ̀ Mohbad dálẹ̀. Irúkọ mi kàn. Oríṣiríṣi.
ó ní ìdí mékọ̀pù òògùn ó ní kó bá. ibi ìsìn làwọn àlejò ọkọ erin gbáà ni. ó ní ìdí ọ̀bẹ ni ó ní ìdí irùngbọ̀n méjì down. mo ní kí lè lè pàápàá. ó ní wọ́n náà gbà wá. àwọn obìnrin àgbàlagbà tó máa ń lọ sí mọ́nàmọ́ná. ìyẹn ò dáa yíyá wá ẹsẹ̀ lẹ́gbàá ẹjọ́ mi lójú o ìyá wa tọ́lẹ̀ ẹ lọ sí rẹ́dí pòtẹ́tò síbí kan kò sì dáa fa ẹ tún wà mọ́ ọmọ ẹ náà ẹ tún wà mọ́ ọdún ẹ. ìyẹn gan tún ju olè lọ kì í sì tẹ̀lé. tó ti lójú bẹ̀rẹ̀ gbogbo yẹn náà ìtìjú ni gbogbo yẹn. ìtìjú ló ń sẹ́yìn. Grandma ló ṣe gbogbo pùnání ilé ó sọ tòmátò ó ga ọ. Ìgbé oko tó bá tẹ̀lé dún wọn lórí fóònù ṣé ó fẹ́ dàbí kórè nìyẹn face to face ni àbí wò ló rẹ̀ ó dájú jù. níbi tí kámẹ́rà social media gbogbo ẹ ti wà tó jẹ́ pé mẹ́rin. everyday ló fún one distraction tá a bá sọ̀rọ̀ critical thinker. wọ́n lè ra ètò ìbò ṣe tó bá ti lò tó máa lò wá dá padà sínú cupboard. wọ́n lè wá expose wọn èyí ò lè expose wọn láyé. wọ́n lè ọmọ pípẹ́ èló ló ń ta àwọn burúkú yìí. ànígbà tí mo wù táìsì tó bá wù wọn ni kán ṣàtìlẹ́ kán wá táàgì wọn ọjọ́ tó bá ti lò ó kán lò ó. èyí ò lè ṣe kámẹ́rà fún wọn. láíláí kò tẹ̀lé ẹgbẹ́ òun fún yọ̀kan òyìnbó yẹn ní láti jọ́ tóun ti bá àwọn obìnrin múùfù ó lè mí ní fọ́sù tó ló fọgbọ́n gbogbo ẹrù yẹn wò yí wọn ọkùnrin kankan. wọ́n ní westo ló sẹ́ndì ti JK ọlọ́run ló sẹ́ndì kí ló platform payme. kí la gbé kí lọ́wọ́ nínú justice yẹn má believe anybody mọ́. westo ṣé wọn náà sẹ́ndì fún wọn tiẹ̀ àbí ọmọ àlè játijàti. ṣé ó yẹ ló máa le jù àgùntàn ṣọ́ọ̀lù ọlọ́dà gbígbẹ́. ṣé westo ga ni. westo ṣé kò mọ̀ ni. westo ga náà tó ṣe ní wọn tó bá da òṣèlú kó ní ìwà nílé tó wù yẹn ṣé ó fẹ́ blow ni ṣé ó ṣe dákẹ́ máa ṣòṣì lórí ìkíní. ní ẹni jọ́sìn kan bá yín sọ rádaràda. ọ̀gá yẹn ò dá o yẹn ò dá. ẹ blame wọn. mo blame both parties. ẹni tó fi kọ ránṣẹ́ kọ́. àwọn méjèèjì náà ni òṣìṣẹ́ wọn ní ẹ sọ̀rọ̀ yìí. wọ́n rò pé àwọn fẹ́ di Kim Kardashian. wọ́n kọjá 18 gbogbo wọn kọjá 18 so gbogbo wọn ẹlẹ́ṣẹ̀ kan náà ni wọ́n they are not 17. ọmọ 17 gan ò lè sọ pé tó bá kọjá tó bá wò ó máa sọ̀rọ̀ sí ẹni. tó bá wọ ọmọ 17 jù nílùú òyìnbó yìí wọ́n sọ fún ẹ pé do you know you are looking at a minor not just an adult tó bá yára ẹ. Yes. What are you looking at? I want to be able to move. Go. Justice for music porno. Yeah, justice for porno kilo mo. Yes. Justice for music porno. Yíyọ̀ mi ṣe bá mi ìṣàmà lọ gbé tiẹ̀ bọ́ ta. Ó ní tí ní pátá pupa ni. Pátá pupa ti pọ̀ ń gbòòrò báyìí o. Justice for tomato punani. Ẹ jọ̀ọ́ tábà ẹ jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀ tí mo tọrọ àwọn ọmọ ìyẹn. Ọmọ Felix nítorí Ọlọ́run. Ọmọ ká o. Bí a kò ṣòwò bí ọgbọ́n rí ẹ̀sìn. Ga o. Wọ́n tún máa ń gbóní ìyọ̀tọ̀ máa ń rí. Wọ́n máa ń yín ká. Bàbá yín jà orí wo lẹ rí tọ́ gbé sí? Sọ́ni náà fi hàn àbídì. Automatically, èyí táwọn náà fi ránṣẹ́ sí pẹ́kì. Àbí AI kọ́ ló lọ́ lò ó sí ìyájú. AI wá ní Kùnání. AI Kùnání ló ṣe. Ẹjọ́ nìyẹn máa ń tó ẹjọ́ ni. No, AI ọmọ kan máa ń gbé pẹ̀lú rí píkṣọ̀ Trump tó ń ṣe oríṣiríṣi AI máa ń ṣe náà máa sọ̀rọ̀ ó máa ṣojú. Wọ́n ní àràbù ni ọkùnrin kan náà ń jẹ ọba, ó ní àràbù ni. Ó wà níbẹ̀ ni ọba ṣoṣojú ẹ̀ to evidence. Bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ pẹlẹbẹ. Ọba
láti ẹ lọ ẹnu ẹnu ara ẹlẹ́nu bí ta sí má tiẹ̀ lọ ẹ̀wọ̀n sọ tẹnu go away ọba go to hell boy ọba kọ́ ìdòye ni. ẹnu ẹ̀ náà ló dẹ̀ dàbí ẹnu orí oko yìí. Bọ́ọ̀lù kí ló dé? ẹlẹ́kùn tẹ́lẹ̀ yìí. Oye mi ni bọ́dà yìí ṣe ní máa sọ. ẹnu tó nà wọ́n yẹn ni ó dá ẹnu tó nà síbi pírísì. Tó wá ní ara mi. Ó fẹ́ gbé mi sí máìkì ni. Gbogbo ṣe mi sí báyìí. Akúnilẹ́rìí náà ọdún bu ìwà lọ́wọ́. Ẹnu fún màmí mà sọ. Ẹlẹ́nu màmí wà bẹ́ẹ̀. Ó dàbí pé màdàmàdì kó lè pé ọba yẹn fẹ́ gbẹnu sí tòmátò ni. Ọlọ́gbọ́n sí tòmátò ìyàwó ẹ̀ wà ní ẹ̀fọ́ nǹkan kó kà. Ló wà lórí láì gbogbo ẹ̀. wọ́n ti máa yẹ kọ́ sílẹ̀ ọba ẹlẹ́nu máa rí ìbájú. Màbí lálẹ́ ìjà rẹ̀. Oh my goodness. Mo jẹ wọlé mo jẹ gẹ́rẹ́ ìsìtọ́ látàgbé wọ́n di àrò. Tó jẹun ilẹ̀ ti ṣubú àti kan tún wò gbogbo oúnjẹ tí wọ́n ṣe kíchìn yẹn mo lọ bẹ̀rẹ̀ nínú mo ní gbogbo tí mi lè jẹ́nu lé mi láyé onímọ̀dókòwò tó bá yín kó dé olóòfààrò onímọ̀dókòwò ya sákò kíchìn pé àdóde ṣọ́ọ̀kù ìsúlẹ̀ tí ó. Justice for Baba Disi ó ti dá wuyewuye ilẹ̀ lọ. Wàláì lórí black app. Ọgbà táwọn ọjà wà tẹ̀ ló ń bọ̀ mọ́ mú mi ṣe competition ẹjọ ibo ló lórí wà náà nítorí àwọn ló yẹ kó wà bí ìlànà ìwé. Ọmọ mi lórí òkò lọ títí àmàrí wọn kẹ̀kọ́ wọn máa analyse àwọn ọmọ. Everybody jẹ́ ìjẹta everybody ló gbà. Àwọn agbẹ́jẹta yìí agbádùn jẹta yìí. Ó dùn lẹ́yìn mo dẹ̀ mí sọ̀rọ̀ yẹn o. Ó dùn gbọ́gbọ́ kọ́ sí. Kí ni o sọ bẹ́ẹ̀ ni o? Ẹ̀ka tààfù. Ọmọ rẹ̀ Èmi ò tí ló ti sùn yẹ. àwọn Èmi aláwọ̀ kò yọ kẹ́ mo ti sùn. ìtàláwà. Ọ̀nìkẹ́ máa dára bá ṣe. Wíkẹ̀ndì yẹn sọ̀rọ̀ láti ẹ̀rù mi. Àwọn ti bá yín sọ̀rọ̀ Saloni there is God o. Bàbí o. There is God o. God dey. Ọkùnrin ló da ilé òwúsàlẹ̀ there is God. Ọba ti sá lọ tiẹ̀. Justice for pọ́nrán mísíkì. Ọba tó dẹnu wá ti gbẹ́nu padà o. Ẹnu jákàjàká ẹnu ìyá. Ẹnu rà. Àwọn tẹ́ ní ṣùgbọ́n orí àgbọ̀dá. Justice for tomato. Ọba tó wọ tẹ́ ní ṣù. Àdé òsínlẹ̀. Ọba náà wà bẹ́ẹ̀ o. Ọba ìwà Ọba tó wọ tẹ́ ní ṣù lórí agbádá wọn ló ṣe wá bí. Onímújá gíní. Ọba jẹgẹjẹgẹ. bàbá ẹ bá gbẹnu sí máìkì ẹ lọ bá tòmátò fà á. Wọ́n ní kí ọlọ́wọ́ tó máa tò. Ẹ lọ gba juice. Ẹ lọ rọ̀ gbé bọ́ síbẹ̀. Wọ́n mi àdùnfẹ́ àyà ilẹ̀ ló á dára yìí. Ẹlẹ́nu sọnù. Ẹ pa táàpù. Àwọn amúnirẹ́rìn. Oríṣiríṣi àrà la tó máa máa. Obìnrin yẹn ṣe tó máa lè sùn lálẹ́ pẹ̀lú bó ṣe ń trend báyìí. Nínú wa ò sí kíní ìtì wá. Wọ́n kò ṣe gbé fídíò jáde My yìí. sister ní kò sí evidence gbà yẹn ọkàn ń fẹnu sọ ní nísìsiyìí evidence wà ṣé báwo ló ṣe máa sùn I lálẹ́. think she has gone past that o. Ìtàwárò she has gone past it. Wọ́n ti move on tí wọ́n. Wọ́n gan ti di mo ti gbé solar speaker. Olójú tì nìyẹn. Ṣé lóòótọ́? Kò sí lẹ́gbà tán tó. Fúnà ọ̀tà náà wọ́n ṣe mo ti gbé solar speaker ní lórí táwí. Ẹ̀ka ìgbà tó wà Wọ́n mọ̀ pé evidence wà. Wọ́n bẹ̀rẹ̀ pé tó bá tiẹ̀ wá wà. Àṣé ó yẹ kí n fún wọn gbàánu ni pé ẹ mọ̀ pé ó wà lẹ̀ rọra dákẹ́. Àwọn wo ló tún sọ yín pé rọ ni àwọn wo tún lè léyìí. Ní òun sọ pé rọ́ ni pé kò wá òkè ni onígẹ̀ ẹ̀ sọ pé òun wà òkè pẹ̀lú ẹ̀ náà. Mo kàn wó pé tó bá tiẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ láti ẹ̀ kọ́kọ́ disappear for a while to understand then she can always come back.
lórí kíní táwọn yìí ẹ ti dájà lẹ̀ káàkiri. ó bá dé mi nìyá mi o ọlọ́tẹ̀ níjẹba tí máa di activate kíní bóyá kọ́kọ́ sá pamọ́ fún ìwà kan lọ. ọ̀ká má parọ́ o orí justice for Mohbad ó gbàrà nǹkan o ṣe mọ̀ pé orí justice therefore ọ̀dọ́ sáìdì wa ń bí nọ́ọ̀tì rí gbogbo nonsense báyìí àti ẹ̀kọ́ máa wù wọ́n oníjìbìtì wọn àdàrú ni wọ́n àti àwọn tó lọ ń bribe àwọn ọlọ́pàá yìí bó tẹ́lẹ̀ ó worst o oríṣiríṣi là ń gbọ́ ní justice for Mohbad kò make sense o long. tó bá yá táwọn ẹlòmíì bá wá ń gbọ́ wá ní ṣe justice for Mohbad náà ló ń ṣe yẹn. Exactly. ẹni tí ò náwó ni àwọn máa fi yíkú yìí lára. Bó táwọn tó máa ń ṣépè fún ẹ̀ wọ́n ò rí léyìí o wọ́n ò rí analyse. kí ló kàn wọ́n owó táwọn fẹ́ jẹ lọ́ọ́ ti jẹ ni. Bó tó máa ń ṣépè fún ẹ tó bá ń sọ òótọ́ ọ̀rọ̀ to do with the justice but eléyìí tó ń ṣe ìranù ṣé wọn ò lè sọ fún ọkọ kúrò lórí mátà ìkó. ṣé wọ́n sì bá wọn ṣe justice for Mohbad lọ́wọ́ báyà ṣe ń ṣe. Tàbá ti rí justice for Mohbad tán gbogbo ẹ tó bá fẹ́ búra wọn tó fẹ́ tẹ̀síra wọn lójú àṣẹ wa bẹ̀rẹ̀. Okay, ṣé ẹ jẹ́ kí n bring it back to something. Ṣé wọ́n ti ń gbà tí àwọn ọmọ mi Jape àti olóyè bí wọ́n sọ pé wọ́n fẹ́ private investigator bla bla bla. Nígbà táwọn critical thinker téèyàn kan béèrè question lẹ́nu. Bàbá yẹn sọ pé àwọn náà suggest private investigator but táwọn young daddy tó bá jáde ó máa sọ pé kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ wọ́n dẹ̀ suggest lẹ́yìn. Ṣé ẹ jẹ́ ìgbà tí wọ́n sọ? You can imagine. Wọ́n suggest gbogbo tó wà nínú ẹlòmíì ìkà ni wọ́n but they will pretend to be good all because they want to destroy. Yes torí pé owó tó ń rí ló fẹ́ máa rí ní tiwọn. owó ò lọ rí mà. Gbogbo gift tó fún wọn láyọ̀nù ajá ẹran ọkọ̀ tó gbà nínú nǹkan. wọ́n máa divide into 3 it's not a lot is it? owó yẹn kéré gan is nothing. I know bẹ́ẹ̀ gbogbo wàhálà táwọn èèyàn ti ń ṣe bọ̀ láti bẹ̀rẹ̀. That is what I'm trying to say. Àwọn àwọn abẹ́ṣẹ́ àmàkí airport sétí ni etí àmàkí náà tàbá délé lálẹ́. Ẹ máa sáré kiri orí ìkíní kẹtù wo ibi tó ti ń sọ bóyá ó ti rí ń bí bóyá ó ti mọ tó ṣẹlẹ̀. Suspend oríṣiríṣi is not easy. Mommy, ìta ò kí wà after personal gain o. Okay. The other person's destruction ló wà o. That is the gain they want. Ìkà èèyàn tó bá ní ìkà nínú kò wá nǹkan kan owó kan ló ń tì í o pé òun fẹ́ wo kí ni ìṣẹ̀tẹ̀ fẹ́ wá yẹn ẹ̀mí rí díẹ̀ ni wọ́n nìyẹn. Ṣébí Ọlọ́run á lè fi irú ẹ̀dá ọmọ tiwọn náà lọ látọ́ bá ti ń pé èjì yẹn. Yes kò sáṣe gbé náà. Ọ̀gá ìgbé kò tó bá ṣe kọ́kọ́ lọ ó ti gbàgbé kó máa lọ́mọ ọmọ ni. Kò sí nǹkan tó lọ títì náà tó bá ní kó má rí tọ́lọ̀ ọlọ́run ló ní gbogbo nǹkan lọ́wọ́. Sọ́wọ́n yẹn náà pé tó fi yọ náà lọ́nà máa fi dánmọ tiwọn náà wò náà. Madam Abifẹ́, mo fẹ́ bèèrè nǹkan Amẹ́ríkà lẹ́wà. Tí wọ́n bá ti ń ṣe press conference mo máa ń rí TV. Àwọn victims mo máa ń rí tó máa jókòó sí panel tó máa tẹ̀lé àwọn ọlọ́pàá tó máa lead kíní yẹn. That is, I don't think it's with invitation. They go there voluntarily because I want the victim. So one thing you're saying, this man invited Aloba. According to what I heard, Adura is what you declare in Shaloba. He had Mohbad for 20 years, whatever, in Shaloba. All over Joko in place of Obama. And don't just want to know our critical thinkers, they call themselves, they not advise him to even lead this press conference. All they did was to compete and say, "Oh yeah, Baba no sorry, television kó ọ̀nà lọ máa jà." Ṣé wọn ò rí nígbà tó ń jó ọjọ́ birthday ọmọ náà fún ẹ̀ṣẹ̀ sàn? Tó ń jó tó ń sọ̀rọ̀ nípa condom àti rubbish. Wọn ò sọ pé kó má sọ pé wọ́n ní pé it's a good idea. Ó dé ní that interview without advice. Tó yẹ pé bóyá language ẹni ẹ lò kò yé. Ó bẹ̀rẹ̀ sí máa tutọ́ sókè fojú ìgbà máa ṣe bẹ́ẹ̀ pé òun jà kárakára. Ọ̀lẹ́ tó jà fún ọmọ ẹ gbogbo àwọn platform ó bẹ̀rẹ̀ sí máa condemn ẹ. Iṣẹ́ wo ló bẹ̀rẹ̀ dé?
ẹ máa ní ìtara yín máa gbẹjọ́ tẹ̀rù là ń gbọ́n bí o. Wọ́n ti mísà mádàmà fẹ́ jẹ́ bá mi sọ sí nǹkan tí mo sọ. Lóun ṣàánú ṣe rí àwọn press conference wọ́n máa ń ṣe yẹn. Wọ́n tún máa ń sọ time. Wọ́n tún máa ń sọ date fún wọn pé tó ìgbà báyìí wọ́n máa ń press conference. Nǹkan kò bẹ́ẹ̀ tó they will be invited. Wọ́n máa invite wọn. But àwọn bàbá tí Mr. Kiri ṣe yìí, Mr. Yomi, àwọn ìyá Mohbad they were not invited. Àwọn olóòṣè mú gbómù yà. Wọ́n fẹ́ nípa àkótọ́ ọmọ ọlọ́mọ ṣe rú ni. Wọ́n fẹ́ lọ dá nǹkan tí ẹni lẹ́nu ṣe jẹ́jẹ́. Wọ́n fẹ́ lọ dàrú láì ṣe ń ṣe bí wèrè. Tó ṣe ń gbà wájú tó ń gbẹ̀yìn. Tó ń ṣe bí olóṣì. Àbí ó ṣì dè é àbí kí ló ti borúkọ ẹ̀. Ó ti ṣe ìdorúkọ ẹ̀ lọ́dọ̀ QHOD. Ó ti di abọ́lá dáradára dé. Tó ti gbọ́ ní baptism tó ṣe fún. Ní ìfìgbọ́. Abóṣìdè orúkọ ẹ̀ ní Nísò. Abóṣìdè ni. Tí o bá ti gbọ́ ọkọ rẹ̀ ó yá o special announcement. Ọlọ́pàá ló kọ rẹ̀ látòní lọ. Àti ní tiẹ̀ lọ́gán. Wọ́n ti pàrọ̀ rẹ̀ tipẹ́. Àwa ṣe rántí ni. Ọlọ́run kò ṣàánú. Tó bá jẹ́ ọ̀dọ̀ wa bí tàwa yìí. Ìta àtọ̀kọ́ làwọn máa sọ ọ́. Èyí tí wọ́n ṣe pẹ́sìkọ̀ tí àmọ́ bá lè ṣe wèrè yẹn. Mẹ́ríkà tó wọ́n body language rí ìdìpá. Ọlọ́run ìlú yóò dá. Ìyàwó Clinton ó pẹ̀lú nǹkan tó fi hé tiẹ̀. Wọ́n ní body language ẹ̀ ní ìpààyàn. Ọkùnrin là máa ń mi o. Wọ́n ní body language ò ṣe. Àwọn ọmọdé language gbé fojú sọ̀rọ̀ wọn mọ̀. Inú ìyàwó wá ní àti ní ilé yóò pẹ̀lú tó pọ̀ mọ́ rẹ̀ dànù. A ní àbọ̀ fún lówó ni. Ó lè jẹ́ pé obìnrin yìí gbẹ̀ṣẹ̀ ń ro ìkọ́lẹ̀ mi ṣe ń ro. Ìyá Mohbad ni understand pé òun lè lọ sẹ́wọ̀n pẹ̀lú nǹkan tó ń ṣe. Ó jẹ́ pé ó ṣe destruction tó lọ ṣe because òun tó bá kú mọ nǹkan tó ń hide. Tó lè yẹ pé lóòótọ́ ló fẹ́ ṣe òfin bó ṣe yẹ kó ṣe. Òun náà máa wà involved because ó mọ̀ ń pa ẹ̀. Of course. Ẹ̀jú mọ̀ ṣá tó ṣe ṣe báyìí because àwọn tó ń parọ́ fún bàbá ìyóbìnrin yẹn she's not educated kò yé ló ṣe ń hùwà tó ń wù yìí. Ẹ̀rù bẹ́ẹ̀. I'm telling you the truth. Tó bá yẹ kó o understand kò ní máa ṣe because ẹ wo àdúrà náà ṣé wọ́n ka primary 6 òyìnbó mélòó ló fẹ́ sọ kó tẹ̀ sọ broken it's fine. Gbogbo nǹkan tó ṣe é sìn Yorùbá ló sọ ṣé bọ̀bọ̀ yẹn ò kàwé. Ẹ sọ òyìnbó kẹ́ ẹ múlẹ̀ bọ̀dẹ̀ ẹ má ní bá wa kẹ́. Ó sọ díẹ̀ ó sọ tátàtà. Tátàtà wo ló sọ ẹjọ́ bó ló ti sọ. Níbi tó ti interview náà ni tó ní díẹ̀ tí ọgbọ́n tó sọ bẹ́ẹ̀. Let's be kind to our spouses. That's all I'm telling you. Don't just think if you're not kind. Investigate who first. I hear you. Is it because of me Monet came up? Monet, I need to bring Jela. You gave me a drop. I decided I go take Panadol, I come back. Where's my Jela? Go ahead. Wait, investigate. Listen to this question, okay? Between a man that is managing himself and struggling and have a very tough job that does 16 hours every day, and a man God have blessed, the CEO of a big company and he has a lot of money, who do you think will take care of his wife more? When you say take care, in what sense do you mean? Is it when you're talking about taking care of our wife, who do you think will take care of your wife more? Between these two? If you're looking at money dumping, see the CEO has more financial capacity. Okay. You can give a woman $1 million and she doesn't feel and the one that is doing 16 hours managing his family. The one that is doing 16 hours. The one that is doing 16 hours and is more compassionate, more kind. Even if you don't have so much, the wife will see the sacrifice he's making. I'm telling you, there's a lot of difference. Taking care of the woman more. Okay, let me give you two scenarios. Jeff Bezos, didn't his wife divorce him?
and we end up marrying somebody who was teaching in high school, a physics teacher, then the wife divorced him. Answer now. You're not answering my question, you're asking me another question. Okay. It's jury's interrogation there now. So you ask me a question, I counter with another question. Brother, your analysis of taking care of your wife with self-divorce does not add up because I told you it adds up. How does the woman receive it? That fly them around Dubai, fly them everywhere. It's not by flying. My brother, it's not by flying. If it's not by flying, Bill Gates wouldn't have divorced his wife. And so taking care of those, how does it see? Is you meeting your wife based on her love language? You don't know the things your wife loves. If you touch maybe your wife would prefer more of your quality time than you buying her gifts. Maybe she prefers out of service, you helping her to do some things in the house, and you're just spending money on. If life is all about let's just make money and buy our clothes, drive our cars, I tell you, I personally will be working 1 day in 2 weeks. I repeat, if life is all about feeding myself and putting on my clothes, I will be working 1 day in 2 weeks, which means I have to work 2 days a month right now in my present condition. But because I know that it is not all about me, I have a family goal to achieve. I see my kids every day. I don't want them to pass through the same way I have passed through. My father went through the hard times. It created a tough man like me. That tough man is doing everything to create soft time for his children. Now, that is why I go out every day. I work 3-4 times a week. I work 3-4 times a week. It's not for me. It's for the children to have a good home. It's for the woman to have everything. Point at any shoe, she will buy it. Point any perfume, she will buy it. It's just to make sure all of them are okay. Now I'll tell you what. The same woman I do all this thing for can wake up tomorrow and say, he is not always in the house. 4 days in the week, he is not at home. I can't keep up with this man. And then she will leave. However, that same woman that will leave you for this, if you were an Okada rider that finds it hard to pay for just 1 room, face me, I face you, she still will not stay with you. Even though the Okada rider could have all the time to stay with her from morning till night. But who will pay the bill? Who will rent that house? She will not live under the bridge with you because she wants to be with you 24 hours. The only woman that will not divorce you, that woman is the woman that Festige will create. That woman is the woman that sits with you under the bridge, homeless with you, beg food with you from other people, play bombolo with you in a bar, and everybody will be dashing you people money. That is the woman Festige is talking about. It's not true. The poor in Nigeria, they're not getting married. The guy who rides keke, the one who rides bicycle, bike, I don't know getting married. The teacher, I don't know getting married. That is what we are saying. People are getting married. What are you talking about? That is the same thing we are saying. Are you saying a vulcanizer cannot be caring? You don't have to do. You don't have to have the whole world to show care. It's how the other person feel love have to be. It's how they feel. Are you listening to yourself? Festige, are you listening to yourself at all? Oh my God. The vulcanizer you said, what Afro, God bless you, 1 second please. The vulcanizer that is caring. How caring can that vulcanizer be if he cannot pop 1 tire in a day? But the vulcanizer, they get married, right? Yes, the conductor get married. Oh, it's alright, it's alright. Enjoy the rest of it. First thing, God bless you, and the rest of the night. I sign out here for you. Okay, do good. Sign out. Leave me with those right. Go ahead, Afro. Okay, this is a quite interesting topic, but somehow we have to be very careful about it so that a lot of people can actually learn from it, because when you're being too vague or being too random, you don't necessarily understand. You have to project your arrow so you can get it right. And especially when you're talking about the concept of relationship or whatever it is, you can know every human being is here to fulfill their nature.
First, I use the word nature. When whatever relationship you are involved in is not directly making you feel fulfilled according to your nature, then you have to look for another route. First, what is a woman's nature? And what is your nature as a man? If the nature of an animal is to eat grass and does not have hands to walk, but just barely have a head and to eat around with leaves, that is how his nature or its animal nature is built. That is exactly how he's definitely going to act so that that particular animal can be fulfilled. Then we are talking about our nature. The universe has never changed. The only thing is whatever we are using to fulfill our very essence is only evolving. We have been eating since millions of years. Now, our food has only evolved. We have been communicating since millions of years. Our only means of communication only evolved, but communication has not been eradicated. Humans have been migrating since the existence of the universe. Our migration system has only evolved, but migration remains the same. So first, in the context of relationship, why do people even want relationship? People want relationship because of stability and survival. The essence of any relationship is stability and survival. As it may, every living thing came individually. You came individually from your mother's womb. There is no woman that was born with any man, and there is no man that was born with any woman. But however, for the purpose of existence, since no human being is absolute, you have to pay as you grow up to be able to have support and to raise yourself and not to evolve according to how nature has programmed you. Whatever your nature is, whatever the way you are, it is how nature has programmed you. That is exactly how you're going to act. And every activity you go to do, nature has programmed you that you have to go hungry and eat to get nutrients. And that is why you are eating food. Nature has programmed that you have to walk and expel energy. That is why you have to rest and sleep. Nature has programmed that you have to be able to pass ideology of your needs, pass communication. That is why you have language. You cannot act according to how you are programmed. Now let's come in any form of relationship. Relationship is actually a support system that helps you evolve along the universe. Which simply means that you are not absolute alone to be able to function. Like the universe also come through. The universe come in pairs. The sun is not absolute of itself. The moon is not absolute of itself. The vegetations are not absolute of itself. Everything come in pairs, up and down, light and darkness, left kidney, right kidney, upper teeth, lower teeth. It's simply that the universe exists in pairs. Because of that format of the universe, we have what we call companionship. And for the very existence of companionship, we in everything has to function in that alignment, and that is why everything can also act in pair. A man has to look for a woman. Everything that is a male have to look for a female version of it. To do what? To exist in pair, to be able to have life stability as we evolve. Then, when it comes to humans in the aspect of relationship, trying to relate, the word relationship comes from this little word relate to friendship, so that you can have an atmosphere where you can have easy life as you go, to be able to reproduce and replenish, which is part of a life cycle, because everything has a life cycle. To fulfill your own life cycle, you have to go independently, you have to have skill, you have to have knowledge, then you have to pay, then you have to reproduce, then your reproduction has to care for you, then transgeneration, you know, submit to the next generation. Generation submit to the next generation, because the universe itself, the evolvement of the universe is transgenerational. You grow young, you were born, you grow old, you transfer to the young ones you have produced, and it has always continues like that. Then what is the nature of a woman? In this essence, life itself is difficult. Because life itself is difficult, we come with different ability. A woman is that being that wants the stability and the survival of life, also want to evolve through life, but they are feminine in nature. And being feminine in nature simply means that they are not masculine, 100% masculine within themselves to be able to provide
that stable life they want by what? Building their society, building their own security, and also evolving through. So because of that, a woman come up with a nature, becomes a nature called hypergamy. Simply means if I cannot do more for myself, but I have to evolve through life and also become successful and live a better life, I have to look for a stronger, I have to depend on a stronger vessel to be able to meet my needs. Then, by their nature, we now call them supporters. Then a man too have to live comfortably, has to evolve through life, have to be stable. But a man was given an ability to be able to fend for himself more stronger, which is called masculine. You fend, you create, you project, then we will now call ourselves providers. Then in these two, we now have what's called feminine, we now have what's called masculine, based on the ability we have been given to be able to pass through life and survive. So, because of a woman's nature, what do you expect their default existence should do? Their default existence by their desire of survival means that I look for and I cherish a person who is greater than me in everything. I need somebody to be better than me to be able to survive, to provide all my resources. I need somebody that can be able to protect and provide. That is why the utmost concern of a woman's nature is security. It is what? Security. Then the utmost concern of a man's nature is fulfillment. And that is why women find fulfillment in a man who can be able to secure them in everything. In a woman, you will be greater than them in everything. When you ask a woman, what do you want to choose as a life partner? A woman will list everything that will make them secure to the rest of their life. A man that is greater than me in everything. A man that is more intelligent than me. A man that can provide more resources than me. A man that will save me in everything. The utmost of a woman's concern is security. While a woman is thinking about themselves, they are thinking about the generation they are going to bring in. When a woman is, when you are talking about relationship with a woman, they are going to display their nature to be able to vet you before they accept you as a man. If I marry you now, can you protect the children that I'm going to bring? Can you protect? Can I be protected? Can I be careful? Can I be preserved alive, including the children that I'm going to bring? And this is how women vet you. Aside today that we are using so many vague languages, I love you, I find it attractive. Those are all vague languages, but the innate truth remains the fact that the consciousness of any foundation of any relationship being established is based on how am I going to survive forever, as long as the universe has put me here. And that is why women find the greatest happiness in friendship, in being around with people. Women does not find fulfillment in becoming a man. No. Then, where does a man find fulfillment from? Men are the one, after the universe, after the wide, men are the one developing the society. Men find fulfillment in what? In greatness, in building, in establishing. Women find fulfillment in familyhood, in children. When two women meet themselves, what do they discuss? To discuss, how are you now? Fine. You don't marry? Yes. I'm sure I can't get married. Yes. I will be your husband. And my husband, I get UBA. Now my son, I day there. Now we get this thing. Men and women find fulfillment in the achievement of a man. So, exactly as a man, your masculinity is to provide, protect, which is called physical provision, spiritual provision based on the values that woman has built, intimate provision, and emotional provision. This boils down to security. But at the end of the day, when you are intelligent as a man enough to be able to make these things available, that woman will be with you. Will be with you, will build on you, because as far as it is, women find security in a man that can be able to provide these things. The excess. We are not looking at whether it is 2 billion naira. We're not looking at whether it is. That is why the actual definition of any form of relationship, including your own children not leaving you,
is the essence of understanding what defined as security and stability. That is what you provide. And that is why when you do not understand the psychology of our nature, then you will be dangling and doing the wrong things. If you like have 2 billion naira, in 2 billion naira, if you have become a trillionaire, when you don't know how to go within the auspice of fulfilling one's nature, a woman will leave you within your billion. That is why rich people also have problems. Then as a man, men find fulfillment in achievement. As a man, you are given the ability to bend nature into resources to build. That is why men are the one building. After the universe, we come the wide. Then man has built civilization to be able to do what? To build fences. Fences around the wide. After the wide, you now have civilization. We build security. We develop the society. We build houses. We build technology to be able to provide safety. Then after that, you now have women in security and protection. Then after women, you now have children. And that is why a woman do not grow up and start thinking of how to go and build houses and buy lands. It is a man. So the dynamic of relationship is a man. Build the atmosphere. Build the circumstance. Make sure it is secure. And that is why today we build houses. We rent houses in consideration of a woman finding it comfortable to come in. You build the program as a man, then a woman find it comfortable and come inside your program. And that is why a woman do not marry you into her house. You be the one after building, after erecting and ensure that it is conducive to protect the gender, the nature of a woman, then a woman comes into your program. Then by that essence, it is called leadership. And that is why I was putting in the comment section that love is the problem. Now, we have chosen another culture and technology of the Western nation, not actually knowing how to understand these excesses. Now, when you are in love, in major relationships that are crashing today, love is the problem. Why do I say so? Love is a feeling, and all feelings are fleeting. And when you are in love, you are in your emotional stage. A woman is built 70% being emotional. A man is built 70% being masculine. Whenever a man is in love, which is a man is in his emotional stage, you tolerate everything that does not protect a woman. Yes, it is true that a woman tell you, yes, I want to be respected. Yes, I want to be taken care of. Yes, I want to, yes. She uses soft languages to buttress this thing. But many men will not understand that remember that a gender that I want everything in the universe, I want to be safe, but does not have the ability to build it. A woman is not going to school to want to build a nation. That is why women absorb energy. Women absorb energies to stay alive. And that is why they are emotional beings. And the depth of an emotion has no limitation. You have to continue to pour in to ensure that the well does not get filled. Emotion is a well that you pour in. That is why women absorb to survive. Attention is a bloodline of a woman. And invention is a bloodline of a man. And that is why to the one who is receiving is the one that should be submissive. And to the one who is producing is to be one that will be providing. If you understand that this is actually the dynamics at which whatever you are doing, what your existence means, you're going to have the best relationship. And that is why a woman will leave a man, not because the man is a billionaire, even when we use the word poor, but the man understands the essence of able to make a woman feel the essence of her nature. Even that woman leave him in a circus and meet a billionaire who does not have that serenity of providing the real essence of security, the woman will go back again to that pocket man that you think is now. Then all the resources you have, today we are talking about money, today we are talking about riches, we are talking about building houses. When you do not understand the essence of fulfilling one's nature according to their nature, then you have not provided any relationship. Because relationships are founded on the value we provide. A woman do not love you. A woman loves the value you provide. A man too do not love you. A man loves the value you provide. Nobody loves anybody, but we exchange our essence based on the value we represent. I'm here to fulfill a woman's nature based on what she values. And a woman is here to fulfill a man's nature based on what she values. Now,
We now say men are hypergamy in women are hypergamy in nature, men are polygamy in nature. Why do we use the word hypergamy and polygamy? It is our essence in nature. Men have natural desire to be with more than one woman, while a woman has a natural desire to be with a man who provides all her needs and does not have to work like a man, so that she can have a sense of security and safety. That is why when you ask a woman, what do you find valuable in a man? She's going to list everything that is greater than her, because greatness is a source of abundance of resources. You have to be more intelligent. A man that is intelligent than me, a man that is stronger than me, in fact, just list a man that is God-fearing. Why did they even add God-fearing? Because they don't want to, they are safe in their father's house. So when they are meeting another man, they want that safe home to want to make you look like their father so that they will feel safe. Because they are also scared. Women and accountability are like an unaccountability at 5 and 6. A woman is not built to function as a man. And that is why when you see them in the workforce, it is easy for them to get bored. And that is why you see this 50-50 culture that the Western nations are practicing. It's very, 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 but to a woman, it is easy for a woman to wake up in the morning and say, I no longer feel. I no longer feel, because love, when you are in love, you are in your emotional stage. When a woman is in love, it's better for her, because that is when she feels the essence of her fulfillment and she can be able to function effectively. When a man is in love, a man loses guard everything. And when a man is in love, a man does no longer checkmate a woman. When a man is in love, he allows the woman to misbehave, even losing her what she desires. Now, this is it. A man is not supposed to be emotional. You are supposed to love a woman, not being in love. Because it is when you are in love as a man, that is when you no longer put the necessary boundary that will save both yourself and will save the woman for her own personal decisions that she's making. Women are hypergamy in nature. Why do I use that? Because hypergamy simply means the desire to date up, not down. It simply means that they rely on abundant resources and on a man who is able to provide this essence of safety and security. Women want to do less or none at all to be feel safe and live the best of life. So because of that, you as a man, you have to hold on to your masculine nature to be able to build this environment. And that is why you build a house, you put everything together, you rent. When you are renting a place, you're always considering, will a woman like this place? When you are building your personal house, you're always thinking, with my wife that I'm going to marry in the future like this place. It simply means that men build and women come in. And when a woman comes in, you're supposed to set that environment to say, please, this is how you are going to support me. When you support me like this, I'm going to fulfill all your desire. I will fulfill all your desire because, first of all, a woman by default has 3 things in mind. The ideal man they want to marry, which is that man that is able to provide the right environment and safety that they desire. Then they now have their expectations. After expectation, they now have their own skill or determination how they are going to fulfill the desire. That is why women comes a lot with manipulation. If you cannot provide what I need and you don't have the right frequency to provide what I need, then I will take it by my own way, which so many men are passing through what is called manipulation. A woman is not masculine to fight fist to fist with you, but they understand the game of manipulating you and flitting things around for you to be not to be wise and to be able to get around what they want. So what we are now saying is this: how do you make a woman pie down her will of manipulating you to getting her need fulfilled? It simply means, I want your need to be fulfilled, but I will reward you when you are able to support me in the right way. For those men who loses the consciousness and the right understanding on how to meet a woman's need, women are self-destructive in nature when a man is weak, and that is why women does not pity weak men. What does that mean? When you are nice to a woman wants a husband, wants a man that will protect her. But remember, the way the woman nature is women are self-destructive by nature because they are emotional. Emotional is not rational, and irrationality is not logic. Anything that's irrational simply means you do everything at random to your own risk. That is what emotion is, because emotions fluctuate 350,000 times per second.
When a wind blow, emotion change. When a car blows the horn, emotion change. When they eat food and it turns their belly small, emotion change. That is why all relationships founded in emotion called love, we always have a shaky foundation and we always fail. You don't establish love. Love is a system of leadership, not a system of emotion. Women will be in love, it will be good for them. But when a man, you are supposed to love a woman. Loving is not a feeling. Loving is an action to do everything necessary for a woman to feel safe. To love a woman simply means you must be in your masculine senses. You must be in the right senses to do to her what is right and what is necessary. It means that irrespective of her feelings, you must lead right. And that is why when a woman makes a decision that is bad for her, she will blame you. Because she understands that I have a person that is supposed to understand that even my own personal decision is wrong for me. When a woman make a wrong choice, she will also blame the men in the society. Because women look up to you to survive. Women look up to you. All relationship that women survive in, go and check it. It is not the mansion you build. It is the essence of the leadership they look up to that elongate those relationships. What is it that a woman is looking up to continue to hang on to you? A monkey will always hang up on a tree to survive, because staying on the bare floor will make them insecure, and everything that comes on the floor can eat and bite them. So that is why they always look for something to hang on to be able to do what? To survive long in the universe. Women always look up to you for something that is called leadership. Women are in love to survive with you in relationship, because to be in love simply means that they are inside your own program of provision and security. A man is supposed to love. Loving simply means that you are to lead by the absence or by the presence of ignoring, which simply means that make sure that every right decision, whether you are saying no or yes, will make sure that it is right, it's irrespective of how she feels. Yes, it is true that when you are in love as a man, you do not take cognizance of everything and all the parameters that is wrong in a relationship. You only allow them to slide. You allow them to slide. When a man is in love, baby, I knock you for head. Oh, thank you, darling. Do it again. Baby, I'm going to withdraw 200 million naira for your account to do whatever. To just go and buy shower. Oh, don't worry, it's okay. Baby. But at the end of the day, the woman is going to bring exactly the kind of man she is looking for. When a woman meets a man that is ignorant, yes, she wants a man, but she does not want an ignorant man. So by the time you are in love as a man and you are ignorant, you do not protect the boundaries that is going to protect her. You allow the woman to make decisions. Those fleeting decisions that are found in emotions and in love will drain the masculine boundaries in that relationship that's supposed to protect her. Then by the time you fall below what she's supposed to look up to, then she will leave you. But if you are ignorant as a man, it is true that a woman wants a man that will lead her. But they don't want an ignorant man. So by the time you allow their emotion to control you, they will control you until then you lose that agility they are looking up to. Then lastly, they will leave you. Love is an emotion. Emotions are fleeting. Fleeting emotions are irrational. Any love built on emotion will always scatter. It will always scatter because it's not the good foundation for any love to be established. Now, then another thing. Let me just thank you very much, sir. I'm making up next time. I just said round up. I didn't say you should stop. Yes, you said? I said round up. I didn't say you should stop. So loving a woman simply means putting all the necessary parameters in place. You are supposed to save a woman from self-destruction, also save yourself from being destroyed by a woman. It doesn't mean that you have to beat them. It doesn't mean that you have to disrespect them as humans. As humans they are. Everything that you have to put together as a man is supposed to protect them. In that protection, that is where they earn their respect. Respect is not emotional. Respect simply means that an attitude or an action to acting right in the right atmosphere of what brings the right expectation. Respect is not an emotion. Respect simply means you are acting right in all frequency of relationship to ensure that irrespective of your feelings, this is what is right to be done, and that is what preserves every relationship.
But it's sad that most men, once they are in the helm of taking absolute decision and their woman makes them emotional, then you leave the boundaries of that thing you're supposed to do because your woman is feeling. Because you are not feeling to a woman, at the end of the day, your woman will end up still hating you for it, because at the end of the day, when the insecurity came, or because you became emotional during the time your wife was pressing you, then you now discover that the time is going to come when the woman will need back that thing, that boundary that you did not stand for, and she will also hate you for it. Women does not have what's called conflict resolution. Women revenge when you are not standing right as a man. That is why when you are doing what is wrong, it is most likely most women will not come to you, but instead they will say, your husband, they do this thing, I will do him back. Women revenge when you are not standing right as a man, and that is why sometimes their nature is highly destructive. Women does not pity weak men. Women does not pity weak men, because when you are weak, they will suck you dry until they will find you no longer wanting and they will leave you. They will find you no longer wanting, they will leave you. So please understand what your nature is. Build the right energy and the right frequency that make you. Masculinity is not dangerous. Masculinity doesn't mean that you have to put fear on women so that they will be scared of you. Masculinity means that you have to build the right environment and the right order that makes them come in, and have the right boundary that will not make them take decisions that will self-destruct and also destroy you in return. Okay, brother, I think I've said some of the things you said here before. I was listening to you, it was interesting, the depth of psychology you brought to the conversation. Well done. I enjoyed your submission to the great extent. I think the major reason why I said this evening before you came, that love is the major reason why marriages are collapsing. I said it before. Love is the major reason why marriages are collapsing. But there are other underlying principles. Marriage is a socio-cultural practice and not a religious practice. So I think marriage, people, the misunderstanding that marriage is now is a religious practice instead of a socio-cultural practice is also a problem. People forgot that when Paul was writing to all these people, Peter was writing, they were writing people who were existent on earth. They were not writing to people who were in heaven. So religion was made for man and not man for religion. Another thing is the misconception that there is no undisputed head of the family. That's the major reason why marriages are collapsing. That marriage is now a union where people come together, like unlike forces attract. Like forces just like a collision. Two atoms. Nuclear fission is a kind of fission when two atoms, positively charged atoms meet, they collide and you become married. So it's not that misconception. If you misunderstanding, just like what you said, the basic fundamental concepts of marriage, it will definitely fail. It is not a coming together. It is a man deliberately, an intentional act that a man deliberately goes out there to marry somebody. And when you miss that and begin to see it as, many women have come to my platform, not once, not twice, and those that have even spoken to me privately. Their marriages begin to have problems when they begin to see their husbands as their equals. Once you begin to, remove the legs and say, my husband is my equal because we came together, the marriage will collapse. Marriage, the sustainability of marriage is driven by submission and reciprocation of leadership by the man. It's not different from what you just said there. It's driven by submission. When submission is not there, especially, remember I'm talking about African marriages mostly. That's what we discuss on this platform. If marriage is not driven, if submission is withdrawn from marriage, then leadership cannot be given. It's as simple as that. When submission is taken away from the marriage, leadership cannot be given. It's as simple. It's a simple thing. Marriage is also collapsing today
Because when marriage now lacks structure, if you don't have a clear structure with clearly defined lines of accountability and roles and responsibilities, obviously the marriage is going to collapse. Then the other myth is that marriage is driven by love, that French feeling that was sold to us and we bought into it. Our fathers never married for love. Our fathers married for the purpose of, for pragmatic reasons. Our parents married, and that's why their marriages lasted. They married for pure pragmatic reasons. They didn't marry for emotions. They didn't marry for feelings, because feelings die. And when these feelings are driven by, people satisfying each other's needs in a marriage. If I do not, that when women say I love you, or anybody says I love you, I look at them and laugh, because you're not saying anything actually that means anything. Because even without your love and the man does not lead, you are going to leave the man at some point. I'm not going to go into the psychology like my brother went into. It's not my field. But if the man does not lead, obviously, if he does not lead financially, if he does not lead spiritually, if he does not, provide overall direction, a vision for the family, the woman will leave. So love is not enough to keep the marriage. And again, if you also go by the Bible, love forgives all sins. Love does not keep a list of wrongs. Love does not remember what happened in 1844 and forgets all the good things that happened yesterday. So these are the primary causes. When you look at that, something you keep a log of what happened in 1829, 31st December 1844. But you don't remember what the guy did for you yesterday, or what the woman did for you yesterday. Obviously, then it will collapse. Now, let's look at this French feeling called love and how it has spoiled marriages. When partners in law, in a marriage, the man and his wife begin to fight each other. You hear them when they come online or when they come on platforms, wherever they talk about it. They talk about, he's no longer caring. He's no longer showing me emotions. He's no longer behaving as if I'm there. He's no longer, he doesn't care. We don't go on. I heard somebody talk about whatever they call night. It's a night out or bachelor's eve or something. First, what do you call that? Was it date night or night out? What do you call that thing that you put? Date night, sir. Date night. Date night, whatever that means. You no longer go on date night. He no longer cares for me. He no longer does, But what happens is that they gloss over the primary reasons why marriages are failing. Marriages fail again outside this whole misunderstanding of the basic principles of marriage. Marriage fell because people ignore the behavioral and non-behavioral expectations in a marriage and focus on that French contraption called love. So whenever they come, they begin to tell you, he doesn't love me, he doesn't show me love, he doesn't listen to me, he doesn't take me out, he doesn't do this, he doesn't, all premise of feelings, but they ignore the basic behavioral expectations, which are that you must be agreeable. A man cannot take you on a date night when you argue with him every day, when you challenge his authority every minute. How can it happen? How can you build on the castle on his hand? How does it happen? What is the strength? What is the ground-bearing capacity? Where is the strength? When every time he talks, you challenge him. You're not agreeable. You continue playing that. This guy looked at this from a purely psychological perspective. But I'm going to look at it from a purely pragmatic perspective. You come and play that game. He doesn't do this. You play this game of emotion, of this blackmail, which he talked about. Instead of looking at that why he cannot take you out, is that he is not aligning with you because you're not agreeable. You argue all the time. You challenge everything he says. You cannot compromise. Even you as a man, your word is your authority. Whatever I say must happen. This is how my family, this is how it must be done.
You do, and you forgot that every human being that comes into a marriage wants to win. We are independent people. We all enjoy winning. You always say whatever I say in this house must happen. You don't allow your wife to win sometimes. You don't compromise sometimes. You just play the fool. Even when you know that your own ideas are better, you just let her win because everybody enjoys winning. Every person that plays pool, you know, like those days, maybe younger people, I don't know if you might know this, that the pool office, where when you national will play against, Plateau United. Arsenal will play against Chelsea. You know that pool, they call them Niger. It used to be pool office back in the days. So we no longer care. We gloss over with emotions and forget the fact that you need to be agreeable. You need to let her win. Every person that plays Bet Niger wants to win once in a while. They want to enjoy winning. But only you are winning. How can your wife be happy with you? How can she be respectful when you do not? You do not let her win. What you mean is that you give her this culture of belonging. Yeah, it's my wife. Come and sit at the table. Bring your opinions. However, each time she brings her opinion, you find a reason why her opinion will not be carried forward. So your marriage will have a problem. So we ignore the behaviorals I've talked about, not being able at lack of agreeableness. We have talked about lack of compromise. Then the other one, your communication is a problem. You can't communicate. You're arguing all the time. You're challenging your voice. Your tone is high each time. Your tone is high. Every time the man says, no, don't do this. I don't want you here. You say, no, let me go and correct them. Let me go and teach them. You don't listen to anything he says. Your communication is in high pitch. He talks to you. You don't find the right time to communicate the right answer. Nothing. Sometimes you don't even communicate at all. You believe that he's Jesus Christ. He will see your heart. It doesn't work that way. You gloss over these behavioral things. You can't compromise. You're not agreeable, which means you have no respect for his authority. These are the reasons why divorces are happening. Divorces are happening. You cannot respect his authority. When you can't agree to anything he says, you can't compromise, which means you have total disrespect for his authority as a man. Another one is when you disrespect his parents. Many ladies are falling victim of this, and I've seen it on this platform in the last 2-3 days. When you fall victim, nobody comes close to a man's parents. Nobody comes close to a man's parents. And the men are right. Why are they right? Because you can walk out on them at every point in time. The only people that will not walk out on them are their parents. So when you fall out with your father, you as once you come in, you don't want to have anything to do with your parents. You don't know that in Igbo land they say, if you want to scratch yourself, you go to a fellow human being. If you want to scratch, your hand can't get somewhere, you go to a fellow human being. But if you look at the goats and everything, they go straight to a tree. So you burn that bridge. Anytime you hate, you disregard a man's family members, especially his parents, you've lost about 40% of his affections for you. But instead, you still continue talking about, he doesn't show emotions, he doesn't listen to me, but you forget your behavior, the behavioral things you're doing, you gloss over them. You disrespected his mom. Yeah, we also heard something like that last night. A man had to be physical. I don't condone that. I don't support that. But again, do not try to have that emotional intelligence, self-awareness, self-adjustment to manage your in-laws. The way you manage those people you don't like at work, you must do the same thing. Because the man will not forgive you. Okay, so I've talked about respect for his authority. Now, the other one is you're not loyal to him. You're not loyal to him. Your money, he doesn't know how much you earn.
The man doesn't know how much you earn, my dear sister. She doesn't know what you spend your money. He doesn't know what you spend your money on. The same thing goes to the man. Your wife doesn't know how much you earn. She doesn't know where you spend your money. Every day you're surprising her. She's not involved in the financial decisions you're taking. She finds out that you're building a house somewhere, or you bought a house, you search for something. Someday or later comes when you're not around, and you saw that you bought another flat, and you're still surprising her. As a woman in the house, every time the man doesn't know how much you earn. Your money is your money. That is disloyalty. You are not loyal to your husband. You are not loyal to your wife in that sense. Your money is your money. And let me tell you tonight, you might not like me after this, as many of you don't already. If you do not know what your wife earns, my brother, you're not in a marriage. If you do not know what your husband earns, you're not in a marriage. You people are just partners cohabiting. You are deceiving yourself that you're married. You're not married. You know, when they tell you the truth, you look for, you say, men are this, man. When you do not know how much your partner earns, when you cannot tell your wife, open your account, let me check how you spend money. How much did you save them? When you cannot do that, you are not in a marriage. You're just cohabiting, pretending to be in a marriage. You're not. Yeah? You're telling him he doesn't know how much you earn. He doesn't give you money. He doesn't give you money. You complain, he doesn't give me money. He doesn't know how much you earn. How will he give you money? You hide everything. No accountability. So when you're not loyal to him, your body is not for only him, and your money is not also for only him. You're committing sexual infidelity. Sexual infidelity. As far as together with sometimes, if it's not sexual infidelity, you're committing financial infidelity. And you want everything to be rosy. You say, I don't know what I can do. He doesn't talk to me. He doesn't do this. He doesn't care about me. He doesn't do this. But you ignore all these little things and you just continue playing the game of feelings. You're not a peaceful woman. Everything you flare up. The man comes into the house, you're nagging him. Who is this girl you talk to? Who is this girl you talk to? I saw lipstick near you. I saw this lipstick on your shirt. I saw, who is that girl calling you? Let me see. You're hacking, you're looking for a way back his asleep to take his phone, to go into his phone, to check his Facebook, to check this and that. Sometimes you accuse him. And you think he's happy. Some men also accuse their wives. Yeah? And you think you come here, you just tell us something different stories. You ignore all these behaviors. Now let's look at the other side of it. These are behavioral things that you do, that you don't talk about. You only talk about that Western invention called love. Now what about the non-behavioral side? The reason you ignore the primary reason why a man marries in Africa is to extend his lineage. And especially some people who still want their father's lineage to continue. So I don't want to go into that, but so procreation is also a problem. Yeah, procreation. And maybe he wants this type of child, this gender of child. Let's be real, this is real life. It may not be nice, but it's what it is. The world is not a fair place. If not, God will look after to the Israelites that He choosing people. That they are a nation He loves more than the others. Yeah, the choosing generation. He choosing people among I've set you apart from others. Yeah? So the world has never been a fair place from the beginning. A woman would not have been asked to go home and ask the husband when he fish in the church. So we just need to look at it. There are so many, and I want to my brother. So procreation, you do not care for the man. You do not care for your husband. You don't give him food. You don't cook for him. Every time you're complaining about doing a 84-hour shift in 8 hours. And you mean after doing a 84-hour shift in 8 hours, the basic things you're supposed, the non-behavioral expectations he has from you, you don't do any things. Come on, you don't do any.
He touches you today, I'm tired. Tomorrow, I'm tired. The other day, I'm tired. I'm not in the mood. Even when you are trying to do, he touches that place. The farm there, the forest there is enough to grow rabbits. The forest inside there is enough to start growing, growing rabbits inside that place. Yeah. Just follow me. Let me get something and show you the more. You don't support his vision for the home. Instead of when things go wrong, maybe he overruled you once and maybe the thing didn't go out well. The next time, you start running your own parallel government. You no longer, instead of supporting him, you say, no, I'm not going to do anything. I'm just going to do my own thing. And you're still complaining. I'm not going to do anything with you. We're not going to, since your ideas, I'm not going to go with your ideas again. I'll do mine. You ignore all these things. You do not support his plan. Even in the plan he has of, let's build a house back home or for my parents. Look at you going so bad to the point that he wants to build a house for his parents. You think he will forgive you. He wants to build a house for his parents. You're questioning him, why should you build a duplex in the village? Why should you build a duplex? Who is going to live there? And he'll be looking at you like this. Who did I marry? Questioning what I'm doing for my own parents. So you ignore all these things. You come here every time you tell us it's a bad man. The moment you tell the story, do your emotional manipulation. Oh, he doesn't do this, he doesn't do this. People don't look at the root causes of what has happened. You don't improve him. You don't support his plan. You don't improve him in any form or shape. This is January 2025. You're not talking about how to do anything that will bring money, how to bring extra income. You're not talking. The only thing you're talking about is let's book a holiday to Portugal early. Let's go and check, get plan for a holiday to Mallorca. You don't talk about any other thing. You don't talk about how, okay, let's buy more flats. I have some money. I want to save money. I want to take extra work to help me save more money for us to buy more flats. You don't bring nothing to the table more apart from I did 80-hour shifts. You don't improve him in any way. You don't support him. Okay, I just want you. I think maybe because you're doing this, I want you to go and do this. I have 6,000 pounds to support you. Go and do another master's in IT. You have nothing to just do for him apart from nagging him. I've thought about caring for him. You don't nurture him. You don't care for him. You don't sometimes you don't eat. Even you finish cooking food. You say your food. You have cooked the food. You are going to bed. You don't serve him. So anytime his people come around or something, your behavior changes. You starve them. You do all sorts of things, and you're still complaining. Domestic support, the house looks bad. You no longer do anything. You no longer wash your toilet. You tell him, I'm tired. You should be helping. You should go and wash the toilet. Let's even talk about how we're going to cook. You're still looking for love, sister. No companionship from you. Anytime you're close, all you're telling him is things that would upset him. What I told you about our holiday the other day. I told you about my brother and my nephew who is in the university. They've asked them to pay, and my sister is not buoyant now. These are the kind of stories you tell him all the time. Nothing positive, nothing that will improve him, nothing about his family. He finds out that you brought over your brother, that you sent your brother to go and do a master's in the UK. You paid. You live in America or you live in Canada. You paid. Yet none of his own siblings, you don't even call them a fool. His own siblings, you don't even ask after their children. We just don't get it. We claim, we come here, we make noise. Men should understand this. Women should understand this. We're not doing the things that we're supposed to do. Prayer partner, you're not as confident. He can't call you to confide in you,
to ask for your solution. You're not a source of solutions for him, not in any form or shape. Do not. Anytime he calls you, I have this problem. Or even as a man, she tells you I have this problem, use it against her. You start using it to call her names. And we just keep on complaining. You don't provide emotional support. Anytime he has a problem at work or something, tells you, you now becomes a topic. You can't keep a job. You can't do this. You're always quarreling with people. Yeah? That becomes something. You don't bring continuity to his life, dear sister, dear brother. You don't bring order, balance, and continuity to his life. These are the reasons why marriage will divorce. Marriages will scatter. But every time we use that French invention called love to gloss over things. He's no longer caring for me. He's no longer doing this. You know, but you do not remember these behavioral and not behavioral parts that you have totally ignored. That you are nagging, that you are not agreeable, that you are argumentative, that for everything he says you challenge him. That you can't compromise, that you disrespect his authority as a man, you have no respect for his family, you're not loyal to him, either using your body or through your money. Your money is your money. He doesn't know how much you earn. He doesn't know where you spend your money. You don't honor him at all. You don't say anything positive about him. You don't make him feel good. You don't even appreciate him. Or you know what? But this is vice versa. You don't care. Fulfill your duty of care as a man. As a man, you don't provide leadership. You do not protect your family. You do not protect their future. You do not procreate and participate in raising your children. And you don't improve this woman. You're not improving her. And you're not investing actively in the family. What will happen? The home is not peaceful. And you come here, you just tell us one-sided story about how the man is bad, how he beat you, how things went pear-shaped. Many of you are not willing to listen. You only come here to look for the bad things said or argued. But I hope some of these submissions would have touched you a little to go back to the drawing board, to understand why your marriage is on the precipice. Like I said, marriage is a socio-cultural practice. Let no one deceive you. It's a socio-cultural practice where there is only one leader. Think about it, there has never been any institution which has performed credibly well without a clear leader. The man is the undisputed head of the family. You don't even allow him to raise his children the way he's supposed to raise them. You are telling him you are doing your own part, but you don't understand that God had a reason for bringing you people together. That when you blow cold, he blows hot. That when he blows hot, you blow cold. You do not. You do not agree that the sustainability of marriage is driven by you submitting to your husband's leadership, which is being agreeable, being compromising, respecting his authority, being loyal to him in your finances and your body, being peaceful and honoring him, caring for him. That is it. And what would the man do? You give him leadership, you give him full submission and followership, which is submission. Submission is followership and all these behaviors, and he gives you leadership. He leads you, he protects you, he makes sure that he's doing the best to keep the family going and to have a good future for them. So when marriage doesn't work in this way, and you are not willing to complement the efforts of your husband, remember that the essence of marriage is to procreate and provide the children with a structured environment where they can grow up safely. That is it. That is the essence of marriage. To provide, to procreate children, to bring children into the world and create an environment
a structured environment where they can grow in discipline. So that is it from me. I don't know if any other person has any contribution. If you also like to meet my life goals, which is very important. Yes, please host, I will come down soon to get set for work. I'd like to chip in something. Yes. You know, we're actually here to be able to guide ourselves, and yes, I want to bring to an awareness the dynamic of marriage. Probably some persons do not understand it. Marriage is about purpose and duty before happiness. You don't marry who you love because love is about feelings. You don't marry people because of the way you feel. You marry who is actually right. Actually right in the sense that marriage is about a sense of purpose, one, and a sense of duty to fulfill the purpose. Then that is why you have relationship. Then you now have the relationship is a place where you establish your purpose. Then a place of duty is when you now put in the right energy, the right personality, the right dynamic that will fulfill the purpose. Then the byproduct you earn is happiness. You see, a lot of persons wants to get into marriage because they are looking for happiness. The truth is, if you are chasing happiness because you want to get into a relationship, you have not started a relationship whereby you have the absence of the purpose of that relationship and the commitment you are going to put in for achieving happiness, because happiness is a byproduct of the purpose and the duty of a marriage. So remember, as a woman, you are in a relationship to help your man have the right atmosphere for him to be able to lead, to provide, to function effectively, what is going to fulfill your desire. Then as a woman, you are also in that relationship to meet. As a man, as a woman, you are in that relationship to meet the right requirements and the right personality and the right energy in that relationship to be able to meet the results. So when you are in a relationship and you don't understand the purpose why you are there, and you don't know the duty that you're supposed to carry out, then you are not yet in a relationship. You are basically playing. Marriage is about a purpose, a duty. Then after the duty, the byproduct is happiness. Then you can celebrate all you can. You can do anniversaries all you can. Most people are looking for a relationship all because of the way they feel. And one of the problems, the reason why we are having a lot of marriage failing is because men are not jumping into the bandwagon of feeling good. And that is why most men come to meet women becoming emotional. When you become emotional, you cannot lead a woman. Marriage is a place of absolute leadership. So you don't marry people because you feel, because a place of feelings is a place where you have absence of the purpose and the duty you are supposed to put in. Then you are not being careful on the right value you bring. When you miss these two, you are basically playing. If you are married based on the emotions that you are going to feel in marriage, give it some time. The tendency that marriage is going to fail is there. And that is why you see a lot of men begging in their marriage. You see a lot of women shouting and be angry in their marriage. Because masculine duty drain the energy of a woman. Women are supposed to receive energy to function effectively. Men create energy to make a woman function effectively. And women support and gratify, which is called respect the energy of a man to create him an atmosphere for him to function effectively. The reason why you are a woman is because there is a purpose and a sense of duty that is called feminine. The reason why you are a man because there is a purpose and a sense of duty called masculine. Do you know thyself and know thy gender and their purpose? Remember, you usually feel highly emotional when you have expectations because your emotions goes out first to scan in your expectations. Then when your expectations, you work them out and achieve them, then you have a sense of satisfaction. You do what? Have a sense of satisfaction. So purpose, duty, then results.
The result stabilizes your emotion. So, what does it mean to act right? Don't marry who you love. Marry who is acting right. The person who has the quality to function effectively according to the purpose of relationship. Because when you are in your feelings, all boundaries are break loose. When you are in your feelings, love is a feeling, and a place of a feeling. You don't get conscious about the right behavior you're supposed to put in. So if marriage is a place of purpose and duty, who is that partner that has the right quality to meet the need of that duty? As a woman, do you have the right feminine quality as a woman to input marriage? How do you talk? Are you accountable? Do you understand what a man is? Do you understand the masculine energy? Do you know how to meet the ego of a man? Then as a man, do you understand femininity? Do you understand how to meet the energy and build the right foundation for femininity? Then that is why when you are into a relationship, one have what's called commitment. What is commitment? Commitment simply means now that you are in this relationship, you have to put in your words, which is the right work as a woman and also as a man. That is why in the marriages we have your duty post. Your duty position as a woman is called wife. Then your duty position as a man is called husband in marriage. So when you understand that when you recognize your position and put in the right commitment, which is the work, a sense of duty, and be committed to it, the byproduct is the happiness. A lot of persons are looking for happiness when they have not even gotten married. A lot of persons got married today and they're basically crying for happiness when they are not putting the right work and they are not putting the right commitment. Marriages, especially relationship, has stages. When you are about to get into a relationship, you are emotional. You and your spouse, a man and a woman, you are emotional. In that emotional stage, you're supposed to discuss who you are, what your values are, and what your values should align. Then after aligning your values and discover that you have similar interests, then do you have the right quality to put in the commitment, which is the sense of duty, so that we can win the journey? Then that is another thing. So you marry who is acting right because you are going to a place of leadership, purpose, and a duty. Then you marry the person that has the right quality, the right person who is going to take responsibility. Then we win together. It is obvious, or it is sad, that the relationship people are establishing today are a place where people pour in a lot of emotions. When emotion gets exhausted, a man will tell you, I'm no longer feeling for you. A woman will tell you, it's like I'm no longer feeling you. Because the real sense of duty and responsibility is not prominent in that establishment of relationship. So while you are in a relationship, people stay in a relationship when they find the value alignment. Because why? First, you have an emotional state in relationship where you are seeing your expectation. Oh, this is the right man I want to be with. Oh, this woman is beautiful. It is true, those things will make you more emotional. But as you go along, you begin to see whether the man has the capability to fulfill your desire as a person, whether the woman has the capability to fulfill your desire as a man. Then you begin to see that now the emotional stage is over. We are now in the section of putting in the right work. This time you don't feel like meeting your husband's needs. It is your responsibility to meet your husband's needs, irrespective of how you feel. This time it is not how you feel as a man to meet your wife's needs. It is your responsibility to meet your wife's needs, irrespective of how you feel. That is why when your values align from the beginning, when your values align at the beginning, when the emotional stage is over, the values alignment and the sense of duty and responsibility will not spark up that emotions again. Then you will not have a stable marriage. But if you put in just only emotions and you didn't put in the right positions of leadership and take the right responsibility according to your gender role, what happens when your emotional stage finishes? Everybody goes back to where they are coming from. Or somehow, it is also take that you're already in the middle of that marriage, you have given birth to children. And it happens that is when you're no longer feeling it, the emotion is no longer there because there's an absence of the right purpose and duty and being committed to that marriage. Then you're going to lose that relationship whereby you are now as a woman or a man. I was once married, I'm no longer married. Married is a sense of duty
and purpose before happiness. You don't get happiness at the beginning of marriage. You will get emotional in your expectation of going to be married. Then when you put in the right duty, understand thyself, then put in according to your gender and be responsible, then you can have marriage as long as you. Yeah, my brother, you are well spoken. Two things that need to be addressed well there. When you talk about marriages, you see that duty. Yeah? What duty brings is he talked about it just once. Results. Results are what strengthens. Results are what strengthen marriages. Result strengthen marriages. The man goes out there, tells a woman, "I'm taking you in this direction." Yes, tells her everything. "I'm taking you in this journey. We're going here." Then, as you come into the marriage, naturally, the woman is expected to follow you. The woman is expected to give you good behaviors, which we call followership, and good behaviors are what we call submission. She's expected to give you that. However, the sustenance of these two things, followership and those good behaviors of agreeableness, compromise, respect for your authority, loyalty, care, peace, honor, all these now are dependent in the marriage on the man now starting, the woman seeing that you are now in that journey. She's seeing results. That you say we will be moving to the UK in 5 years, I'll be doing a master's in 5 years. And then in 10 years, I'll be doing a PhD. When she starts seeing the results, which are that she's not doing a master's, yeah, her purpose, duty, she's not seeing the results of what you promised her. What happens? She automatically gets influenced to continue to follow you, to continue to submit to you. It is a natural phenomenon. The results are there. She is not coerced. The influence is there. She continues to follow you. And when you stop producing results, she is no longer influenced. At the beginning of the marriage, after everything is coming, naturally she will submit. As a woman, she will submit to you, she will follow you. But when she follows you and there are no results, she can no longer be influenced to follow you. She can no longer be influenced to submit to you, to give you good behaviors. Marriage problems begin to happen. But there's also something that I like to touch on, which you talk about. I think please, for those that are not yet married, so that we don't get carried away. Marriage is a place of discovery. It's just something that, because when people that are married talk, they talk as if you need to know the person. Please stop on the screen. That you need to know the person completely. You can't finish knowing somebody, even in marriage, even at now, you can't even know what your wife will do, even after 20 years. It's an unpredictable environment because human beings can do anything. Even during the marriage, people continue to, that's where the involvement of their nature, the involvement of their humanity, happens. People begin to show their character that they haven't seen before. So marriage is a place of discovery. It is a place where you come in and begin to find out each other. And that is why it is a university. Don't try to understand everything at the beginning. God did not create it that way. God created it as an institution, as a school, where you discover more things, you mature together, things begin to manifest as both of you grow. So it's very, very important that we don't try to see that you want to learn completely the person. I want to know everything. You can't know everything about the person at the beginning. It's a place a place of vulnerability, a place of mistakes. You make mistakes, you learn from them, you continue during the marriage. You can't attain perfection in understanding of your partner before you marry. So before you marry, at least you know the basics. Like we've talked about, do your due diligence. It's very, very important. You touched on it. Knowing who you want to marry, due diligence. What are you supposed to be sure? What are you supposed to check? That this person can lead you. Many people marry people that cannot lead them. That I can respect this person, which means, what does it mean? You carry out compatibility checks. That this person, I am happy with where he's leading me to. I am happy with his plan to achieve the vision. That I am happy with his behavioral attributes. I am happy with his core values.
demonstrated by his consistency of character, and I'm happy with his culture. Don't ignore that. Don't ignore that. I am happy with his culture. That is why you don't see women on the street of Lagos and Procar and married. You don't see someone on the street of United. One of the first cases we treated here on this platform was a lady who saw a guy on the street of London and they moved in. What happened? She finally found that we were there from the third place. They went home, got quickly, no due diligence. They got married. What happened? No more than 2 years, the marriage collapsed. Because you saw people, saw somebody on the street of London, oh, he's coming from my place. You didn't really study the person very, very well. So do your due diligence that you're happy with his behavioral patterns, his core values, his consistency of character, his culture, and his family background. That one is very, very important. We do talk about a broken home, and you define a broken home as a home where the mother and father have separated. No, a broken home goes beyond that. A broken home, any home where the woman has now toppled the man to become the head of the family is a broken home. Any home where the man has been toppled to become a weak man and the woman becomes the head of the family is a broken home. What will happen? The home, the children is there, the boy will know there is the man, the girl there here will always think when she marries that she needs to be a man. And what will happen? What comes? How do you find out that kind of family? The first time you go there, the woman is the one talking all the time. Any question you ask, she talks in. She doesn't let the man talk. Any question asked, she talks. Any question asked, she talks. Investigate that fully. Okay, Afrobeats, thank you so much. I'm going to follow you. I'm not following you already. I like someone with the knowledge you brought to the conversation. Thank you for coming around. So please, let's do due diligence and understand who we want to marry. We must do due diligence to understand who exactly we are trying to marry. Go to their house, look at the family dynamics, the operational dynamics, the day-to-day dynamics, who is in charge. Because when the boy gets married as well, he wants the woman to lead her. That's also the disadvantage why you should allow your husband to lead. Because when you're bringing is a boy, bring up a boy who is over mother and under father. And when he marries, he thinks a woman should lead her. And a woman who was raised in a palace home, when I say, come on, you're supposed to be the leader, you're supposed to tell me where to go, where to go. And he's there waiting, and that marriage will collapse. The boy and the girl now, who saw the mother dominating the father, we've also seen it here sometime last week. A lady came here and on this public platform said that my father was a weak man. My father was a weak man. He didn't know what to do. My mom was it. And the people had to chastise her to talk about your father like this. He said, no, my father was a very weak man. He didn't even know that he was a man. And so that's again, that lady, imagine what will be happening when she goes home, I think she's married to someone, expect that marriage to have a problem in the future because she would want to dominate a man. And a man like me, who believes that I am the head of the family, who came from a home where I saw my mother submitting to my father, will not accept that. Obviously, marriage is going to collapse after some time. Let's be careful about what we're doing. Allow your husband to lead the family, let them lead your children and yourself, and God will bless you. Any other comments before I go? Good morning, Mr. X. It's me again from Can you hear me? Yeah, I want to sleep. That's the only problem. I know. The last time you slept off on the line. Anyways, I totally agree to everything you said, but I have a comment on the last thing you just said now, when you said that lady that said her husband is good, that they may have the same issues. But she has clearly identified her father's weakness. And I'm hoping that while she was choosing far away from what her father was, and choosing a stronger man for herself. And I'm hoping that because she was able to identify the gap as the victim of that home, she would want to make. Well, sorry, because she said it doesn't mean that the father was a weak man.
You know that children are not. Children know more than we think they know. That she talked about how the mother made her to believe that the father was a weak one. What you make believe is different from what she found out herself. So now you haven't said it that way. The way you said it is like as if she recognized that weakness herself. So they're two different things. If it was a make believe, then it's a different thing entirely. And we have to be careful not to break our children by telling them things that are not real. And this is another thing about breaking children. We think we stay for them, but at the end of the day, sometimes we lose them by staying in an unhealthy environment in a relationship that is actually not working. But I just wanted to say, the last time I came, I think I got a different perspective of you. But coming to this life today has actually changed that. Because I don't know where it was that day, yet I was talking about my experience. I don't know if you remember me. We went on and on until the night. Madam, many women come up here, so it's difficult to keep up. No, I'm not asking you to, I'm just saying. What are we having? No, not saying in a bad way. What I'm saying is that many people come here to tell stories, and it's difficult to keep up with each individual. I'm not saying in a bad way. But anyway, yes, thank you for clarifying. I think coming to this topic today, clear the whole lot of things, and people were being honest because sometimes when we talk about marriage, we're not honest. We're not hearing you. You're far from your phone. As I said today, people were being very honest and realistic because sometimes we're not realistic and we're not honest in our submissions. We're all emotional. We're talking about, it has to be this, it has to be that. But as you rightly said, once that leadership, your duty of care, the duty of care for the man, let the man know his place in the home and the woman knows her place. Once those roles are changing, regardless of what is causing it, there's already a problem. There's a breakdown somewhere. And unless it sits and results on time, because sometimes circumstances will make your roles change. That's fine. But it doesn't mean you shouldn't know what you're doing. You know. Well, anyways, yes, I just wanted to say that thank you so much for giving the opportunity today, and we can just repeat the one. Yeah, thank you. I think if we keep an open mind, I think what happens sometimes is when our biases, we are all biased. I'm biased, you are biased. Sometimes when our biases are not met, it will look as if that what was said on that day, was wrong. It's all about biases, things that we. One thing we also try to do, I think, when I come and tell the stories here, I don't think that we. I don't think my sister, the sad queen, I don't know what men did to you. I've invited you severally to come and tell us what men did to you. Because you're so bitter about men, I don't know what the problem. And I don't think it's right to generalize sad queen. I mean, men are, there's a whole lot of different types of men. Every night, she's my follower. She gives me money done. She gives me money done all the time. But I think she just has a problem with men. And I don't know what men did to her. But the problem is not coming here to listen. I think it's about implementing some of the things that are said here. It's okay. But thank you for your kind words anyway. Does anyone have anything to add before we pass the ball? I need to start work by the next 4 to the next Yes, so good morning, sir. Thank you very much for everything you said. Good morning, everybody. Yeah, but I have a question. It's just. So my question is this concerning the man being the leader. Stop. And also, please, meet my life group. After I've been there for 10 hours, sitting down, having 10 hours, 17 minutes. Meet my life goals, please. I want to, if you can clear my life goals, I'll be very happy. I didn't ask for many. If you can meet my life goals, that would be appreciated. Okay, madam, ask your question. So it's concerning what you said earlier, that the man needs to be a leader in the home. The woman follows suit. So in a situation whereby
I'll use this. It's a short story though. My sister was a caterer then, and she had this industrial store, so she wanted to get kerosene. She was already going out of the estate, so she wanted to get kerosene. When she got to the estate gate, the husband said, "Oh, don't go. I had a premonition, blah blah blah. That something bad is gonna happen." And because she wanted to bake, she asked somebody, "Okay, please, since my husband has asked me not to go get this thing." Is that one is coming from the hotel? Can you hear me now? There's noise of people from. Is it better? Yeah. Okay. So because the husband has said, "Oh, don't go, I had premonition, blah blah blah," so she sent somebody to go get her the kerosene. But instead of the person to get kerosene, the person went to get petrol. And maybe she poured it, she lit it, and her leg got burnt. Now, are we going to blame her that she obeyed her husband who was trying to leave his home? Or we're going to blame the husband who said, "Oh, don't go, I had a premonition." What the premonition was, he didn't mention. Who are we to blame? That's just my question. God saved the situation. God saved the queen. It could have been worse. It could have been worse. Yeah, did she die? Hello, boss. Did she die? Vani. No, she said she bumped her leg. But I totally agree with you. If that man had not stopped her from going, only God knows what would have happened. It's not every time we start blaming. It's not a blame culture. The man said it doesn't mean if she had gone, she wouldn't have made her own mistake. What if it was something that, what if she could do, she didn't come back? But we didn't see that. Yes, when you have premonition, sometimes it's not 100% clear, but what if he knew that there was an evil ahead, and he tried to wave it, to save his wife, to protect his wife? I think he was leading his wife right. Except if he did it out of something, like if it wasn't from a clear mind, if it wasn't for something to him, there is a different thing entirely. I want to ask the lady that asked the question. I have one question for you. Are you still here? Yeah, I can hear you, sir. What if our pastor had told her that one was to have done? What if the pastor had told her, "Don't go get kerosene, just go straight to the church and pray"? Because she is 120,000 last morning. How what should have done? So, I mean, I don't know that one. No. We're talking about husband and wife, and I don't dabble into church matters. No. Okay, so the problem is that she would have obeyed the pastor on church. I don't know about that one. Yeah, she would have obeyed the pastor, but they find the husband. See, the problem is that God had used the husband to avert death that would have consumed her. That was it, as simple as that. I don't know if I've answered the question. Any other contribution or question? I have to go now. Any other person wants to say anything? You walk into the box. Anybody wants to say anything? Okay, in the absence of that, I'm going to close the live. Thank you so much for being here, and see you later. I have to do sleep and catch some sleep to sleep. Okay, see you guys. على آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ولما استمعت سنتين شكرا هاي أنا ما أخلينا مرتا Kusah الله هاي ماما إن شاء الله خير على كسي اللهم صل تلا مرة من على تلا ما قبسنا القف كتمر كحوجات دارو هاسك ليجو وهي قياسة وأخريو لكن تلا على سكلافو يعني كنت رحتين على كضاهنا كحوجات ممكن أخري هاسك جوجيو اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد كما كسب الله بيسير مسيم قبل السودان تقاعدنيسو كما لو ساب الله ماما سيري ما هو كسب يعني وي آخر شيء السودانية كم آخر شيء ما قد سوق شيء يراب الله كل على كسب الله في المركب أيك كسب الله بشيء شيء ما آخر شيء ما قد سوق شيء عليكم من أنا آخرية معكم معلي والله صلاة أم كوجني هي صلاة دي هتسوق شيء ما كسر عابره أنا يقولي وقتها ساعتين مو ده كنت فتا شيء ما شغال مي كنت شيء ما كسر هاتيك آخر نصه يا الله ما يما شيء ما منا مقشع إيران هوست شفتها بالسوق قبل الحبسة قف سوق من كريا سوق لكن ما لين عم يسوق بجرت شيء ما لازم سأل هذا إسكاقري ده يسكسو بحينه وي تشوشي ما شاء الله هذا حاجة مركز إسكاقري سنة اللي قاعد جوجن ساسا وناس ترى وناس اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد حبسها على سوقته اللهم صل على معاك صلاة أبو كجريها ساعتك أنا وجبت ما قاعد سوق الناس اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أرضيدي معلمين توست وحيف نصوف رئيسا وقت أذكارتين لقاري أذكارت هلا بلعب مركع أذكارتين بلعبنا علينا بلودي دوهويو والله التوحيد كلا لا إله إلا وحده لا شريك ابنك أقل شتواي كوي توان صدح توان إلا صدح توان أي آية كرسي ما كان آخريان التوحيد كاكوريني آية كرسي ذا إيو معبودتين كي أصلا آية كرسي يا هورين يا مولين آية كرسي يقول ولا آية كرسي ذا أيو كنت بلعب من شريني آية كرسي بلعب من هروتا آية كرسي يقول ولا يقول ناس آخرين أوكي أعوذ بالله أم ماريا نصوص صحابة الرسول آية كرسي ذا نصوكم بلعب بس عادي جايدا يا يقول هاي صحيح لكن يا خالد يا آخر ناي خلوا ولا تونا لك آخر يا آية كرسي قلني هل
اوكي marka aad ku sidaan ka bilaabo soomaa aad ku sii hala akhrinaysa qolwalahani طبعا بالفلق طبعا يقول على البنات طبعا أخرس سامي أعوذ بالله من الشيطان الله لا عاد كرسي بس قف كحي بقول لي هاكل والله قف كحي كرسي لا بالفلق أوكي عاد كرسي آخر ما أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. شيما حنا السلام عليكم ورحمة الله وبركاته. ولا تعرف سوى عمي قبلك وعمي. هاي علي هذا. شو كمان تقول ما هي وين بصير ما هي بك. قول والله بس بسمع. أقول شيما على تقانيني. نعم. قول والله ما قال أقول تدل ما لقيني. طبعا طبعا خلنا. طبعا أصورني. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما قلق ومن شر قاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما قلق ومن شر قاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما قلق ومن شر قاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. أسألتك أنا أقول السؤال سهلة. سألتك الزبر محل آخرين أسمع أسئلتك مرة أنا كهرسة أسمع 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 أسكار ما أخرين ناس تحجرة كنت افتقدك كحن أمنا هذا قصة. بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس ملك الناس إله الناس وصبح لمن أسمع من شر وسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر وسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر وسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. فتحة صوب الله ويسوع فتحة مو ذا ودي جلس اللي كسامو ونقصر فتحة هي أخذت عماري ويدو شيء أنا ممكن أقرأ كافتي. أصبحنا وأصبح الملك لله الملك آخر. فتحة ممكن تكون ويكا ما يمخلصان خذ كمية كاو سلالم تما بقولي أوكي بقول لك مهم غامي عشان حبيبتي نقولكم قلنا الحمد لله رب العالمين أصبح الملك لله بصراحة. أصبحنا وأصبح الملك لله رب العالمين. عرفتي سلام الله مقبل النساء أخذتها حبيبتي الصفي رب العالمين قلت أصبحنا وأصبح الملك لله والحمد لله. ويبقى كيف صبح يقال تي كان قبل طيوان هي محمد على المغرب على الشاشة. أصبحنا وأصبح الملك لله والحمد لله لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير. ربي أسألك خير ما في هذا اليوم وخير ما بعده وأعوذ بك من شر ما في هذا اليوم وشر ما بعده. ربي أعوذ بك من الكسل والسوء والكبر. ربي أعوذ بك من العذاب في النار وعذاب في القبر وعذاب في القبر. ماريا ولا شيء ماريا. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بك من شر ما صنعت. أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. ويمعان مجبتها حديث خالد صلاة أني تكون شيء في صلاة الخوف سيكون أنا بحب أيقظ لكن صلاة مجبتها قف تكلني وتكون نافلة إن شاء الله. هاي ثلاث سيسون رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبينا. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا. أمل. اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكة وجميع خلقك أنك أنت لا إله إلا أنت وحدك لا شريك لك وأن محمدا عبده ورسوله. اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكة وجميع خلقك أنك أنت لا إله إلا أنت وحدك لا شريك لك وأن محمدا عبده ورسوله. اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكة وجميع خلقك أنك أنت لا إله إلا أنت وحدك لا شريك لك وأن محمدا عبده ورسوله. اللهم إني أصبحت أشهدك وأشهد حملة عرشك وملائكة وجميع خلقك أنك أنت لا إله إلا أنت وحدك لا شريك لك وأن محمدا عبده ورسوله. يلا يا أحبابي علينا
آخر أنا ولا ويا ربنا اللهم ما أصبح بي من نعمة أو بأحد من خلقك فمنك وحدك لا شريك لك فلك الحمد ولك الشكر. ما تسوى أسماء إيه أنا كلام بيك هذا أسماء أذكر ما يتمتع قلت أنا أسمع أسماء ما هو أوكي ما أخذت كأقول سبيرت لاي ما كان بيجي لسه ما يكبح أنا كسر حسبي الله لا إله إلا حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم وتبشر أوكي حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو وعليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو وعليه توكلت وهو رب العرش. تضرب أخرنا شمعت أخري. حسبي الله لا إله إلا هو وعليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو وعليه توكلت وهو رب العرش العظيم. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. هو رب العرش العظيم. ما شاء الله. وقول فتحة حبيبتي ممكن ما كبيرك أسمع ما صباح ذا اسمع استوى حبيبتي ما أكثر من هذا خصوصي ديك أصعب وصعب وصعب هذا نه وكل شيء ما كل شيء بسم الله الذي لا يضر مع اسمه. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله لا يضر مع اسمه بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. قريرة اللهم بك أصبحنا وبك ومعاك أي محاكو حاجة بس أنا جاي وحدة تعمل سعادة بس أبيش كذا كعيش لي أنا أقول شيء أصبحنا على فكرة الإسلام. صحيح أصبحنا على فكرة الإسلام على كلمة الإخلاص وعلى دين نبينا محمد صلى الله عليه وسلم وعلى ملة أبينا إبراهيم حنيفا مسلما وما كان من المشركين. أصبحنا على فكرة الإسلام نقول لها المرويم. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزينة عرشه ومداد كلماته. أمير حبيبتي أمير اللهم عافني في بطني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت. اللهم عافني في بطني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت. اللهم عافني في بطني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت. أسمع أسطورة إن كمان أمك يا حبيبتي. أسمع الفون حرمت حبيبتي. أذكر وسائل نعم شوي. أنا مصر قاري ستيل. آخري اللهم إني أعوذ بك من الكفر والفقر
اللهم إني كتاب كانت كاخذ مسكوت كتاب هاي ستانا برد يا هذا معنا وكنت وقعنا عن سامو هاي هو يمعد ليش ما تاخذ ما هو أذكار صباح هو يمعد أنا وطبك هو صدر يسوي هاي أورجنال مع المهموش أنا زود هاي صبر ما يسمى هو صدر يأتي وطبك اللهم إني أعوذ بك من الكفر والفقر اللهم إني أعوذ بك من الكفر والفقر وأعوذ بك من عذاب القبر لا إله إلا أنت ستحجر آخر اللهم إني أعوذ بك أنت كنت اللهم إني أعوذ بك من الكفر والفقر وأعوذ بك من عذاب القبر لا إله إلا أنت اللهم إني أعوذ بك من الكفر والفقر وأعوذ بك من عذاب القبر لا إله إلا أنت اللهم إني أعوذ بك من الكفر والفقر وأعوذ بك من عذاب القبر لا إله إلا أنت فتحة حبيبتي سربوت اللهم إني أسألك عفو والعافية اللهم أفهي اللهم إني أسألك عفو والعافية في الدين في الدنيا والآخرة اللهم إني أسألك عفو والعافية اللهم إني أسألك عفو والعافية في الدين والدنيا في الدين والدنيا وأهلي ومالي اللهم استر عوراتي اللهم استر عوراتي وآمن روعاتي اللهم احفظني من بين يدي ومن خلفي وعن يميني وعن شمالي ومن فوقي وأعوذ بعظمتك أن أقتل من تحتي أن أقتال من تحتي ماريا اسمع اسطورة انا يموت سكاكة حبيبتي موت قال حبيبتي عددنا مخلصي ماريا موت كما بقول ماريا salaad ana weli ma inta taagto waa noo soo galay yurub ay joogtaa iyada ingiriiska joogto weli salaadaa soo dhow أخوي معاك كسر يا حي يا قيوم برحمتك أستغيث صدح يا حي يا قيوم برحمتك أستغيث أصلح لي شأني كلها ولا تكلني إلى نفسي طرفة عين يا حي يا قيوم أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي ظرفة عين مسح يا رجل بأنا كي جايني أصلح يا حي يا قيوم أصلح لي شأني كله يا حي يا قيوم برحمتك يا حي يا قيوم برحمتك أصلح لي شأني كله ولا يا حي يا قيوم هو يا حي يا قيوم برحمتك أستغيث يا حي يا قيوم برحمتك أستغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي ظرفة عين وسيدا أقول لك تهابرين محبا كتكي ما صح ويا أنا كوري ما تقول سيد برحمتك أستغيث يا حي يا قيوم برحمتك أستغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي ظرفة عين إن شاء الله أصبحنا وأصبح الملك لله رب العالمين اللهم إني أسألك خير هذا اليوم فتحه ونصره ونوره وبركته وهداه وأعوذ بك من شر ما فيه وشر ما بعد أمل اللهم عالم الغيب والشهادة فاطر السماوات والأرض رب كل شيء ملك أشهد أن لا إله إلا أنت أعوذ بك من شر نفسي ومن شر الشيطان وشركه وأن أقترف على نفسي وسوءا أو أجره إلى مسلم أسمع إذا هذا إنك حبيبتي اللهم اغلق
يعني عادي ستيل waxba laguma maqlaayo xabiibti weli laguma maqlaayo ustaad maaha ma jirtaa ustaad maaha ma jooga xanaanay ku sax عاقلنا أعوذ بكلمات الله التامات من شر ما خلق أعوذ بكلمات الله التامات من شر ما خلق جرمانو حبيبتي أعوذ بكلمات الله التامات من شر ما خلق أعوذ بكلمات الله التامات من شر ما خلق أعوذ بكلمات الله التامات من شر ما خلق فحضري بصوت حبيبتي صلي بسرعة عليه الصلاة والسلام عليه الصلاة والسلام اللهم صل وسلم وبارك على نبينا محمد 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 استغفر خيرا وماريا ماريا مسانا قتاي رجل حبيبتي اللهم إنا نعوذ بك من أن نشرك بك شيئا آخر ستحكي اللهم إنا نعوذ بك من أن نشرك بك شيئا نعلمه ونستغفرك لما لا نعلمه اللهم إنا نعوذ بك من أن نشرك بك شيئا نعلمه ونستغفرك لما لا نعلم اللهم إنا نعوذ بك من أن نشرك بك شيئا نعلمه ونستغفرك لما لا نعلم طيب هو معانا وهي معاك ربكم قتلنيها أيوة محارس إيش هاي اللهم إني أعوذ بك من الهم والحزن اللهم إني أعوذ بك من الهم والحزن سبحان أنا يكته يخلق الضرسة marka kayarka qodaymaadkii soo mahaysadaa meel kala keeno mobilka haddii aad ka eeganaysid hadar macaan laguma arkayo haddii kitaabka gacanta ku haystan haddii kale oo kula qaqabanina ya akhi أي بلي بلو ونسيو ضياء اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من قلبة الدين وقهر الرجال إني بسوق عبري وامسك السوق أكن أيق قرنتان سو ساعت وين معنا كذا إذا قفاق وصل رأي موبل كلام موبل قد ينام موبل وصلت بشيء ويسر بشو هاي في قرسي بابا نسري اللهم إني أعوذ بك بهاي اللهم إني أعوذ بك من الهم والحزن اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من وأعوذ بك والكسل كسر شيء ما وأعوذ بك من العجز والكسل من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من الجبن والبخل وسام أنت وقهر الرجال وغلبة الدين وقهر الرجال ستح جربت بعد مغلي سنهبل سوقي مكري صار أحد يروح مغلينا وعلمنا يوم نقدر نتعلم هالشيء ليه ما دعوة يا محمد
حنان إلا الكافر نسمى ما قضيها حنان هبري نقول لك طبعا إن شاء الله إذا كيس آخر أي تعودي كانوا قيسرين اللي في تستايس كورس بس في أنا نقول نسأل كيف يفوت اللهم إنا نعوذ بك من أن نشرك بك شيء نعلمه ونستغفرك لما لا نعلمه. هذا آخر أنا كل خبرنا يجيب ماله. آخر إيه هذا ما كذبورني. اللهم إني أعوذ بك من الكسل. اللهم إني أعوذ بك من الهم والحزن. اللهم إني أعوذ بك من الهم والحزن. وأعوذ بك من العجز والكسل. أعوذ بك من العجز والكسل. وأعوذ بك من الجبن والبخل. أعوذ بك من الجبن والبخل. وأعوذ بك من قلب الدين. وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم إني أعوذ بك من هذا اللي قبل ما كان كلي وين هبر وين الطيبة وين اللاوي رسولنا عليه الصلاة والسلام وأخرج رسوله. اللهم إني أعوذ بك من الهم والحزن. اللهم إني أعوذ بك من الهم والحزن. وأعوذ بك من العجز والكسل. وأعوذ بك من العجز والكسل. من العجز. من العجز والكسل. وأعوذ بك من الجبن والبخل. أعوذ بك من الجبن والبخل. وأعوذ بك من قلبة الدين وقهر الرجال. وأعوذ بك من قلبة الدين وغلبة الرجال. وقهر الرجال. وقهر الرجال. اللهم إني أعوذ بك من الهم والحزن. اللهم إني أعوذ بك من الهم والحزن. وأعوذ بك من العجز والكسل. وأعوذ بك من العجز والكسل. وأعوذ بك من الجبن والبخل. وأعوذ بك من الجبن والبخل. وأعوذ بك من قلبة الدين وقهر الرجال. وأعوذ بك من قلبة الدين وقهر الرجال. ما شاء الله. جزاك الله خير. اسمه مين؟ الحمد لله. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. آمين. يا رب لك الحمد كما ينبغي لجلالك وجهك العظيم السلطان. يا رب لك الحمد كما ينبغي لجلالك وجهك العظيم والسلطان. يا رب لك الحمد كما ينبغي لجلالك وجهك العظيم السلطان. يا ربي لك الحمد كما ينبغي لجلال ووجهك ولعظيم السلطان. يا رب لك الحمد كما ينبغي لجلالك وجهك والعظيم السلطان. شكرا حبيبتي. حبيبتي عفوا. أسمعي بالهبر حبيبتي ما تحرك وجودك نعود كاغلما مخلوق. حبيبتي ما مغنى يستيل حناني. أنت أقريها. اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. هل مرة آخر؟ اللهم إني أسألك علما نافعا رزقا طيبا وعملا متقبلا. وعملا متقبلا. المروية حبيبتي. اوكي شكرا. اللهم محاتي إني أسألك علما نافعا ورزقا اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا. ما شاء الله. فالحكوين حبيبتي سوبر دالي دارها قلتها كويس. اللهم إني أسألك علما نافعا ورزقا طيبا ومتقبلا. أوكي كيف أوكي. بسم الله. اللهم أنت ربي لا إله إلا أنت عليك توكلت وأنت رب العرش العظيم. من شاء الله ما شاء الله. ما شاء الله كان وما لم يشاء
وما لم يشاء لم يكن ولا حول ولا قوة إلا بالله العلي العظيم أعلم أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها إني ربي على صراط مستقيم إن ربي على صراط إن ربي على صراط مستقيم جزاك الله خيرا وماريا الحمد لله إلهي بمهدسكله إلهي أنا أقبل أذكرتنا نمد مطلوبة إلهي سبحانه وتعالى وأنا أبدأ إلهي سبحانه وتعالى مراددين هاي وفرفرة يا رب عزيزك إلهي من كبر ينا مد خير قطع يعني نلقى قلوب وجودها إلهي سبحانه وتعالى نبدأ إلهي سبحانه وتعالى وحن كبر ينا ما ننتم روح بدل إلهي ورقم هذا علينا نسي الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه بالله إلهي سبحانه وتعالى قف والبمرق يسمرك الله كقاضي قف والبوديبات الله كقاضي قف والبهاولي سن إلهي حولي سهو فضيديو فإن مع العسر يسرا إلهي سبحانه وتعالى وبديهم فإن مع العسر يسرا إلهي سبحانه وتعالى وبديهم وإذا مرق يسر الله مرقت فقال لنا بإذن الله إلهي سبحانه وتعالى مرقت فرحة بقبتل يا الله إلى ربي الرحمن امتحان وصنص إله الله عافي إلى عافمات إلى ربي الرحمن عافمات عاجل ودقدق يا ربي الرحمن امتنا عذرا إلى ربي الرحمن عافمات عاجل ودقدق إله يا ربي الرحمن واحد إلى ربي الرحمن امتنا قدمته ونحرس يا ربي إلى قبوره ونور يا الله حناني يبقى الله حبيبتي شغال صديقنا إلى رب الرحمن إنه نحرس أنا كنا بعد بدنا في اثنين يا الله إلى ربك عسيسك جبارك وحن كبرنا إن هوله ندمان أرمي نقف والبيس يقول تيسد على عنكر إلى رب الرحمن وقف والبقل بيسوي كشر إله ورمي يا الله إله ورمي يا الله إله ورمي يا الله وجدون إله رب الرحمن دقدق يا الله آمين يا رب إلهي ربي الرحمن عزيز جبارك وحنكو يدسنا ولا شيء هذا أو جروب كنا سميس إلهي ربي الرحمن مراد كبر مع سلاين إله يا الله إلهي ربي الرحمن أولادي ذك أسطر يا الله دي أولادي ذك ستسفي عن أولادي بارئ الله قدك يا الله إلهي ربي الرحمن والدك أنت كلمتي إلهي ونحرسه إلهي ربي الرحمن قبريض واسع يا الله إلهي ربي الرحمن عزيز وحنكو يدسنا يا مالك الملك إلهي والدك بنت ونوره وإذن معنا إلهي ربي الرحمن كو أسطر يا الله إلهي ربي الرحمن قريبا وبركة إلهي بركة رسولكم قل يا الله إلهي ربي الرحمن معلمين كالكات شكته أنا كصح معلم ما هو كمديها معلم مريم معلم خديجة أنا وسوق القاقالي معلم محمد إلهي ربي الرحمن مراد وضع مع سلاين إلهي يا الله إلهي يا الله إلهي نوقر يعني هو صحيان إلهي وقرقا إلهي هوله وفضيل يا الله إلهي ربي الرحمن هوله وفضيل يا الله كذلك تشوق إلهي ربي الرحمن هل كيسوك أماس هل كدبت تشوق إلهي ربي الرحمن هل كوك أماس إلهي قال ذاك نبيت قال إلهي ربي الرحمن وعليك عسيسا إلى جبار إلهي أنت ذا عرور هيسي إلهي ربي الرحمن عروته وبركة يا الله إله عروته وبركة يا الله إنت عرور هنا إله عرور خير قطوسي يا الله إله معلمين تهذا نوع هجاج إله معلمين تهذا نوع إله معلمين تهذا نوع حفظ يا الله هذا وين وحي وين صح يا إله ونصح إله قبور إله بالكو جنة كدق يا الله جسوا إله جنة كدق يا الله إله ربي رحمة ولا الله الكلمة يا ولا الله عاون يقول لا يفكر حين كنا نقرأ على شاشة إله مراد ضد معسل عين إله سي إله وتكسر صار وحخير قبول يا الله إله وحقك كسر صار إله وحخير قبول يا الله إله ربي الرحمن ورزق وبركة إله رزق وبركة يا الله إله ربي الرحمن ونقوض فرحي إله نقوض فرحي إله ربي الرحمن ونقوض فرحي إله دعوين كي نقابل إله دعوين كي نقابل إله قلوب تدين تكحد يا الله إله قلوب تدين تكسر يا الله إله قلوب تدين تكسر يا الله إله قلوب تدين تكسر يا الله إله ربي الرحمن كويتري حرمك إله ربي الرحمن عما شغلك رسوا عقبل يا الله كوي كنا نقضي إله وكيان أنا كان أديك عسيسي أديك جباري رزق أنا كنت من حلال
وواسعة والوالد كذا يا رب الرحمن وكبس حجنا والوالد كذا كحنا ولا لها كبس حجنا ربي نصيا أذقوين واحدة ربي نصيا أذقوين واحدة إله نصيا الله إله أذق أكثر حكمه إله نصيا الله إله ربي الرحمن ولا لها كنا لتشوفه فتحة كمثال بلغور كمثال إله ربي الرحمن والدك بك حمسي إله عافية الله إله عاف ما تقدر سريعا إله سيا الله إله عاف ما سريعا دقدق إله سيا الله لما والدي كلا أنت من أغني أنت الأغنى إله نوضع عافية أنت حمسانس إله نوضع عافية أنت حمسانس أنت لما تري إله ربي الرحمن ونقول حارسه إله ربي الرحمن أنت نور إله نقاستر إله أنت نور نقاستر يا الله إله كوي والدك كبار ونقضى يعني يا ربي الرحمن أصحاب فإله نجيل يا الله إله كل أصبر إدبرك كقاد إله ربي الرحمن نجيل يا الله إله ربي الرحمن ولا لحالك جوجا يكو عيننا وجيب بنت قريها للمسلمين تا إله ربي الرحمن قريه وحفتي إله ربي الرحمن قريه وحفتي إله أسواج خير تكلي إله ربي وديك القاعة كلا دحلي لو الشيطان كتحسا لو الشيطان كتحسا أما وديك القاعة كلا دحلي لابد استعلاذي له ربي الرحمن قيل أدونك اسكوش على ذا آخر اسكوش على ذي سا كحر العدس لو نقول إله قيل يا الله إله قيل يا الله إله ربي الرحمن لابد والد أولاد هيستا إله أولاد وحفظ يا الله ويوينك أبو يشوف إني لتشوف إله لكل عروض إله لكل يا الله إله لكل لك عن قبا يا الله إله لكل لك عن قبا إله ربي الرحمن أولادك هو أبو والدك كل سيهن إله سهدي إله سهدي يا الله إله سهدي يا الله إله سهدي يا الله إله كل هذه سيل إله هذه وقصير يا الله وكل هذه سنة قصير يا روح نوصي يا ربي الرحمن إله ربي الرحمن ولا لها أمر خير قبا وكل عبادة استر يكون نستان إله كو أرسال إنما يقبل إله ربي الرحمن وحيكون نستان أو يكون ونعلان إله ربي الرحمن كو أرسال أولاد خير قدنا قاعد بس يا الله إله ربي الرحمن رزقنا واسع إله ولا لها يشقنا حيسن إله شكر خير قبسي إله شكر خير قبا أو واسع أو حلالا ويكون نستان إله سيا الله إله سيا الله ربي الرحمن قلوته ذو أركتا قفل أرنبو كل من إله أرنبو ذو فضيل يا الله إله أرنبو ذو فضيل يا الله ولا الله الشرعي ذو كما قيل إله الشرعي خير قبسي إله الشرعي خير قبو دقسي يا الله إله الشرعي خير قبو دقسي يا الله إله الشرعي خير قبو دقسي يا الله إله ولا لها قال اللي تشوف إله كمان يا الله إله كو أمان يا الله إله كو أمان يا الله إله كجوان كيلال إله قال ذا كيلال إله قال ذا كيلال إله كو ملك استيجوان إله كو كفر إله كيال إله كو مرتب كيلال إله كيال إله كو قلوبته صالحة قلت إله غيال يا الله إله والدك كو إله كو عرفت لقات يا ربي وسوقات قال ذا إله وسوقات وإله قولي أبن قولي وإن ما هذا ما حيسن كرت الحنون بلا إله وسوقات إله ربي الرحمن وسوقات إله ربي الرحمن وسوقات يا الله إله قفور بها كتشوف إله كو أمانسو إله قفور بها كتشوف إله كو أمانسو إله قفور بها كتشوف إله كو أمانسو يا الله إله والدك أنت نقعد إله ومعافي إله أنت عاف ما قتل يا عاف ما تكوسيا يا الله إمبرديري عباد الصبر الله يا الله إله ودكينا صومالي إله نبض نغدي إله نبض نغدي إله قلق يا قبل في نغسار يا الله إله كويس إله شر إله نغير إله كوي بقول برعد سمر إله نغير يا الله إله نغير إله دعاء دعاء يديك تاغني إله ربي رحمة من عنه وبدل إله فرحة وبدل في بردنا ترى إله كيا إله ودن كذا كذا وسعر كيا إله كي ودن كي أي وضي ما تم أما الصوماليين ودم هذا قال ويقدروا في سين ويقدر يعني يا ربي نقدر بقول بعد سكمر يا الله بقول بعد سكمر يا الله كويس ولا شيء إله سكدي إله نقدر يا الله إله نقدر يا الله إله نقدر يا الله إله نقدر يا الله ربي الرحمن هذه عسيسة ولا الكسر كتشوبة كتب قاضنا يا شاشة القراعي كل دقرية ويقول لا يكون أقرحنا إله رب الرحمن ولاد كيسو مع سلاهين إله سي ولاد كيسو مع سلاهين إله سي إله ولاد كيسو مع سلاهين إله سي إله نقوض فرحي إله تعالى نقاقبل إله تعالى نقاقبل بدي موجودة نقدر يا الله إله نقاقبل معي رسولك إله سبحانه وتعالى إله نقدر معي رسولك عليه الصلاة والسلام إله نقدر معي رسولك إله نقدر حالك اللي كل كورات إله نقدر لما أنت قيامة عشي رحمك قوة هارس إله نقدر إله نقدر إله ونستعلنا كل جنة تقول بشارس إله نقدر إله ونستعلنا كل جنة سكوارك إله نقدر إله ونستعلنا كنا نسون من كل دقيقة ما يقف ما قرنا إله ربي الرحمن وجنة نقول بشارة إله جنة نسكو أرنا بإذن الله كريم إله ربي الرحمن دعاء نقابل إله آمين تبي آمين تمرعيك تكون يا الله إله آمين تبي آمين تمرعيك تكون يا الله إله آمين تبي آمين تمرعيك تكون يا الله الله
اللهم إني عبدك إن عبدك إن أمتك ناسيتي بيدك ماضي في حكمك عدل في قضائك أسألك بكل اسم واللقب سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحد من خلقك أو استأثرت به في علم الغيب عندك أن تجعل القرآن ربيع قلبي ونور صدري وجلاء حسني وذهاب همي وغمي. ربنا اللهم اغفر للمسلمين والمسلمات والمؤمنين والمؤمنات الأحياء منهم والأموات. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إلهي إنك قبل. اللهم آمين. آمين تاني. آمين. ملائكة ربها كل فرحة حبيبتي صوت وإذن قالت يا شيماء جزاك الله خيرا. قال انت نود احسيك ضرب وياك حبيبتي. نعم جزاك الله خير حبيبي. وسأقوي معانا تسعى ودعي من شيماء بقى اسم بين إلى عرفس أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم. أولا جزاك الله ألف خير حبري إلهي سبحانه وتعالى كبركي ودديديو ماركتي كل واحد سينيا ودليرة تبان ملاينيا هذا هيستن إلهي سبحانه وتعالى كوبديها كبركيو هذا هيستن إلهي وحنا كبري سود صالحة أو قرة أعين أو إنها نور كود النقطة أو يسكو ماركتي إسلا isu heshataan nolosheeda ka hadhay oo awlaad saalixa qurata ayuuna ilaahay subxaana watacaala idinku arsaaqo ilaahay abarraa kugu arsaaqo ilaahay waxaan ka baryayaa ducada intaad ilaahay inoo bariday khayr inooga bariday inuu inoo aqbalo inta aad shar inooga magan gashay ee badnayd maasha allah tabaaraka allah ilaahay raxmaankiina inaga qabto yowmal jimca lagu jiraa maaragtay saacatul ajiibada ilaahay subxaana watacaala hayna waafajiyo ilaahay waxaan ka baryayaa inuu dhuuxayo dhamalkii iyo maaragtay nooc meel walba ilaahay caafimaad iyo khayr haba kuu geliyo إلهي وحن كبري يعني أنت يا دخلك أنا وفرت خير كبدن لي هذا بكون يرسع الكلام هذا معه إلهي وحن كبري يا هذا خير بالنهار سيدي يذكر به إذا أيين معلمين بدن أو رجل تمر بله ولا أنتو دعني وحوادي كرين إلهي وحن كبري لما أنتو تدي الدنيا وحي هيستان إلهي سبحانه وتعالى إنه بركيه إلهي وحن كبري ألتقودي عافماتودي عقلودي عروقتودي عائلتودي أنتقودي إلهي رحمانكين وخير يبركيه نعمه وقليو إلهي وحن كبري وحي كخوفيان ودن إلهي كقبطو ولمدين ودن إلهي سبحانه وتعالى وحن كبري مدوين يمد يربا رجل تمر إلهي وحن كبري حفتكي سكو قبطو إلهي شرير الشيطان بتشنكي ينسيق بشركودين إلهي كهيو إلهي وحن كبري إنتين هالكا وضفرددا إنت هوس شوكتي إنت كرت شوكتي إنت مسلمين إنت الصومالية أنا كم قلبا إلهي وحن كبري قف كستو مراد كيسوسا إلهي سبحانه وتعالى إنه مدك تكسيو إلهي وحن كبري إنت مرغيسن مرغدين إلهي كتل قاضو إنت عسر وحيست إلهي سبحانه وتعالى إنه عافي وبدلو يسري ولا يسلم وحيست إلهي سبحانه وتعالى إنه فريد وبدلو مرغدو إنت هيست إلهي وحن كبري سكن كائن كتشر نقف وكتشر إنه كل وذا دون إلهي وحن كبري مرغدو إنه فرحة وبدلو إنه إله الرحمن فرحة السود الدكتور كتكتين إنه إلهي وبدلو إلهي وحن كبري إنت بكتا حنونada ildaran la ildaran sariiraha saaran inta liicaysa inta maskaxda inta muruqa inta miyirka inta dhuuxa inta dhamalka intaba ka bugta ilaahay waxaan ka baryaa caafimaad soo degdega oo ilaahay ku cibaadaystaan oona ilaahay ugu shariig yeelin oo ilaahay ugu caasiin oo ay ku dhintaan toobatu nasuuxa inuu ilaahay subxaana watacaala inuu ilaahay siiyo dhammaanteen ilaahay waxaan ka baryayaa intii dhimatay ee waalid iyo wiil iyo walaal iyo wehelba leh ee inaga dhimatay quruxda badnayd ee nasoo tarbiyadaysa ama inala dhalatay ama inu dhalay ama inoo dhaxay ilaahay waxaan ka baryaa jannatul firdaws laclaa inuu ka waraabiyo qabriga ilaahay subxaana watacaala ha waasiiyo kafanta allah u jadiidiyo furaashada jannada iyo albaabada jannada allah u furo maytideeni iyo dadkeena quruxda badnaa ee hoygooda runta haatiga aabbahay ugu horeeyo iyo dhammaan intii waalidina ka dhimatay ilaahay waxaan ka baryaynaa inuu jannadii firdowsa ka waraabiyo qabriga allah u nuuriyo kafanta allah u jadiidiyo furaashada jannada iyo albaabada jannada allah u furo dembigoodii hore iyo dembigoodii dambeba allah dhaafo aamiinteena iyo aamiinta malaa'igta allah u kulmiyo ilaahay waxaan ka baryayaa shabaabka ilaah raxmaankiina inoo xifdiyo ilaahay waxaan ka baryayaa inta jeelasha ku jirta iyo xaafidiina saalixiina daakiriina inuu ilaahay subxaana watacaala kasoo saaro awlaada jeelasha ku jirta awlaada loo taaglaya banaanada taagan ee dantoodii garan la
ilaahay waxaan ka baryaynaa waa culimadii berri waa kuwii kitaabka xambaari lahaa maanta ee culimada bedeli lahaa ilaahay waxaan ka baryaynaa xaafidiin saalixiin daakiriinaynu ka dhigo yaa muqallib alquluub على دينك وطاعتك يا ربي والد بكسر مارتك كسر فاضل رقيد مر بإلهي وربي ويا مقلب القلوب ثبت قلوبهم على دينك وطاعتك يا ربي إله بلا حجاب لك وأستر إله ودي قلت كتشر ربي وكساده إله يا ربي والرحمن وإنما ذا ربي ونصر هذه إله وعلم ذي بري ربي ونهذه إله وفتش ودي نفتو ذي عرد ودي عافمات كذو إله وكو حفتي إلهي ربي والرحمن وحي كتشران ربي وكسوسا انت هذيسان ربي وشي عربك كهي انت ونكسن إلهي وشي عربك يلبا تضو انسيقى يجينك بإلهي وكيب البادي إلهي ربي والرحمن هو يويك بضن لبا تيسن اقرطو عينك كما قيهين اباد مبرام برير ودعي والغوري يعني بدن إلا انت سمركي ورامل كان حقا تشوغي كتشرت غيانا نمرين إلهي وقرنت اللحي عروري كما قيهين إلهي ربي ورحمن وذيك كبرينا أولادي حتى رأى كايست ربي وكافرين توسوقا إلهي وبريا نورك وسوعد إلهي وبريا نورك وسوعد إلهي عذوبك قبل إلهي وقالوا حمانا قطر إلهي ربي ورحمن أولادي إنه بتبادي مديري مدوين إلهي وانت يكون لما قيي ربي وكسوقا انت يكون سعودان ربي عذوبك إلهي وكوات كارت يا الله كعبسي على قرية كحدة كحرس حدة لا ونغيال إلهي وامتحان كادوك يكو كآخر وإلى كل استنغيال إلهي ومركي وناك هيستان إقايك ينم على إلهي وكو أنكو كبين إيكو حصة نعم الله ما عرفت إيكو إنكو امتحانيين كرت ولا الهود لو ذاك إلهي ربي ونغيال مركان نبتها السنة إلهي ربي ويضا وامتحان ربي وامتحان كصبرك إلهي ونقو كولي إلهي ربي ورحمن والدنيا ذا ربي ونقو بالبادي آخرنا ربي وجنة فردوس على نقلي إلى ولبض امتحان هذا كل كل استنقيال إلهي وربي ورحمن وانت أنا ولا تيسن أسواج ترجع ولا إسقطا إلهي وربي ورحمن وحدي أنا بالكوفر إلى وكود دعاء يا مارت الصدقة داتكم بتشي قدرت إله وبيان سيدين أنت شريت على كتير صدقة بدن يسلق النبي يا وهرشد إلهي وربي ورحمن وحنكابر يا حدي أنا بالكوفر إلى أولاد صالحة قرة عيون ربي وكأرساق إلى قاراني كفت موبن ربي وكأرساق إلى وانا هاي سنة إلى وانا كفت موبن إلى ربي ورحمن ونبأستو إلهي وربي ورحمن هذه الكبرية يا شباب كأنت هبلي إنما إلهي وهبلاي إنما الدين تبرتي ووالد في عين سوكري وأخلاق المسوكري ربي ونبأرساق إلهي إنما الدين تكوها ونبأرساق إلهي لما أنت تقارس وأسترمان وولاد صالحة وأرساق وكوي يكون مسلم كبير إنت هالكدي لتشوف تدو يا إنت أنا كم قنب إلهي ربي ورحمن وأرساق إلهي إنما ذا ربي وهبلو ونأكسر هو ونأكسر صوت البيدين يا بيال في عن أيبو كلا يديان إلهي ربي ورحمن وأرساق إلهي إنما في عن إلهي ربي وهبلهنا إنما ذنا هبل الدين أخلاق لبسوكري ربي وأرساق إلهي ميلرون نمري إلهي ربي ورحمن وشري شيطان بكرتشاب إلهي حاسب بانو كاملين كلا إلهي شر بانو كاملين كلا خير دن إلهي وأنو كابرينا إلهي والد كيت النونو أمين تمارك تعبنا السيحن وسنس إلهي ربي ورحمن عافي ما دسوت تقول كدقدقين ودو حي دبل كيديك وقال إلهي ربي وسي إلهي هو والد كيت ربي وجهكود مقدم كنا ربي وهو يدي ومريسو أنت علينا نلشايت هذا كنا ميستو إلى ربي ورحمن وهو وجهكود اسكت يعني كصوب بحال إلى ونبيا إلى هو والدكود ضياع يغنى بريل ضياع نبيا ربي إلى ربي ورحمن وانت كنت ولا هاي ركعت كنوس وجامية بلا إنما ضل إلى ربي ورحمن وحقيقة مربي إلى ودي الدنيا وحياة استار بركة وحبركة سنة بدن صالح إلى وسعساق وكسي السيادة إلى ربي ورحمن وانت دليل رير سكور ستي كوري ود ربي وأتك إلى أولادي استار بركة أداني وليها يستر إلى ولحدي دبرك بوفر أولاد صالح قدرت عيونك وأرساق إلى أنت وين عبي ويسيست الحدود دقيقة بركة نحدي ويجانا isku tagay isku sabra ilaahay oo tan waa imtixaan waa adduunya ilaahay ka yeelan inta keligooda ee hooyooyin u badan ee waalida ilaahay waxaan ka baryaa inuu ilaahay inuu ku xifdiyo maaragtay maamulka ay hayaan iyo mas-uuliyadda ilaahay saaray ilaahay waxaan ka baryaa inuu ilaahay ku
حفتيو إلهي وحن قبري هو إيك بدن تاقدها تاغن إلهي وربي ورحمن وكركار إلهي وربي ورحمن هو ينفتي هذا وحي كتعشى المهيدة يغي كتعبت إلهي وأبي هو ربي وتعبك وحسني إلهي وتعب خسارة الدنيا من آخرتهم إلهي ونقول لذين إلهي وآمين تهدي آمين تملائكة كلبي إلهي وربي ورحمن وآمين تهدي آمين تملائكة كلبي wixii aynu ka qawfayno shar oo dhan ilaahay oo naga qabo wixii khayr oo dhan ilaahay oo rabbi oo raxmaan oo yowma aljimca qaydkiisa na sii ilaahay oo rabbi oo raxmaan oo saacatul atiibada nagu beeg ilaahay oo rabbi oo raxmaan oo inta halkaa joogtay inta naga maqanba barkiyo khayr iyo caafimaad guryahooda iyo nicmo geli ilaa uu kuwii adkaartaada maaragtay iyo kalaamkaaga ilaahay oo rabbi oo kugu xusa ee isku xirsi xidha ee ku xidhnaada ee isku ilaaliya ee ku janno taga ilaa uu naga dhig ilaahay oo rabbi oo raxmaan oo kelimatu tawxiid baanu kaa barinay ku dhintay ku noolaaday ilaa naga dhig ilaa uu kelimada u dambaysa kelimada tawxiidku aad uga dhigta ilaa naga dhig ilaahay oo qabriga hanugu cadaabin ilaahay oo rabbi oo raxmaan oo cadaabo dhan baanu kaa magan galay ilaahay oo janno aanu ku weydiisanay ilaahay oo rabbi oo raxmaan waxaan kaa baryaynaa ilaahay oo soomaali meel kastay joogta dhexdooda ilaahu nabadiyo maslaxaadii ilaahu bogooda burcadi sumar ilaahay oo rabbi oo raxmaan oo nin walba burcadda aad ku abuurta ilaahu ku nabadgeli ilaahay oo rabbi oo raxmaan oo inta faqrigu haysto ilaahu waxaan kaa baryaya arsaaqadaan ay ku kibrin oo adiga kuga caabudaan oo xalaala rabbi oo ku arsaaq rabbi oo raxmaan oo kuwii ku sabrana ilaahu ka yeel kuwa haysta kuwa walaalahooda eegay inay ku imtixaamiyin oon ilaahay u waayin garta ilaahay oo rabbi oo ka yeel ilaahay oo rabbi oo raxmaan oo inta abaartu haysato abaarta khayr iyo nicmo ugu bedel inta faqrigu haysta ilaahay oo maaragtay arsaaqad xalaala rabbi ugu bedel inta colaadu haysta ilaahay oo nabad iyo nimco ugu bedel اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين آمين تاني آمين تملائكة الله كل ميو الحمد لله رب العالمين والصلاة والسلام على نبينا محمد صلى الله عليه وسلم جزاكم الله ألف خير وإياك مرض كل نزل ذلك كما معان جزاء الله خير وجزاء حسن إليك وبارك وفيك إلهي سبحانه وتعالى ميسانك حسناتك كبدر سيدنا لو بدو عيسي إلهي سبحانه وتعالى دينا أرنا هذا الله أكو صغره وأديد كاد إن تكون ربي أكو حفتي بإذن الله الكريم إلهي إذن كيسا وأنا قلت عيننا قلبي كانوا كادت عيني أفكر لما تعيي قلبي كادت بإذن الله الكريم أنا أحبار بعيسنا معا إلهي أكو شرف إلهي أكو إسي إلهي أكو حفتي waxaa jecesha tan ugu horeysa allah kugu arsaaqo maxay tawxiidkani bilaaban doonaa biidni illaahi kariim falaxa inoo soo bilow xabiibti أيقع أجزاك الله خيرا بناتي بإنسان ودع اسمعي عربي معا لا إنسان حسنات بيني وبصارك الله يحفظكم في الدنيا والآخرة جزاكم الله خيرا تعالي من المقولة الله أخذ التصفيح من الكاتب من الله أنا لا أخبر الله ينور المتعب بسم الله الرحمن الرحيم الله لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير سبحان الله وبحمده سبحان الله وبحمده
سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده أستغفر الله وأتوب إليه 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 وماري اتقنا خير مساقات وماري عبيد أرجو فتحة يقعد ذكرنا لا إله إلا الله لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير سبحان الله وبحمده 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 أستغفر الله وأتوب إليه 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 طيب معانا نشوفها وين شوفها قاعدة أي أنت أربعة خليها من طبعا شنكة توحيد كتبت صراحة أنا طبعا عني بالبطل صح نقول طبعا طبعا يصدحوا قولي صدح أنا أحد بالله أنا طبعا أنا شيء طبعا وشيء لا إله إلا الله صح ساكن يجب لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له
له الملك وله الحمد وهو على كل شيء قدير سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله وبحمده سبحان الله سبحان الله وبحمده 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 أستغفر الله وأتوب إليه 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 كسر شيء بحكة ميدك أنت عبرك وها نورا كحكت كتشرت نورا نورا يرجع بحر شيء في وحدة نورا بس أقارب السلام عليكم السلام ورحمة الله وبركاته لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد وهو على كل شيء قدير سبحان الله وبحمده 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 أستغفر الله وأتوب إليه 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 لا نسني أمل أمل أخرج تريد لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له
له الملك وله الحمد وعلى كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك والحمد على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد على كل شيء قدير سبحان الله بحمده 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 استغفر الله واتوب اليه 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 وأقم استعباد ودي وحيد صباح أسمع لكن ما قايل لك أوكي ولا ممكن ما أنت ها أقرأ والمقرأ هذا لا إله إلا الله وحده لا شريك له سدعي توي سدعت الكل أخرج لا إله إلا وحده لا شريك له أستغفر الله سبحان الله لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير سبحان الله وبحمده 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 أستغفر الله وأتوب إليك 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 ودم يا قلبي أوكي نعم لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير سبحان الله وبحمده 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 سبحان الله وبحمده
أستغفر الله وأتوب إليه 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 أستغفر الله وأتوب أستغفر الله وأتوب أستغفر الله وأتوب. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إن شاء الله الله أسكن عافية وقطع علينا ذكر سوق والسوق كسي كجر إن شاء الله وضحنا. السلام عليكم. ودنا نصنع جزاك الله خيرا. وعليكم السلام. كل قسي قال لك وحدنا كجر إن شاء الله. أيوة معلمي أتاك ولا صار في المسألة بين بالسوق ليس. أيوة صدقها وين جوجا هاي معلومات شاشتها بالبشر السنين إن شاء الله. خلص سنة الليل يعني معلم وجدت معلم يعني هذا ديما هي وصموها ميزان ولا لا ممكن تجوجنا لها إن شاء الله. حبيبي 10 كل أعتقد كلمة قفن أخرين أذكرته من وصف وديك وصف المجرد هذا فيك عن أخرين وإنتي إنه رمصمها ما شاء الله تبارك الله. حيني أوكي ما شاء الله. ما هذا أنت معلومات مسيميسو كان صوت تستبان إيه بالكعك عدنا يجين اسمي هاي وترتا ما هكذا كاجي المرمرة أنت معلومات إلى قرنسة صور ويك دويه صورها مساحة ما هي عايز كرسي ده وحكوا شيء قولوا لي معوذتينكي وحكوا لي على ربي لا إله كل كان يستبص سؤال لكن إحنا كده دوني ويك دويه هسه الله فحمي ما ربي ذا كسر يا كرسي كده ما يسمح يعني صدق قولي هاي الكرسي هو صح ويسجيه أصبحنا أنا ويكون كده كده عادي وحكي كده عادي من أصبحنا صح أي كتب الله ما أنت ربي لا إله إلا أنت كل حيته كينا سنة صارة نقول حتى أيوة بديت بالله يا رب ما كنت سكتها سأنا دي الصعود ده سبحان الله أنا يعني أخذ منها صاحبتي ست كنت تبيها وحي شغل صدق نقول على الكرسي لسه صدق نقول على الكرسي وحكوا حكا أصبحنا وأصبح الملكو والحمد لله لا إله إلا صح كيف دعاء لا أصبحنا وأصبح الملكو وحكا كدنا فديت بالله رب العالمين صح كدنا حكا اللهم إني أصبحت أشهدك ما تعرف تتشرع أي اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وصار في بطها والكات واسكوي درسني مكان أوكي تقول مشكلة يعني إن يريد جيسو اللهم إني أصبحت وإحنا وحي يقولك اللهم أنت ربي رضيت بالله بيقولك هذا اللهم إني أصبحت أشهدك هذا اللهم ما أصبح من نعمة أو بأحد من خلقك هذا حسبي الله لا إله إلا هو هذا بسم الله الذي لا يضر مع اسم الشيء بكون كدوين اسمها وأيوة اسمه لها أوكي هذا نوع كسرت اللهم بك أصبحنا وبك أمسينا صح هذا نوع كسرت أصبحنا على فطرة الإسلام وعلى كلمة الإخلاص صح هذا سبحان الله وبحمده عدد خلقه صح هذا نوع كسرت اللهم عافني في بدني صح وحكسرت اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة اللهم عافني في بدني أنا وحدك اللهم إني أعوذ بك من الكفر والفقر وأعوذ بك من عذاب لا إله إلا أنت ويتركينا هذه اللهم إني أسألك العفو والعافية في الدنيا والآخرة اللهم إني أسألك العفو والعافية في ديني والدنيا وأهلي ومالي اللهم استر عوراتي وآمن روعاتي هذيك موسى في جوانب صنع موسى وضري حبت لي وسوي حاجة صار الصبح وسكاكة حتاتين مكان معلم هل
كان هذا المجلس كتابكم ما كان وسودة السنة إذا كان بيكون كلام سودة شيء كي ورا هستي كم بق صح بس ده معنا الأستاذ مو هذا مقصود كفاية سنة يلا إن شاء الله مكان وين دقنا مياه بسوي السجنات اللي شاهد اللي بتلاقي ما عملت شيء في بداية الصميم بس الساعة الرابعة لكن سوق ما إن شاء الله عمك مع إنه هاي إيدي جت خلاص أبدي ويجت ويا أنا هذا أستاذ ما صار بس عم عليه سيدين حمدتين عافيمتكين الحمد لله مع المكان الحمد لله عافية عنا إليه ما تسكله جمعة مبارك جمعة مبارك بعد الحمد لله مع الكتاب كان كارت وحن كتاب كان هيستم كرمسة marka ardayda masaaka waa isweydaareen oo sida isugu tartiibta isugu xigaan baa kala duwan mid kala soo dajiyeen oo mareekay oo mahadii soo dartay kiina xagga damaynta dambe oo dhan inta hore way iskaga mid inta ay ku kala duwan yihiin ka kitaabka magaciisa macallin sheegi kartaa si aan soo dajisto kitaabka ku soo baxay waan soo mid horena waan haystay mid labaadna waan soo dajiyey way أي خار كنت كنت تدوني خار حوال ناقص خار زيادة ardayda أنا qaato marka أنا صار إنه كان أول في عام واي بعد صار ay ka sadoonay macallin sawirkiisa ama magaciisa qof hada aan ka heli karo أي أوكي جزاك الله خير أستاذ هذا xitaa macallimintooda halkan noo soo dhigi karta saasaa si fiican sawirkiisa sare iyo magaciisa ah soo dhawaada khayrka ku soo dhawaada macallimiinteena way soo diyaargaroobeen ardaydii hadduu waqtigoodii taagay waddankeegii ilaahay subxaana watacaala miisaanka xasanaadka idin wada saara khayrka intaad dhegaysanaysa qofkuna intuu noolyahay noloshiisa waa inuu ama dhigta ama dhiga ama dhegaysta miduna waa inuu noqdo marka ugu liito waa inuu dhegaysta noqdo haysu ogolaan laakiinna dhegaysato noqoto isqandiga qaybka ayuu ku dhaafi waayo u degdega oo iskaga dayda waa laynagu yidhi khayrka ma garanaysaa marka ha ogolaaneed halkaa fadhida lagugu dul dhameeyay kitaabada ما شاء الله والله يا وقت هو مستغرب يا سيدي استنتو كيف يسني دانك كيف يقول لي سبحان الله بشي وحنا قطعي ويك وحنا قضي مالين وحنا قضي ساعات وقتي أنا لسنة وحنا قضي بي أدون كده ساعة السوق هذا إلى في وقت لو كيف الله ينقل على أنت كيف تدمن الله ينقلك آمين يا رب هوري إنك waxaan yaabay khamiistii shalay khamiisteedii mar baan banaanka u saaraa ciyaalka moogta aniga xaggan aan joogno deedna khamiisahan u saaraa waan yaabay shalay waxaa idhi uma khamiistii habeenkii dhawadaanu aynu dhaxliga hooyaa dhaxteedii kale aynu kacaaya subxaana allah ilaa xisbu qaasanaanta waqtigu dadbalku goor dhawaan goor bariyo wax sida tikika maalinta ku dhaaftay ogaanaysid markaasaan soo qorta maalintii bilaabatay kow ilaa laba maxaan soo qabsaday dalaada waqtiga tukarayteega jirta gaadheen adigo adigu si xisaabinaya nootay والله قفك دميركيسو نول yahay waa inuu isxisaabiya oo waliba yiraahdo maanta maxaan qabtay maanta miyaan liitay wuxuu iigu jiraan ilaahay subxaana watacaala buugiisa waxba inoo raaceen qof kastooba isxisaab wallahi xisaabayna sugaysa ta kale habreeyo ta kaliya lagu lumaya waxa weeyaan firaaqada aynu iska ilaalino firaaqada maca dhalinyarada xitaa gaaladaasaa kugu odhanaysa booliska xitaa ku odhanaya ilmuhu intuu firaaqa haysto wuxuu doonu samayn karaa wurumi karaa marka والسلام أنسي بالعافية إن شاء الله صدق الكافي معلومة قاعدة ترى معلومة صديقة تمام وقصة وقتها خلية ديانا من البحر والله هاي واديات معلم خوي معانا سولو ما شاء الله معنا حد دي ولا لها وقت الحياة من قلم داني وسول حد سنة بحياة يعني أنا فوز ودي هاي أستاذ جزاك الله خير وياك أستاذ صورتك كيف ما قلنا له معلم أستاذي ما شاء الله هاي النوبل الخاصة صورتك كيف قررنا إن شاء الله
أنا بلابس إن شاء الله. سكر على ترتيب يعني أما بدي ما هل ما الآخر بس ما الآخر أيوة أنا أخرنا يعني مربيش كخادني تدك وصيبين يعني إلى كلام أخر نبي بلد ما أخذنا. بيش شوية بيش الله أخذنا. نورا محيط أنا حتى جيس معنا. نورا أفكار هاي خالتها. ها أفكار خالتها ميا أوكي نورا كجرسة. وعليكم السلام ورحمة الله وبركاته. هاي بلا أستاذ. عمنا يقول هذه. الله شكرا. سورة الكافي وهي سورة الكافي على بلا بويا. سورة الكافي على بلا بويا. نورا. الله خابنا بارك الله صح. طب. وحاول نكسر إن عميل وقليل. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما ينذر بأسا شديدا من لدنه وبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله وينذر الذين Fortnation سحبه. كمان ماكثين ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا بآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باقع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا جاعلون ما عليها سعيدا وإنا لجاعلون ما عليها سعيدا جرزا أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أول الفتية يا أستاذ إذ أول الفدية في الكهف
الكهف فقالوا والفتية إلى الكهف إذ أوى الفتية إلى الكهف فدية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا وهيئ لنا من أمرنا رشدا فضربنا على آذانهم في الكهف سنين عددا ثم بعثناهم لنعلم أي الحزبين أحسى لما لبثوا أمدا نحن يا مان ما قصدك نحن نقص عليك نبأ الحق إنهم فدية آمنوا بربهم وزدناهم وضربنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شددا هؤلاء قوم اتخذوا من دونه آلهة لولا يأتون عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا لكن وكيف يا مكتي قلنا سكوتي شراب فضانا إن شاء الله أنا كنت جمعني آخرنا السنين مكي فراخي شت سكوتي هنا كنا مقصد أقول فضانا جزاك الله خير ما أصبح الغد بحذر بسرعة الحواسي كبر النهار جزاك الله خير ليش أصبح يا كلا أنا ما أراك وش قاعد أبلغ غرم يا أخي ما يهتني لقنا إنا أخرينا يا تذكر بيج كتو آخرنا ما جرى ها معا البيج كوة وإيمانه أوكي آخر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنك ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما له به من علم ولا بآبائهم ما لهم به من علم ولا بآبائهم كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا
كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا فلعلك باقع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا إنا جعلنا ما على الأرض زينة لها لنبلهم أيهم أحسن عملا وإنا لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها سعيدا جرزا أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا فضربنا على آذانهم في الكهف سنين عددا ثم بعثنا لنعلم أي الحسبين أحسى لما لبثوا أمدا نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو